judgment in favor of Sunday? You see, as far as the federal government is concerned, it is about law and it is about jurisdiction. When this matter is concerned, as far as this matter is concerned, which court is it that has the jurisdiction to determine it? And we are, as you rightly know, obedient to court orders and court judgments. But then you have to understand within the context of such obedience that there are associated rights and interests that are vested in the federal government, inclusive of right of appealing against a judgment, inclusive of right to file an application for setting aside the purported judgment and order, and indeed inclusive of the possibility of filing a fresh action if indeed the jurisdiction of the court that was alleged to have indeed handed down that judgment is an issue. So we are doing the needful in terms of looking at the law as it exists and then working within the context of the law in ensuring that justice is done as far as the contending issue. Àṣeyín ogún ọdún àmọ́ jóni lọ́wọ́ fẹlifẹli àṣé kò sí àṣegbémọ́ àṣepamọ́ ló mọ̀ wá o Abubakar Malami àṣé ìwọ náà ó lè mọ rojọ́ ó lè mọ kálòlò. Húrò mo kí n káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi táwọn létí mọ ọwọ́ ẹ̀ta tí ń bá gbà jẹun ẹjọ́ á lọ in retrospect díẹ̀ lónìí o ìtumọ̀ ẹ̀ náà ni wípé a rántí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ìtumọ̀ ẹ̀ náà ni pé a rewind díẹ̀ bí ẹ̀ bá ń play cassette èèyàn máa ń rewind tó bá gbọ́ bí tó dùn torí ẹ̀ lánàá sì fẹ́ rewind torí ọjọ́ ẹ̀san òjò ẹ̀san ó ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ fún wọn ní kọ̀ọ̀kan èjèèjì ẹ mọ́ máa ń di ẹni tí ń sọ̀rọ̀ yóò ìkan lára àwọn ọ̀gá DSS ńgbà náà ni tí wọ́n lọ lé Sunday Igboho gbogbo wọn ṣe wá rìnrìn àjò náà tán pààyàn síbẹ̀ ó fẹnu ara rẹ̀ sọ ara àwọn tí wọ́n kó ńgbà náà rè ọjọ́ burúkú èṣù bomi mu ṣùgbọ́n báyìí ẹ̀san tí wọ́n ń ké o torí àlọ́ tó lọ lọ́jọ́ sí àbọ̀ tí wọ́n ń padà bọ̀ ní ìsinyìí o àṣẹ odidi Minister of Justice tó tún jẹ́ AGF fọ́mà ni ó lábẹ́ ìṣèjọba Buhari àṣọ náà lè kà yín sókè 48 méjìdínláàdọ́ta ni gbogbo àwọn dúkìá rẹ̀ tán gbẹ́sẹ̀ lé finally lónìí wọ́n ti da ẹjọ́ yẹn àṣọ náà lè mọ kálòlò òun ló kọ́kọ́ sọ̀rọ̀ amúwá fún yín fọ́nrán tẹ́rí yẹn yóò ti tọ́dún 4 sí 5 níbi tó ti ń sọ pé àwọn ò ní gba ilé ẹjọ́ dárí ilé ẹjọ́ dájọ́ ààrẹ ò ní mo fẹ́ sọ ẹ̀ mọ́ bínú ilé ẹjọ́ ló dájọ́ ààrẹ fún Sunday Igboho àgbọ̀lẹ́nu lọ́ọ̀yà náà àní gbọ́lẹ́nu àwọn ilé nítorí Ọlọ́run ti dá Sunday Igboho láre gbogbo àwọn tó wá mọ̀ sí tínú wọn dùn lọ́jọ́ náà lọ́hùn ìbànújẹ́ ó máa dorí àgbà wọn kodò torí ní kọ̀ọ̀kan èjèèjì Ọlọ́run ti wá ń san wọ́n lẹ́san wọn níṣẹ́jú ojú wọn náà ni àṣé òwe Yorùbá tó sọ wípé nígbèbù ìkà ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀ ní ti kéèsì Malami òun ló gbìn kí wá sọmọ rẹ̀ nìkan ní jẹ́ ń bẹ̀ o òun náà tún jẹ́ ń bẹ̀ òun náà jẹ́ ń bẹ̀ ìyàwó rẹ̀ ń jẹ́ ń bẹ̀ ó di 48 gbogbo ohun tó rò wípé òun láàgùn tó fi àárọ̀ ọjọ́ rẹ̀ kó jọ wọ́n sì gbẹ́sẹ̀ lé wọ́n wá ń fi ẹ̀sùn tẹrọrísìmù kan òun náà mo ń gbọ́ ńgbà kan tán sọ pé kó gbogbo ẹ̀rí kan jáde nígbà náà tó ní Sunday Igboho líǹkì ẹ̀ pẹ̀lú tẹ́rọ́rìsì kan ní UAE tí ń finansíà rẹ̀ nǹkan àwọn ò ní gbà wọ́n dájọ́ ààrẹ fún Sunday Igboho ṣùgbọ́n wọ́n láwọn ó tọ̀nù ẹ̀ ti gbọ́ lẹ́nu rẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu lọ́ọ̀yà Sunday Igboho ńgbà náà ká tó wá tẹ̀síwájú torí ibi tá à ń lò jìnnà ibi táyà ló pọ̀ ẹ mọ̀ bá ń kà lọ. Orúkọ mi ni olóyè Yomi Aliyu USA. Ẹ̀yin ni èmi ni agbẹjọ́rò olóyè Sunday Adéyẹmọ tí wọ́n yí mọ̀ sí Ìgbòho Òòṣà. kí ni ilé ẹjọ́ yìí fẹ́? A wá sí ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ ṣe ìdáàbòbò lábẹ́ òfin ọmọnìyàn fún olùgbẹ́jọ́ wa olóyè Sunday Adéyẹmọ fún tó ṣẹlẹ̀ nílé rẹ̀ ní July 1 tí wọ́n pa àyàn bí alápatà tí wọ́n ò dárí ti olóńgbò pẹ̀lú tí wọ́n bá gbogbo nǹkan nílẹ̀ jẹ́ ní gbogbo mọ́tò tó wà nílẹ̀ wọ́n yìn bọ̀ nílùú tó lófin nílùú tó sì ń ṣèjọba tiwantiwa ìlàfíwá sí ẹjọ́ pé ilé ẹjọ́ ẹgbà ẹjọ́ arákùnrin rò títí tí a fi rojọ́ kọ́mọ̀dà láàmú mọ́ títí a padà wá níjọ́ 14. ilé ẹjọ́ ti wá jìde báyìí ṣé inú yín dùn sí? ilé ẹjọ́ ti fara hàn gẹ́gẹ́ bí ìdáàbòbò àwọn ènìyàn lọ́wọ́ àwọn agbèfúnjọba. ilé ẹjọ́ ti fún ní àǹfààní báyìí wípé ó lè yan fanda láàrin ìlú wọn gbọ́dọ̀ yìnbọn wọn gbọ́dọ̀ pa wọn gbọ́dọ̀ dáàbò wọn gbọ́dọ̀ lọ sílé ẹ̀ kíkan lọ́mọ fàtú kan wọn yìnbọn sí nǹkan tó ń rí. ilé ẹjọ́ ti dáàbò fún ọjọ́ 14 láti padà wá lẹ́yìn fún tí àwọn òṣèlú lórí ẹ̀. èló ni owó tẹ sọ fún ilé ẹjọ́ láti sọ fún ní Yorùbá ṣùgbọ́n n tá ń béèrè fún tinú ilé tí wọ́n bàjẹ́ àti mọ́tò tí wọ́n bàjẹ́ 500 million naira ń béèrè ṣùgbọ́n fún ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin àti wọ́n sì pààyàn bí ẹjọ́ ń pa alápàtà à ń béèrè fún 500 billion naira méjì ni. ọ̀rọ̀ àti mílíọ̀nù àti bílíọ̀nù kò sẹ́yìn tán san bẹ́ẹ̀ bá ṣe gbọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n di oyan fandafanda bí ọ̀pọ̀lọ́ ṣe yan níwájú ẹlẹ́gùsí tẹ́lẹ̀gùsí ò gbọdọ̀ yí láta wọ́n ní ẹlẹ́gùsí àwọn máa yí láta eléyìí ló ṣokùnfà bí Sunday Igboho ṣe rìnrìn àjò tán gba ibi tí wọ́n ti mú wọn ó dà ìyẹn kọ́ la wá sọ bí kò ṣe wípé ẹni tí ẹ̀san ké lórí ẹ̀ báyìí àṣé ẹ̀san terrorism náà lè ké lórí ẹ̀ gbogbo ohun tó gbọ́kànlé gbogbo dúkìá tó fẹ̀yìntì gbogbo rẹ̀ sì parẹ́ lójú ayé rẹ̀
ká tó wá lọ sórí àwọn dúkìá rẹ̀ èmi ò mọ̀ wípé Rẹnu Ọmọkùnrin náà ti ṣe agbèfọ́ba fún Sunday Igboho rí mi ò mọ̀ wípé ó ti tẹ̀ sí El-Rufai lójú rí ńgbà tí El-Rufai ń pariwo ńgbà kan wípé kí wọ́n arrest Sunday Igboho àṣẹ El-Rufai náà wà lára àwọn tó ní ká arrest ìwọ Ọlọ́run ọba ẹlẹ́sàn mọ̀ kárí o sí o yíyà kan náà lẹ̀sán wọn ké sí ojú ẹ̀sán wọn oṣù kó tó bẹ̀rẹ̀ sí ní rọ̀ àbẹ́ẹ̀rí El-Rufai náà òun náà jẹ̀jọ́ terrorism tó fi kàn yàn n táwọn ará bíi ìdánwò ńlẹ̀ Yorùbá kì í ṣe kékeré o. Dear citizens of Nigeria, yesterday, February 3rd, 2021, Nasir El-Rufai, the governor of Kaduna State, made a broadcast and called for the arrest of Sunday Igboho for giving out quick notices to people of a certain ethnic group, and also called on elected and public officials to act and speak in ways that promote peace and unity. Now, Nasir El-Rufai does not have the moral authority to make that call, because hardly anybody has made more damaging statements that affect the peace and unity of Nigeria than Malam Nasir El-Rufai. You may recall that on September 8, 2014, Nasir El-Rufai falsely accused Christians of being behind Boko Haram. You know, he made it in a tweet. It was also in the papers. I mean, you can research it. Please do not take my word for that. Àyà ń já mi lẹ́ẹ̀kan náà bí ó ní ọ̀gá mi ẹ ti ń ṣàbòsí ṣe bí ìgbà kan lẹ mọ́ ń sọ wípé Ọ̀gbẹ́ni yóò lóòótọ́ lẹ́nu kí lẹ wá ń lo ọ̀rọ̀ rẹ̀ fún ní ìsìn ìṣe irọ́ ló pájọ mo ní kì í ṣe irọ́ mo lóun náà mọ́ ń mú fact jáde asọ́dún rẹ̀ dùn o bẹ́ẹ̀ náà ni ọ̀nà àtijẹ́ òun náà ń wá ṣùgbọ́n tá a bá sọ wípé nínú gbogbo kùdìẹ̀kùdìẹ̀ rẹ̀ yìí náà kò fọjọ́ kan tàbùkù Yorùbá rí ẹ jẹ́ á gbé fún èmi gbé fún lélẹ́yìí ó wà lára àwọn tán sọ̀rọ̀ sókè gbogbo wa náà la sì ti rí gbàǹgbàǹgbà báyìí wípé àwọn tó dárúkọ bíi El-Rufai àwọn Malami àǹkó ojú ẹ̀sán wọn náà ti bẹ̀rẹ̀ sí ní ké ẹ jẹ́ á tún dúpẹ́ lọ́wọ́ Olódòdẹ lẹ́ẹ̀kan sí torí ara tí wọ́n fi fẹ́ràn Olódòdẹ rè ìgbésẹ̀ tí Olódòdẹ gbé lórí Sunday Igboho kò múnú wọn dùn kó máyọ̀ wọn kún ẹni tán ti rò wípé àwọn ò mú sọ́wọ́ báyìí àwọn ò mú síkùn táwọn ó sì ṣe àwọn ó ṣe kíní yẹn fún ẹ wá wo ọ̀nà tí Ọlọ́run gbà yọ Ọlọ́run ò ṣe o ẹ jẹ́ á wá ka gbogbo property ẹ̀tàn gbẹ́sẹ̀ lé final forfeiture ni o permanent forfeiture ni o kì í ṣe temporarily o. Aya ni ọ̀gá mi eléyìí tán ṣe fún ìsí ẹ̀jẹ̀ rẹ̀ onírú mo ní kó rú paná bí ìgbà tán bá gbé zobo sórí iná tí wọ́n wá dè tàbí tán gbé ewédú sórí iná tán wá bò mo ní kó rú paná bí ó ṣe rú nù. Alákọ̀ọ́kọ́ wọ́n ní luxury duplex kan wọ́n wé owó rẹ̀ wọn ò ní sọ àní mẹ́nuba maitama ló wà àbí ká mọ̀ sọ àdírẹ́sì ẹ̀ náà ni àbówó ẹ̀ lásọ wọ́n ní 5,950,000 kásá ní 6 billion bẹ́ẹ̀ náà ni 2 winged large story building situated at kìnnìkan Àbújá ní Gaki lélẹ́yìí wà wọ́n lélẹ́yìí 7 billion bẹ́ẹ̀ náà ni wọ́n ní plot 683 bóyá lélẹ́yìí ní district kìnnìkan l'Àbújá náà ló wà o wọ́n lélẹ́yìí 8.4 billion. bẹ́ẹ̀ náà lélẹ́yìí tẹ́ ń wò wọ́n ní Àsokoro lélẹ́yìí wà ó wọ̀ ti 360 million lélẹ́yìí. wọ́n ní hòtẹ́ẹ̀lì míì tó pè ní Mitag Hotel Maitama ló wà wọ́n lélẹ́yìí wọ̀ ti 12,950 million. wọ́n tó ní plot kan bì kan náà 325 million lélẹ̀ ó láwọn set of shops kan bì kan wọ́n lélẹ̀ 120 million ẹ wò bá wa ní aka ogbó ẹ̀ àápẹ́ 48 of them òun nìkan nítorí pé ó ti jẹ AGF rí yóò ro ẹjọ́ o Ọlọ́run ọba mọ̀ wọ́n sì sọ wípé proceed of terrorism ni ẹjọ́ rẹ̀ ń lọ lọ́wọ́ ó tún wá láyà gbàǹgbà olówó tún fẹ́ wá sòṣèlú òní yẹ ọ́ kí ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ẹ̀sán ké lórí wọn òun àti El-Rufai àti gbogbo ẹlòmíín tó bá tún lọ́wọ́ ń bẹ̀ pátápátá Ọ̀gbẹ́ni DSS tó ń sọ̀rọ̀ pé àwọn lọ ilé Sunday Igboho àwọn pé èèyàn méjì àwọn ṣe gbogbo ẹ̀ ilé ẹjọ́ dájọ́ wípé kán sanwó tanràn kán sanwó nǹkan tó ń bàjẹ́ nǹkan míì wà ń bẹ̀ tán bàjẹ́ tí ò ṣe túnṣe mọ́ ẹ̀mí èèyàn tó kú sí àwọn ẹbí àwọn tí èèyàn wọn kú ń bẹ̀ àwọn wà ń bẹ̀ látijọ́ yìí o ọpẹ́lọpẹ́ wípé ní tere èjì tere Sunday Igboho gbàgbé wọn Ọlọ́run ó dájọ́ ìṣẹ́jú wa náà sì ni ẹ wá ní kí Sunday Igboho mọ̀ mọ̀ọ́rẹ́ àwa gún bá mọ̀ọ́rẹ́ lọ́dọ̀ Olódòdẹ ojú àná lọ. ẹ jẹ́ wáyà lọ́dọ̀ abẹnugọ̀ngọ̀ ẹlẹ́nugọ̀ngọ̀ yìí níbi tó ti ganu sí máìkì wípé wọ́n náà pa àwọn òun gangan lòún jẹ́ Kàchálà yẹ́lò pé wọ́n ní fẹ́ lòmíì sí òun gangan lòún o. wọ́n ní ta ló wá ń tan àwọn ọmọ Nàìjíríà wọ́n ní kò sẹ́tàn bẹ́ẹ̀ o wọ́n ní yẹ́lò kò sí Kàchálà nù orúkọ ẹni tán pa ṣùgbọ́n yẹ́lò kìíní kan ló náà jẹ́ ṣùgbọ́n eléyìí ó ní yẹ́lò Kàchálà lòun o wọn àti ìròhùn pa ń tàn wá mú ní ọjọ́ ń bọ̀ lolúwawí ikú tó ń pa ojúgbà ẹni òwe ní ń pa fún ni yóò tó kàn wọ́n náà. Wani sakare sai dai ta Allah yawa kuma ka bidi barayi waɗanda suka adabe ka ƙasar ka yawa ka daina bidan ma masu bidan ma sasan shi ga ƙasar ka masu ta masu gyara ƙasar ka yawa kuma kana bibiyar mu da sheri to ga filin nan ina ga tun ga ka kawo aikin gwamnati nake hidimar gabana to
lọ́wọ́ wọn ní nídìí èyí wọ́n ní ká má sọ̀rọ̀ sí iléeṣẹ́ ológun o wọ́n pààyàn kan tí yẹ́lò wà ní orúkọ rẹ̀ tó náà jẹ́ báńdíìtì o wọ́n ní ṣùgbọ́n owó yóò tó eléyìí náà ẹ jẹ́ wá lọ sí ibi tí wọ́n ti kó àwọn kan jọ wọ́n kó wọn léra wọn báyìí ní ablọ́ ẹ̀ ni mo ṣe ń wo ìwọ̀n fẹ́ tó bíi 10 àwọn báńdíìtì nìyẹn wọ́n náà fẹ́ juná sí wọn ládé bẹ̀ ní ẹ juná sí wọn àwọn ọmọ ológun ló mú wọn. The bandits. Now, wetin dem deserve na be this one o. One set dem no be lie. ó rẹ àwọn náà lẹ́rí tán kó jọ bí ìgbà tó bá kó tinú ẹran tó bá fẹ́ ta tinú ẹran fún yàn ṣàkì ẹ̀dọ̀ ara ẹran àti panla ó yá ṣàkì wọn náà dáríjì wọn mọ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun gan láwọn ò ráàyè gbẹ́dí ẹ̀sìn mọ́ pàápàá jùlọ láwọn tó wà lójú ogun gangan tó ń fojú ogun iná ìkan náà rèé wọn lọ́mọ nìjẹ́ lélẹ́yìí bẹ́ẹ̀ bá tiẹ̀ ti rí ẹ ti rí wípé fúlàní tiẹ̀ kì í ṣe fúlàní nàìjíríà wọ́n fọ́ lórí ni wọ́n ní àdó olórúkọ kan wà kíní kan tó máa ń pè ní gip àbí olórúkọ kan gp àbí gmp olórúkọ kan tó ń pè tí máa ń dàbí àdó olóró tó máa ń gbé bí rocket launcher sí apá báyìí wọ́n lòun ló ń lò wọ́n ní méjì ni wọ́n ìkan náà ọmọ ológun ní òun ló mú alákọ̀ọ́kọ́ balẹ̀ eléyìí náà pé àwọn làwọn ràn lọ́rùn àrèmọ̀bọ̀ mo ní bá a ṣe fẹ́ nu ẹ mọ̀ mọ̀ jẹ́ kí wọ́n mọ̀ rójú ráyè mọ̀ mú wọn wá sílé ẹjọ́ ń gbòòrò mọ́. Yeah, them Nigerian be this one. GP that carry bus stop. One, I mean, why one of them for that place. bó ṣe rí fún ẹ gan ló ṣe dé ẹjá wá sáré dé Rivers State ìkan lára àwọn ọ̀gá ọlọ́pàá tó ṣàṣemáṣe inspector ní o wọ́n járawẹ̀ wọ́n sọ di sergeant lásán lásán. All of them will come out. Inspector, good luck. Good luck. Ayalebeche. You have been reduced from inspector to sergeant. By the power bestowed on me as the operational officer, Ops 1, on behalf of the deputy. òun náà lẹ́tí rí yan gàlégàlé rẹ̀ lójú pópó náà kọ́lọ́ mọ́jà rí ìpadàbọ̀ sẹ́yìn eléyìí ọ̀la rẹ̀ yìí ni ẹja kúnbẹ̀ ẹja wá dọ́dọ̀ ọmọ yìí níbi tí ọ̀rọ̀ rẹ̀ ti gba orí àgbàgbé kan látàárọ̀ báyìí ọmọ tó ń jó yìí àwọn èèyàn kan ń bú wọn ní múra tiẹ̀ náà wọ́n ní ẹ máa kìlọ̀ fáwọn ọmọ yìí kí ló ṣẹlẹ̀ sí gangan bẹ́ẹ̀ ṣe ń wo ìkòsí láyé wọn last video tó ṣe rèé o ẹni kí ló ṣe wọ́n bá fipá sùn wọ́n fipá bá lò pọ̀ ó wá ṣe last video rẹ̀ yóò fẹ́ tó 20 minutes ṣùgbọ́n kò sáàyè gbogbo ohun tó ṣe náà ju wípé ó ní ìdìrànlọ́wọ́ ó wá kàn sí arákùnrin kan gbajúmọ̀ ni wọ́n ní blogger ni content creator lórí Facebook lórí ẹ̀rọ àgbàgbé generally àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ìyẹn wá encourage wá ní kó wá bá òun ibi tó ti wá bá ibi tó ti pàdé ara wọn ibẹ̀ ló ti fipá bá sùn ó sì sọ ó ní wúńdíá lòun òun ò mọkùnrin rí pé káàtì ló wá sọ pé òun ò bóun sùn ni bóun bá wọn agbára lẹ̀ òun ò sọ fún ṣùgbọ́n ipá tó fi bá òun sùn yẹn òun ò lè take ẹ̀ òun ò lè dúró nílé ayé mọ́ kóun rè bá bàbá God torí ó ti bá yé òun jẹ́ ló ga o ó ti kú o ṣùgbọ́n àwọn òbí rẹ̀ níbi tí arákùnrin yìí tọwọ́ ti bá wọ́n ti bá arákùnrin yìí kíní kan fàṣàbà lórúkọ rẹ̀ bí tí ó ti ń bẹ àwọn òbí ẹ̀ ankọ̀fù náà wà lọ́wọ́ rẹ̀ báyìí wípé ẹ̀ẹ̀kan jọ òun ṣe mistake ni ókè káàtì ẹ̀ sọ pé ó ṣe mistake fipá bọ́ ọmọ lò pọ̀ ọmọ tó ti wá para rẹ̀ ní ìsìnkọ́ ọmọ ìwá ṣe fídíò lẹ̀ ó fi ẹ̀rí sí pátápátá porogodo. This is a very terrible mistake. I ready to give up everything. Thank you, man. What's late? Only this is a terrible mistake. Ọlọ́run ready láti fi gbogbo nǹkan tó bá fẹ́ kó ń ṣe ń gbó. Eléyìí ṣe lọ kò sí connection tó lè ní kò sówó tó lè ní ó fi pa bá ọmọ ọlọ́mọ lò pọ̀ ọmọ náà lè rí iwájú rẹ̀ tí ń bẹ̀bẹ̀ ṣùgbọ́n ọmọ yẹn ti wá kú báyìí o. Ó náà lò dífá fúnrú wọn tẹ́ ń wò yìí ló náà ṣe fídíò lánàá ọmọ 14 years ń gbé sẹ́sẹ̀ ńgbò ìyá ló wá padà bẹ̀bẹ̀ àtàwọn iye kan rẹ̀ lọ́jọ́ wá ń bẹ̀bẹ̀ wípé kọ́ńtẹ́ǹtì ni o bẹ́ẹ̀ bá rí bí ṣe ń ṣe nínú fídíò yẹn ó bọ́ra sí ìhò báyìí ní n ò lè lò ó wọ bọ́ksà o ṣùgbọ́n mi ò tiẹ̀ fẹ́ lò táwọn èèyàn ní ọmọ kékeré ìyàwó òun ni òun fẹ́ ni nígbà tó gbọ́ wípé àwọn àjọ tán rí sí wípé kéèyàn yé bọ́mọ kékeré sùn tán ránṣẹ́ pé mo ní àwọn àjọ yìí náà wọn àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ wọn ẹ rí èèyàn kó dáadáa lẹ́ Haúsá pàápàá jùlọ tán fi ẹ̀sìn ìran kan bójú wípé lè fi ọmọ kékeré wọ́n kó wọn ṣe ń bì ni. Now una dey see am now so Nigeria abeg I know say I do mistake but wetin don happen e don happen we just try to create content mami Bisola if we dey shoot this content shebi una dey dey with me. Yes they dey here even my last born my children. All of us dey dey here. Everybody dey dey here. Okay. This content before I dey shoot am shebi I tell you say. Of course. Mo ní ẹ má wọrí mọ́mí Bísọ́lá náà lẹ̀ ń wò lẹ́yìn yẹn gbogbo yín náà máa kó torí yín ò fẹ́ pé wọ́n ń fọmọ rẹ̀ shoot content ó dá séwọ̀n náà wo content yẹn nígbà tán shoot yẹn tán ẹ̀kọ́ wo ló kọ yín
ẹ̀kọ́ kínni ó ń bragado wípé lọ́dún tó ń ti ń fẹ́ yàwó òun ò fẹ́ obìnrin tó máa dáná fóun tó máa fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ ọmọ kékeré kí ló fi ń kọ́ àwọn èèyàn irú kọ́ńtẹ́ǹtì wèrè wo kí lẹ̀ ń wá lórí Facebook fọ́lọ́wà àbíwò lẹ̀ ń wá àwọn fọ́lọ́wà yín náà yàtọ̀ síra yín àwọn tó ń kọ́mẹ̀ntì lọ́dọ̀ yín náà yàtọ̀ síra yín. nídìí èyí mo tún fi àsìkò yìí mọ rírì gbogbo ẹ̀yin mọ̀mọ́ yín bàbá tọ́lọ́ ń fi mítì ó fi mítì kẹ́ mọ́ kọ́ mi ni mò ń kọ́ gbọ́nú kọ́mẹ̀ntì yín kì í sàwọn rádaràdà yìí mo mọ rírì yín gan-an ni o ẹ wòra yín dáadáa ẹ ní èmi ni Bobby ń bá wí ẹ̀yin bàbá mi ńkọ́ ẹ ní Bobby ẹ má àìdúpẹ́ ara ẹni ò dúpẹ́ lọ́wọ́ yín. tó bá ń sọ ti kọ́mẹ̀ntì káàkiri ẹ lè pè wá ń blogger ẹ lè pè wá ń content creator ẹ lè pè wá alájìjàgbara ẹ lè pè wá oníròyìn ẹ lè pè wá journalist tó bá ń sọ wípé prógráàmù kan gbòógì tó jẹ́ wípé àti kóyán àwọn olólùfẹ́ wa kiri tá à ń lo kọ́mẹ̀ntì wọn tá à ń feature ẹ̀ tá à fi ń kọ́gbọ́n tá à tún fún wọn láàyè n ò yínra mi o mo ti yínra mi àyá ó dá Ọlọ́run dáríjì mi prógráàmù yìí mo yín ẹ̀yin olólùfẹ́ wa ni. ẹ jẹ́ wá padà sí oríire inú oríire náà láwa o oríire wa ò ní dìbànújẹ́ a gbọ́ wípé wọ́n ti sí skul padà àwọn ọmọ oríire ti wọlé o wọ́n ti padà wọlé o bẹ́ẹ̀ náà ni ẹ̀yin tẹ́ ń béèrè testimony ìyá testimony rèé o ọmọ tẹ́ ń béèrè lọ́jọ́ sí wọn jíyà rẹ̀ gbé ọmọ ìníkan náà jí gbé o ìyá àtọmọ wọn ti ríra wọn ọmọ wo ìyá rẹ̀ ìyá wo ọmọ rẹ̀. èyí ni bí wọ́n ti fi àwọn òbí kọ̀ọ̀kan tí wọ́n ti ń gba ọmọ wọn ní LAUTECH teaching hospital bí ẹ bá rántí ojú ìyá yìí ìyá testimony ni o ìyá testimony. Ọlọ́run ọba tó ní ayé àtọ̀run mo dúpẹ́ gidigidi lórí àwọn àṣeyí Mákindé Tinubu gbogbo àwọn àmì gbogbo àwọn àbákẹ́kọ̀ọ́ gbogbo àwọn ọdẹ gbogbo àwọn pásítọ̀ gbogbo àwọn méjì Nàìjíríà yìí àtàwọn mọ́sílẹ́mù tí àwọn àrà wá lọ́wọ́ pẹ̀lú àdúrà pẹ̀lú àwẹ̀ àtàwọn tó fi ẹ̀mí wa kalẹ̀ fún ọmọ wa tí àwọn wà ní ìwájínigbé tí àwọn ti gbìyànjú tí àwọn àgbà fún wa oore kò ní tán ní ìdílé ẹnì kọ̀ọ̀kan wa bí àwọn ti gbà wọn máa wá lé wa lọ́wọ́ àwọn ogun ọ̀run àtàwọn áńgẹ́lì agbára tó jẹ agbára lọ ọdún wọn ò gbé lé wa lọ́wọ́ iṣẹ́ wọn ò ní bàjẹ́ àwọn ọmọ wa náà rà ní ìpàdé lórí sáwọn ọmọ yín ni ọmọ yín náà wà láàrin wọn congratulations ọmọ yín ni kí ló ń kọ́ ọmọ yín Aliu Ahmed láti ìlú ọjọ́ ńlá onílá congratulations ẹ kú oríire o this is ya ẹ kú oríire ìlú olè tí wá Yàwọ́ta congratulations ẹ dúpẹ́ lọ́wọ́ ìjọba ẹ dúpẹ́ lọ́wọ́ ìjọba Tinubu Ṣèyí Mákindé gbogbo àwọn ẹlẹ́sùn ààbò pátápátá àti gbogbo àwọn ọ̀ràn sí Ọlọ́run gbogbo orílẹ̀-èdè yìí àtẹ òkè òkun a dúpẹ́ lọ́wọ́ wọn iṣẹ́ wọn jọ ò ní ṣíṣe o. ìyá ẹ má bọ̀ ìyá yìí ó fojú wa rí mẹ́wàá ní Yàwọ́ta ìyá bọ́ọ̀ nínú yín ṣe dùn tó lẹ́ni gbogbo ẹ̀yin ará lẹ́tẹ̀ wò wá ìyá ọlọ́mọ mẹ́rin tó wà láàrin wọn ní tó ń pariwo ní Yàwọ́ta ń jọ sí ìyá ẹ̀ lélẹ́yìí o ó yẹ máa dúpẹ́. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé mo dúpẹ́ lọ́wọ́ ààrẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn onímọ̀ràn àrùn ni wọ́n pàṣẹ àwọn ọmọ mi gbogbo wọn ni mo rí gbogbo àwọn onímọ̀ràn àrùn ló padà. bẹ́ẹ̀ni wọ́n padà láàyè mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìjọba o gbogbo wọn ni wọ́n rí wọ́n náà yín kí ló tí wọ́n fi náà yín. mo rò pé ká sún àwa ní sùn. wọ́n ní kẹ́ ẹ sùn ẹ̀ ní sùn wọ́n wà máa lù yín. ráìsì àtẹwà iyọ̀ àti magi àtẹkọ. kí ló pé. iyọ̀ àti magi àtẹkọ. táwọn ọmọ ṣe fún yàrá bẹ́ẹ̀ lẹ́wọ̀n ṣe fún wa. ẹ̀bọ̀ kan la ṣe fúnra wa nígbà tó yà wọ́n ìjà sí lórí ṣe fúnra wa. nínú oṣù kẹta ni wọ́n pa bàbá wọn àwọn báńdíìtì náà lọ pa lọ́nà rìsáàfù tó dẹ̀gbẹ́ lọ wọ́n sì tún gbọ́mọ mi ní oṣù karùn-ún ṣùgbọ́n mo dúpẹ́ pé mo fọmọ mi ṣe ní ti bàbá rẹ̀ Ọlọ́run kò yọ. sunkún mo lẹ́kùn mi ti dayọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ lórí gbogbo àgbáyé torí àdúrà gbogbo àgbáyé. Ọlọ́run kó bá wa ṣẹ́gun wọn. mo tún fẹ́ bí ilé kan sí ni torí mi ò rí ká lórí fóònù ṣé pé ẹ sọ fún màmá ọmọ yìí. ẹ sọ fún wa alẹ́ àná yìí ńlọ́sẹ̀sẹ̀ ṣe fídíò kọ̀ tó ń pè mí wípé àmọ́ mọ́ òun ọmọ pé wọ́n kó ọmọ ṣùgbọ́n kọ́ mọ̀ pọ́ mọ òun bẹ́ẹ̀ torí tó bá ṣe pọ́ mọ̀ ni yóò ti débi ṣùgbọ́n àwọn ò sọ fún mo ní ẹ sáà mọ̀ sọ fún ẹ jẹ́ máa bọ́lọ̀ mi àti Ọlọ́run kájọ máa jìjà ń káàdì èmi ò sì rí ogun èèyàn kan tó borí tọ́lọ́run Ọlọ́run sì ṣe fún mi ní ìyanu
adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ó mà ṣe o màmá ìláyà o bẹ́ẹ̀ náà níbi tí ẹlẹ́kùn ti ń sunkún láláyọ̀ ń yọ ẹjẹ́ àyà ní ìdílé principal tí wọ́n gé lọ́rùn tán pa lára àwọn tí wọ́n kó nígbèkùn tán náà rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba olódòdó wípé ẹjọ́ àti ráwọn tí wọ́n dé láàyè pé ó sì kó àwọn tí ò dé o tí wọ́n pa sọ́hùn wípé kánjọ́ kan bọ́n kókù wọn wálé o kórí adé àwọn èèyàn àwọn ọmọ sùn ta. ní àwòrán ìṣẹ̀lẹ̀ a ò tiẹ̀ gbọ́ kankan tó bẹ́yà bí ó wà nǹkan nínú àwọn tó ń pa nínú igbó yẹn lọ́tọ̀ ti Tinubu state locals so àkànbẹ̀ ìjọba ni tá bá lè ṣe fún wa àkọ́kọ́ àwọn Yorùbá máa ń pè wípé kí n jẹ́ má sọ wípé èèyàn lè wà kó tá máa lè ju orí tá bá lè rìlíìsì kódà kó jẹ́ igun rẹ̀ la bá rí torí ọ̀rọ̀ ọjọ́ iwájú fún ọmọ tá bá lè ràn wá lọ́wọ́ lórí ìyẹn then ìyàwó ní tá bá lè bá wa wá iṣẹ́ fún inú owó dùn àwọn ọmọ náà dẹ̀ wá ní ó fọmọ sílẹ̀ ọmọ mẹ́ta. sẹ́yìn náà ti wá rí ẹjọ́ sẹ́nitọ́ Buhari dà ó jọ bẹ́ẹ̀ ni pé wọ́n wá láti jurisdiction Ògbómọ̀ṣọ́ kánjọ kan bá wa fẹnu sí ilé ìgbìmọ̀ asòfin 50 million tán buwọ́lù yẹn ó kéré jọjọ o fún gbogbo àwọn tán ní kan pín fún kò sán ọmọ kéékèèké ń bẹ̀ bá ṣe gbọ́ báyìí tíṣà tán pàápàá jùlọ fámìlì wọn kán bá wa wá iṣẹ́ gidi fún wọn tí ó mú ọkàn wọn yọ pátápátá ni o. Of the children are still with us, that the specialists in various areas believe still need further evaluation and care, and one of the adults. We hope that within the shortest possible time, we'll get them released to their family. We believe family reunion is one of the healing processes, and we will not have reason to delay anybody or keep anybody unnecessarily in the hospital. You may wish to ask what happens thereafter. We have a well-organized social work department, medical social workers, well-organized. We have standby ambulances, and we are working closely with the comprehensive health center. ó dáhùn náà lẹ́tí gbọ́ yẹn mọ̀jẹ̀ àpẹ́jù lọ́dọ̀ tí wọ́n olórí hospital tán kó wọn lọ ní Ògbómọ̀ṣọ́ àwọn náà nù ó dẹ̀ jẹ́ wáyà lọ́dọ̀ èèyàn kan tó ti fìgbà kan jẹ́ olórí ní àjọ DSS àwọn náà ganu sí Mike o wọ́n fọ́kọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ sí Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé kì í wá sí àwọn nìkan o tí wọ́n nìkan la fẹ́ lò ní abala lérèfé ni bẹ́ẹ̀ abádénú àkójọpọ̀ ròyìn lónìí arábìnrin kan tiẹ̀ sọ̀rọ̀ sínú àwọn oníròyìn ní TVC ó ní aláǹgànà wèrè ó ní ọwọ́ rẹ̀ ní Ṣèyí Mákindé ti ń gba advice mo ní ìwọ journalist lórí agbágbé ó sọ̀rọ̀ sí ó attack ẹ̀ directly ni bẹ́ẹ̀ náà ní kejì sọ wípé lórí ọ̀rọ̀ aircraft 7.7 billion àwọn ó pariwo lé lórí kò gbọ́dọ̀ mọ́ gbé aircraft yẹn wá o àwọn èèyàn sọ ségesège ọ̀rọ̀ sí. Totally disappointed that the governor have to do this or to make a statement like that, because what he's actually doing is that, this is setting a precedent for internationalization of a domestic security issue, and in a way it is a direct challenge to the federal security institutions. We lost people. As a governor, we expected that he should be more concerned that, that at the expense of their lives, they've gone inside to rescue these people and lost some people. And now for what he wants to do, he didn't understand that this costly hostage crisis that we just had now should be one that he should even be supporting and, trying to see that it is resolved than to throw this spanner into it. The United Nations is too busy for this. They will not consider it. I think it does not have a local standard to even do it. ó dáa náà lẹ́tí gbọ́n ṣùgbọ́n àbọ̀ ọ̀rọ̀ lélẹ̀ yóò tán mọ́ sọ fọmọlúàbí bá a bá dénú àkójọpọ̀ òròyìn yóò dòdìdí nígbà tí a bá fi ga máìkì sí ẹnu ẹni tó jẹ́ permanent ambassador sí UN láti Nàìjíríà. Sẹ́nẹ́tọ̀ Jimoh Ibrahim wọ́n ganu sí máìkì wọ́n sòótọ́ ọ̀rọ̀ fún Ṣèyí Mákindé láàrú tọ̀rọ̀ tán sọ fún wọn ní kó gbẹ́nu ẹ̀rọ akẹ́ kó kọ́kọ́ lọ mọ́ bẹ àwọn tán jí gbé tán dá padà náà. pé ṣe ló yẹ kó lọ mọ́ rábàbà fún ẹbí wọn ní kọ̀ọ̀kan èjèèjì pé tí ó bá fi lọ lọ́jọ́ kọ̀ọ̀kan 54 days yóò ti fẹ́ lo táàmù rẹ̀ tán. oríire náà lẹ̀ ń wò yìí àwọn ọmọ yìí ò ní sórí burúkú wọ́n ti padà wọlé o làwọn èèyàn wá ń sọ wípé ṣé Ṣèyí Mákindé ti ń rojọ́ kiri ṣé yóò lè dáàbò bo àwọn ọmọ yìí ẹ ti yá ajẹ́ kan sáré wọlé inú àwọn ọmọ náà dùn kó ti pẹ́ tán ti lọ skul gbẹ̀yìn ẹ wo àárín igbó gan náà ń gbé ìwọ ọlọ́mọ ṣàánú àwọn ọmọ ìmọ̀ bá wa sọ wọn o àti gbogbo àwọn tó wà lóríire o oríire yín ò ní dorí ibú o.
àyà ni ọ̀gá mi mọ́ mi kàn ó ní òní ìmọ̀lára wípé iléeṣẹ́ ológun nàìjíríà kájú ẹ̀ wípé wọ́n á ti dẹ tàkútélẹ̀ di àwọn ará bí gbogbo ọ̀nà tán lè gbà wọlé tán lè gbà jáde mo ní kásá lo drone gidi drone tí ó jẹ́ kán ríran rí wọn torí gbogbo táìmù òjò yìí náà ṣe mọ̀ pé tropical area ní nàìjíríà gbogbo forest wa ni mo dí kò dàbí àwọn forest wọn ń bì tó jẹ́ wípé ẹ mọ̀ gbogbo igi tán gbìn gan bí ìgbà tán gbìn straight ni gbogbo ẹ̀ ló ṣe ṣùgbọ́n lọ́dọ̀ wa lọ́hùn ó dí dáadáa wọ́n ní drone gan ò ráàyè rí sálẹ̀ so kì í ṣe bí drone o ẹ jẹ́ agbọ́ díẹ̀ lára àwọn aráàlú. Half of the students. So what we did was just to encourage them that very soon by God's grace, the remaining students, the students with the books will be released. But we'll give glory to God on Friday. God did it, and we are able to, come back to school on Monday. This Monday, I think. Àyà ni kí n wá mọ̀ ń jíṣẹ́ fún gbogbo wọn pé kóníkálùkù sáàmù sọ́ra rẹ̀ tó rà tún gbọ́ pé wọ́n tún jí èèyàn àwọn kan lọ níbi tó ti ń ṣe nẹ́kò ní Kogi lónìí mo ní àyà ṣé lóòótọ́ confam ló ń confam ẹ o mo ní kóníkálùkù máa sọ́ra àwọn ọ̀rẹ́dì àti báyàn kankan máa pariwo ẹjọ́ o ẹ tú wọn lẹ̀ ẹ sì kóníkálùkù sọ́ra ẹ̀ ní mọ̀jẹ̀ kan jí ọgbẹ́ o mọ̀jẹ̀ kan jí ọgbẹ́ o òjúbà náà lọ kọ́lọ̀ mọ́ sọ wa o mọ̀ ṣe fọ́lọ́n sọ torí fi okùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ ibẹ̀ náà látún ti wá ń gbọ́ tán ní àwọn ará Kwara pàápàá jùlọ gómìnà wọn ló yarí ó fà kékọ́rí wípé ìrù ẹkùn gbọ́dọ̀ wọlé sínú igbó àwọn o àwọn èèyàn ló pè wọn ọ̀dọ̀ rẹ kọ́nà ń bọ̀ wọ́n lè mọ́ yà lọ́dọ̀ rẹ gan ebi ọmọ ẹgbẹ́ APC ní ọ ebi mande orin mandate ló ń kọ́ mo ní bàbá Sunday Igboho ẹ mọ̀wulẹ̀ làágùn jìnnà ẹ̀rẹ̀ ìfẹjọ́ rẹ̀ sùn lókè lọ́hùn àwọn ọ̀gá rẹ̀ ní kẹ́rẹ́ ìfẹjọ́ rẹ̀ sùn wọ́n nítorí wípé ó jẹ́ Fúlàní máa ó rò wípé wọ́n fẹ́ wá halẹ̀ mọ́ gbogbo àwọn Fúlàní nínú oko ǹjẹ́ ìgbésẹ̀ wo wá níwọ̀n náà ti gbé tó jẹ́ gómìnà àwọn tó sì fẹ́ sípá àwọn lọ́mọ tó bá sípá lòbí ẹ̀ ń gbé àwọn tó fẹ́ sípá ní ìsìn ẹgbọ̀n láàyè wo federal tó pé ọ torí kì í ṣe ìrù ẹkùn kì í ṣe Sunday Igboho nìkan ní dárìn bẹ́ẹ̀ ni IGP mọ̀ sí bẹ́ẹ̀ náà ni Bàdàdé Ọlá mọ̀ sí DSS àwọn ológun náà mọ̀ sí RRT kọ́ná pé wọ́n mọ̀ mi Fájimólú sọ bẹ́ẹ̀ lánàá so gbogbo eléyìí tí ń halẹ̀ yìí ń ṣe lọ́wọ́ ni Mákindé gan ó ti jẹyàn rẹ̀ ń ṣùgbọ́n ẹjẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ sáré yà lọ́dọ̀ bàbá Mohbad wọ́n náà ti tilé ẹjọ́ mi dè wọ́n fẹ́ fún wa ní update. This DNA is must. I'm saying this to know what for the assistance because I'm very happy by seeing a lot of people have interest in this case because this DNA is beyond ordinary paternity. We are tracing the death of Mohbad, reach at level. So it's beyond to know the paternity of Liam alone. Because the death of Mohbad is not natural. So as a father, I'm still saying this DNA is the most important thing that delaying the burial of Mohbad. It's a younger. When your job already been doing as a Yoruba, that is what made me to bury him in the first time. But when I assume a lot of people have been reviewed to me. So we need to do the DNA before burying Mohbad. The body is an evidence. Thank you very much. So why stopping the DNA, sir? The DNA we are still on it. We are still proceeding on it. I jump from one place to another. So we are still on it. Hey, jump from one place to the other. Ọdún wo lẹ fẹ́ dúró? Ibo lẹ ti fẹ́ dúró from your jumping lórí ọ̀rọ̀ DNA. Gbogbo alamọ̀ pé DNA ṣe kókó. Kí ló ń dá a dúró? Bàbá Mohbad ò rí dáhùn. Ìjẹ́ àti ìwájú àròjọ́ Mùsùlùkùn. Ẹ jẹ́ wáyà ní airport ní ọ̀dọ̀ airpeace là ń lọ níbi tá a ti bẹ́ wọ́n ní àwọn mọ́tò tí máa ń kó ẹrù. Ní airport àwọn airport shuttle pópópó yẹn wọ́n lòun ló reverse lórí ìrọ́lù aeroplane. Wọ́n mọ̀ bẹ́ aeroplane jẹ́ níbi tí engine rẹ̀ wà. Gbogbo àwọn tó yẹ kán fly báyìí wọ́n lè fly. Mo ní sẹ́rí airpeace yìí wọ́n ń gbìyànjú nítorí wípé yàtọ̀ sí pé wọ́n ní wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n máa ń delay àwọn nǹkan tí máa ń fà náà rẹ̀ wọ́n fi security ṣeré bẹ́ẹ̀ yẹ bá kọlu windscreen lásán wọn ní fò. Ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ jẹ́ àgbọ̀rọ̀ sálùfàǹsàlà pé ó dà ẹ jẹ́ àpè àwọn àfáà gidi ẹ wá bára gbọ́rọ̀ yìí wọ́n ní kí àwọn èèyàn yé pé Allah ní ọlọ́mọ wọ́n ní Allah ìsọ ọlọ́run ni àwọn èèyàn máa ń sọ ṣùgbọ́n mi ò gbọ́rí lẹ́nu àfáà lélẹ́yìí tó sọ yìí o. ká àgbáwì bọ́ ọba fífi fẹ́ pè ní ọlọ́run kódà kó kún mọ́sálásí káfíì lọ́dà bọ́ba tètè wọn fẹ́ ra ná iná gbére iná ti fẹ́ àwọn ọwọ́ fẹ́ àwọn ẹ̀tọ́ ọlọ́run kò forí kalẹ̀ rí kọ̀dá lọ́sọ̀rọ̀ sálàmù àrí bọ́ba wa fẹ́ ra ná ìwọ pè ní bọ́ọ̀dù iná tàbí jáde ọwọ́ lọ́wọ́ ọ̀ní bọ́ọ̀nù ẹ̀ àgbáwì má pè ní ọlọ́run o ọ̀nkọ́ àgbákò máa dé àkòjìnà sẹ́kù lẹ́yìn kò yí ọ̀tá yà ọmọ wọn nǹkan fìdílé ìròrí àwọn kan ìròrí láwùjọ àwọn mùsùlùmí tí n bá ti ń sọ̀rọ̀ báyìí torí pé ìgbà tí mo sọ̀rọ̀ ní bóyá níjẹ tàbí lánàá kọ́ni lórí ọ̀rọ̀ síbí lílò ẹ lọ wí ní TikTok ọ̀pọ̀lọpọ̀ àwọn tí kì í ṣe mùsùlùmí kọ́mẹ́ǹtì ẹ̀sìn àgbákò kẹ́kẹ́ ọ̀nà tí yé jìnnà à ń sọ̀rọ̀ bá ẹ̀sìn wa ẹ̀ ń dá sí ẹlẹ́rọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn erémọdé ni ẹ̀sìn mọ́ni kọ́lá mùsùlùmí tí ọba jìtò nínú ẹ̀sìn kọ́lá gbọ́yé kò ní máa tà ń sọ ọ̀rọ̀ síbí mo tún wá débi ọ̀rọ̀ kẹ́pẹ́ Allah ní ọlọ́run tó ọba àfinúfẹ́dọ̀ pé ní ọlọ́run kọ́lá kọ́ bá kú Mẹ́kà ọkùnrin káfíìrì wà nǹkan fìdílé kó lè báyìí. kò tí ẹ nídìí ẹ̀yin náà ní ká ẹ máa sọ kó yẹra yín kò sí tó kàn wá ń bẹ̀ ẹ já wá dọ́dọ̀ Trump lẹ rí tí wọ́n ń sìn bọ́ yìí ààrẹ rí adúrú aeroplane
tó gáìdì ẹ̀ lápá tún lápá sí Trump nù o. There's more. Yes, sir. abẹ́rin ọmọ Amẹ́ríkà kan pàtẹ́wọ́ ń sálẹ̀ eléyìí ló wá yọ B2 bọ́m̀bàrè tó ń pè ní Spirit wọn ì rí kẹ́ ẹ tó bógun bá dé bó bá wà lójú ogun wọn ì rí. yọ kàṣẹ kan rọ̀ báyìí ni bóyá kánò kò ní lò ní bóyá fẹ́ẹ́ rí ni technology tán fi ṣe ni wọ́n ní ká tó wí ká tó fọ́ ó ti ṣe tí ó ṣe tán ó ti padà síbi tó ti ń bọ̀. ó ń lọ́wọ́ dífà ròyìn tí mo fẹ́ fún yín lọ́pdẹ̀tì lórí Amẹ́ríkà àti Iran wọ́n sì ń ju àdó olóró lura wọn o òru náà fi ń yin àdó olóró bẹ́ẹ̀ náà ní Iran náà àwọn náà ń ju tiwọn bó tiẹ̀ jẹ́ wípé àbúrà kékeré náà fi ń gba ńlá drone làwọn ń jù ṣùgbọ́n Amẹ́ríkà gbogbo ibi tán náà ní weapon àti gbogbo nuclear solid àti sediment àti deposit sí gbogbo ẹ̀ náà ti jàdó olóró sí nígbà tí ilé òfin mọ́ àní Trump ní òun fẹ́ ṣe wèrè òun fẹ́ fi wèrè wo wèrè wọn wípé ẹnikẹ́ni èèyàn kéèyàn orílẹ̀-èdè kò orílẹ̀-èdè ìlúkìlú tó bá wá ń bóun sọ tàbí wọ́n sọ kan lójú ni o àbí wọ́n sọ lẹ́yìn òun tó sọ wípé kán kúkú fi wọ́n lẹ̀ kán ní nuclear weapons bẹ́yìn náà ní tí wípé wèrè nírú ẹni bẹ́ẹ̀ náà pé wọ́n jọ múlẹ̀ tira wọn wọ́n jọ jọra wọn pé torí wèrè ni ó gba wèrè láàyè kórè ní nuclear weapon mo wá rántí òwe Yorùbá tó sọ wípé bọ́n bá fi wèrè lẹ́kùn síkú ìyá rẹ̀ ẹ bá ń parí ẹ̀ ọ̀rọ̀ yìí ni Trump tẹ̀lé o tó fi ń fi wèrè wo wèrè wọn wípé ẹgbọ̀n láàyè hàn tán tí ní weapon tán ti ń ṣe gàlìgàlì báyìí gíragíra mo lé mi gan tí n bá wà ń pò Trump mi ò ní gbà wọ́n láàyè kan Iran n ò ní gbọ́n láàyè kan ní tí ò tó weapon gan tí ò tó nuclear weapon mi ò ní gbà ó yarí tán ni o. Monday máa gbé bàbá sọlọ ó rọra ẹni pé Monday ìgbélé náà ò lè dé bẹ́ẹ̀ láti wọ́n àti bá ti fún wọn lókun bá lè jù fún wọn lókun láti wọ́n. Monday ṣé bá ti wọ́n ṣé yóò jẹ̀bi ṣé bá ti wọ́n ẹ̀ tó kún máa lẹ́nu ẹ̀ tó kún tó wa. Okùn tó bá yẹ bì ní o a máa pa. Monday táwọn èèyàn tún sẹ́yìn kọ́ bá wà á rẹ́ pàdé o. Okùn yẹn máa wọ ó máa wọ tó bá dọ́kun ẹ̀ ẹjọ́ kọjá méjì. eléyìí já bíríìjì ni o wo ẹ ṣàkóṣọra yín gbogbo tẹkinọ́lọ́jì tẹ́ ń dọ́gbọ̀n rẹ̀ yìí ẹ jẹ́ mọ́ bomi lọ mi àtàyà ṣetán láti bá àyàn kankan kẹ́dùn o láíláí. Distinguished colleagues, I hope you are taking note of the fact that our microphones are not working well. You are taking note of it because I intend to take action. I was in the House of Representatives yesterday to represent you on the opening of the announced week. And in the course of it, myself and the Speaker were thoroughly embarrassed. It's the same contractor that handled the renovation of the House of Representatives that handled this one. So if this continues, we have steps we can take legally to ensure that a good job is done because it's an embarrassment to our nation. I hope you are taking note of it so that when they go to social media to go and start complaining after we have taken action, you will know why we took the action. So you are all witnessing what is going on now. ìròyìn kan kú o ká tó wá mọ́ kúrò ní abala lérèfé à ń gbọ́ báyìí wọ́n ń yọ sọ fún wa wípé ó ṣeé ṣe káàrí olódòdẹ in fact wọ́n ní àrí olódòdẹ ti confam ẹ̀ fún ẹni tó jẹ́ ambassador ní UN ìyẹn ti Nàìjíríà tó ní permanent ambassador fún UN ní Nàìjíríà wípé àwọn ń bọ̀ ní August September fún UN meeting mo ní kò wá tán bí ìyàwó ti gbọ́kọ sánlẹ̀ o kì í ṣe ibi tí ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé tó ń fẹjọ́ sùn lọ́nu ààrẹ olódòdẹ gan kúkú fẹ́ mú ojú wọn débẹ̀ wọ́n fẹ́ débẹ̀ gangan wá ṣeéṣe kán ṣèpàdé pẹ̀lú Trump àti ń retí ẹ̀ ti pẹ́ gbogbo àwọn tán ní wọ́n má rí olódòdẹ lẹ̀ wọ́n tó fẹ́ ń sìn kó lọ sí USA ìṣòwò rẹ̀ dà bóyá yóò tẹ̀lé wọn bóyá yóò sì wá pè ní yóò ní irọ́ ni àmọ́ wò ó. àsúré tètè ní wojú rọ̀jọ́ arìnbẹ̀rẹ̀ ń wojú àwọn èrò ẹbọ ní pẹlẹbọ àṣàsí apalàṣàsí òkìtì ọ̀gán bó bá dìde orí ara rẹ̀ ní mílé láìṣẹ̀ láìro láìfọmọ orogún fọ́kọ bàbá lé ní bá ò bá ní wọn là bá ní sọ̀tá mọ́ ẹ má porí wa níbi mo fẹ́ mi sì ẹ má porí wa níbi òkìtì ọ̀gán bó bá dìde orí ara rẹ̀ ló mílé láìṣẹ̀ láìro Sunday ọ̀sẹ̀ yín o kò dẹ̀rù yín o láìfọmọ orogún fọ́kọ
bàbá wálé ní bá ò bá bá ní wọn là á bá ní sọ̀tá mọ́ àwòrè pèpè ìpè máa bélé pè lọ ajú àṣàwàṣàwà ajú àṣàwàṣàwà àyà wa ń bi mí pé ọ̀gá mi kí ni túmọ̀ asúré tètè ní wojú ọjọ́ arìngbẹ̀rẹ̀ ń wojú àwọn èrò mo ní ibi tó yé mi sí ẹ̀yin bàbá wa wọ́n kàn náà ń bẹ̀ torí ó yẹ kó nítumọ̀ tó deep jù báyìí lọ ṣùgbọ́n béèyàn bá ń sáré tí ń kanjú yóò mọ̀ wago yóò mọ̀ wojú ọjọ́ ni pé pápá kò ń tètè débẹ̀ bóyá ń dúró de ni bóyá lápọ̀mẹ́ǹt ni so wá rí ẹni tí ò sáré tí ò kánjú ń tiẹ̀ òun ó mọ̀ wò wípé jẹ̀lẹ̀ǹkẹ́ nílé ayé bó bá bẹ̀rù wájú kódà kó mọ̀ wa mọ́tò kó bá kinní ní títì yóò ṣe gáfárà yóò jẹ́ kán lọ ná yóò wojú wọn pé ẹ kọ́kọ́ bá ti ń lọ ojú àwọn èrò àbí kí ìsìnkú àwọn kò lọ́wọ́ àwọn ẹ bá ń túmọ̀ assignment láforin bàbá wọ̀ Orlando ṣe torí àkànní mọ̀ kọ orin wọn lásán àwọn lẹ́gẹ̀ndì wa ni ẹ jẹ́ ká mọ̀ túmọ̀ ìtànsọ mọ́ mi kan wọ́n sọ ìtumọ̀ oore pèpè fún wa lọ́jọ́ sí mo tún ti gbàgbé akálówó ni ní ìsìn wọn rántí ẹjẹ́ tún kọ kó lè yà dáadáa assignment ní o méjì question méjì ló wà bẹ́ẹ̀ o torí àmọ́ increase àmọ́ improve Yorùbá wa mi náà ní increase èèbó yìí náà ni àmọ́ improve Yorùbá wa o asúré tètè ní wojú ọjọ́ arìngbẹ̀rẹ̀ ń wojú àwọn èrò ẹbọ ní pẹlẹbọ mo mọ̀túnmọ̀ yún àṣàṣì apala àṣàṣì òkìtì ọ̀gán bó bá dìde orí ara rẹ̀ ní mílé ẹ má porí wa níbi àláìṣẹ̀ láìro láìfọmọ orogún fọ́kọ ẹjẹ́ tuntun kan asúré tètè ní wojú rọ̀jọ́ o arìngbẹ̀rẹ̀ ń wojú àwọn èrò ẹbọ ní ó pẹlẹbọ àṣàṣì ní pala àṣàṣì láìṣẹ̀ láìro láìfọmọ orogún fọ́kọ bàbá lé ní bá ò bá ní ẹ má porí wa níbi bàbá wá lé ní bá ò bá ní ìwọ̀n làbá ní sọ̀tá mọ́ àwòrè pèpè ìpè máa bélé pè lọ ya òwe ajú àṣàwàṣàwà ibà ajú àṣàwàṣàwà náà rèé o ibà ajú àṣàwàṣàwà ajua sawa yóò ju àṣẹ ibà ajua sawa náà rèé o asúré tètè iná ní mọ wojú ọjọ́ èmi náà ń wojú ọjọ́ ẹ̀ torí mo fẹ́ pẹ́ ó dáa mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní bó lójú ọjọ́ ẹjẹ́ kí ọlọ́run ọba kọ́dá ayé àṣẹ̀dá ọ̀run ọlọ́gbọ̀rọ̀ tí ń yọmọ ẹ̀nú ọ̀fìn ọba pàṣẹ wà wòwò wá ọlọ́run àmúríkì yín ìwọ̀n bá tá a mọ̀ náà a fi ń gbé yín lárugẹ ní ẹsẹ̀ gbogbo gbà ẹsẹ̀ ọjọ́ gbogbo mo kí gbogbo ẹ̀yin bàbá mọ̀mọ́ mi náà mo ṣe mistake mo ti sáré dáfẹ́lá padà òrí ẹ̀wọ̀n bínú asúré tètè ni mí mo fẹ́ sáré parí ẹ̀ torí ẹ̀ mo ṣe ń wojú ọjọ́ ẹ̀wọ̀n bínú yóò yá kò ní yẹ́ ẹ̀ lẹ́bọ̀ lójú ọjọ́ lọ́dọ̀ yín o ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú yìí bá funfun lẹ́yìn sun náà ró èmi náà níbọ̀ pàpà parada àyà parado dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parado dá ìyá inú abala kọ́mẹ̀sì ẹ̀sán àbẹ̀lẹ̀ yẹn olólùfẹ́ wa ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpin kọ́kọ́ àwọn sweet 16 èmi náà ni mò ń jẹ́ ibà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ọ̀bọ̀ bá ti wá kófìrè tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ wọ́n náà mo ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ mo sáà ń gbìyànjú àti fà wọn aṣọ ẹ̀ mo sáà ń fẹ́ wọn tún láṣìírí mo fẹ́ fà kó ṣe v yẹn dáadáa ibà v nẹ̀kín náà rè èmi náà ni mò ń jẹ́ ibà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ọ̀bọ̀ bá ti wá kófìrè ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ jọ ìwọ náà mọ̀ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ gbalẹ̀ sí mọ́nà tán kọ́ ọmọ bá gbalẹ̀ sí mọ́nà tàbí kó kúkú gbalẹ̀ sí àgbójú ilé olókè méjìlá o olókè méjìlá alábí ilé olókè méje kò sí kámọ́jọ àtàwọn jù wọ́n ti mọ òpé ìwọ ọmọ jórin lọ bẹ́ẹ̀ náà lẹ́lẹ̀ pè mí ní ibà kà síwájú ibà bọ̀bọ̀ kí bọ̀bọ̀ ibà lọ́bì èmi náà ni mò ń jẹ́ ibà ìbóyìn náà ní ibà fẹnuwú géètì fẹnuwú tí ò dá ńlẹ̀ Yorùbá fẹnuwú blasphemy law fẹnuwú gbogbo mọ̀nàfíìkì gbogbo jàgídíjàgan gbogbo ìmọ̀ líle ìpánlé fẹnu wú dànù àfẹ́ bandit àfẹ́ agbésùmọ̀mí nílẹ̀ Yorùbá àfẹ́ sàríà torí àlàáfíà ló bá dé fún àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá èmi ò wá mọ́ mùsùlùmí ilẹ̀ ibòmí o ṣùgbọ́n àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá tó jọ́ mọ́ ọkọ ni o mo lè fògùn wọn bá rí bẹ́ẹ̀ náà ni mo lè fọwọ́sọ̀yà fún wọn wípé mùsùlùmí àlàáfíà ní wọ́n ń bí wọ́n pọ̀ rẹpẹtẹ wọn mọ̀mọ́ wa àwọn bàbá wa gbà kéde fún Yorùbá nation fóòdù àníṣàn kápàtà náà ní ẹjá mọ́ ọmú lẹ́yọrọ pápá láṣẹ ibi àwọn bàbá sọ̀nà kámọ́ bá dènà pẹ̀lú kí mọ́gbà táìmù inú abala àkórí ìròyìn níbi tàti mọ́ dàmú tútù wájú táti tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjá padà sí ọ̀dọ̀ Ṣèyí Mákindé ẹnu kùn àwọn èèyàn fi gbé ta wọ́n ní àbí kó yá provide aircraft helicopter tó ló ń gbé bọ̀ tó ló ti dé tán ó ti dé sèkò wọ́n assemble ẹ̀ lọ́wọ́ wọ́n ní fún aládírẹ́sì tán ti assemble ẹ̀ afẹ́ mọ̀
gómìnà Èkó ṣé lóòótọ́ ni ṣé kò náà ti ń àṣẹ̀ǹbù ẹ̀ ṣénú wọ́ọ̀fù ni ṣénú àpápá ni àwọn èèyàn pariwo síta bẹ́ẹ̀ náà ni wọ́n ní kómi ìtọ́nu kó fi tiẹ̀ ṣe tiẹ̀ wọ́n ní this time around kó kọ́kọ́ máa ṣe ìtọ́jú àwọn tó ṣe dènà máa tọ́jú mi Jehovah làwọn lórin tó yẹ ká máa gbọ́ lẹ́nu ẹ̀ rèé pé kó ṣètọ́jú àwọn ọmọ yẹn kó mú wọn lọ́kàn lé kán fún wọn lówó kán fún wọn láṣọ kán fún wọn nílé pé kò tiẹ̀ yẹ kí màmá yẹn ṣiṣẹ́ mọ́ à ń bọ̀ ń bẹ́ o a sọ púpọ̀ lọ́rọ̀ ibi tá a ti ń sọ náà ni UN ti dáhùn mo ní ṣe UN gangan wọ́n ní ẹni tó jó ní dúró Nàìjíríà ní UN bọ̀dà Ibrahim ambassador ní permanent ambassador èèyàn 12 níbẹ̀ ìkan arábìnrin tó ti wà níbẹ̀ tipẹ́ tó jẹ́ bíi second in command àti Senator Ibrahim ambassador wọ́n náà ti sọ̀rọ̀ sókè wípé lè gbẹnu UN sọ̀rọ̀ wípé àwọn ni àwọn ṣe aṣojú permanent ni ó fún Nàìjíríà ní UN so lè sọ internal workings àwọn wípé kí bọ̀dà Ṣèyí Mákindé kórè wá nǹkan míì sọ àròyé lélẹ̀ ìyàwó àwí ni pé àwọn nǹkan tó lè ṣe àwọn ó sọ tó bá need advice ó jẹ́ kàn mọ́ àwọn ò ní gbowó lọ́wọ́ rẹ̀ àwọn fún advice freely wípé kó a máa retí UN pé internal control ni internal workings ni bẹ́yẹn kọ́ kó wá kó jẹ́ kàn dá lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́bọ̀ à ń bọ̀ bẹ́ẹ̀ o gbogbo ẹni tó fún advice gbogbo ẹni tó sọ fún pé kó tọ́ UN lọ wọ́n sọ fún dáadáa àwọn èèyàn sọ̀rọ̀ sí wọ́n ní àwọn tó fún advice wọ́n fún advice tó péye kó gbọ́ ẹ̀pọ̀ sójú kan Abala náà àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà ni bàbá kó mẹ́tàn lórí ọ̀rọ̀ agency arákùnrin Adéníyì Adéyẹmọ tán gbé lánàá àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ sókè wípé ó yẹ kí Wàrà Gbajabiamila àtàwọn yòókù gbogbo ministry gbogbo agency gbogbo parastatal tí wọ́n tọrọ ìkàn wípé ó yẹ kí wọ́n yẹwọ́ wọn wò kàn náà rè jókòó síbì kan bẹ́ẹ̀ náà ni wọ́n tún nàka àbùkù sí ìgbésẹ̀ àwọn agbófinró lánàá wípé kò yẹ káwọn agbófinró lè mú ẹni tó sì sọ wípé ẹ̀mí ìwọ̀n òde ẹ̀rù ń bò ń gbà tí ààrẹ olódòdẹ ti ní ICPC ni kí ó ṣe probe ẹ̀ kí ló dé tí agbófinró ń lé kiri nígbà tá a dúró di táàkì nǹkan ìdáhùn táwọn agbófinró fi dáhùn pé bá ICPC ó bá mú yàn náà agbófinró náà ràn sí nígbà táwọn tán dún létí rẹ̀ tán rí wọ́n ti yọ ọ́ kúrò lọ́dọ̀ ọlọ́pàá pé káwọn ọlọ́pàá mọ́ lè òkiri mọ́ ilé ẹjọ́ sì wà nílé ẹjọ́ before now o kó tó di páàrí olódòdẹ wá pàṣẹ pé ICPC o wá ń sá lẹ́mìí rẹ̀ òdì ìrọ̀ wọn gbé ọ èmi fọwọ́ sí bọ́n ṣe mú yẹn o ibẹ̀ ni ó jẹ́ kí àṣírí ti tú ṣùgbọ́n àwọn yòókù náà tó bá dákọ tó rí kì í sóun nìkan ló ní pírọ́blẹ́mù yìí bí kìíní yẹn ṣe wáyé kì í sóun nìkan ni ó jìyà yìí ìyà tóun ó jẹ ni wípé òǹbọ̀n lẹ̀dí àpòpọ̀ ṣùgbọ́n sí ẹ̀rí àwọn tí ó jìyà jù gan ní àwọn tó wà kò sí ní bó ṣe lè dọ́rọ̀ bó kìíní ìbọn ọmọ Nàìjíríà bá pariwo dáadáa yóò sì dá kan pariwo kí ló dé ta ló gbé lọ sí wọ́n ní ó lóògùn ó lo ìṣíjú fún yín ní parastatal ẹwọ́ kan dédé dá agency ilẹ̀ ó sì gbogbo iná lògùn ẹ̀ sí mú àbọ̀ ń bẹ́ aṣọ́gbọ́ lọ́rọ̀ lónìí náà ni kò ní dọ́lọ́ bàbá ti wá kó ń bẹ́ tàn áyà lọ́dọ̀ máa nǹkan sí àmọ̀ pé lẹ́nu ìjẹta sánà wọ́n ń ṣèrántí olóògbé Buhari gbogbo wọn ń sọ nǹkan mọ̀ ń pa rẹ̀ bàbá kan ló wá ganu sí máìkì torí mi ò gbọ́rọ̀ ìrí wọ́n ní lára wo àwọn tó sọ̀rọ̀ ibẹ̀ náà ni undermine ti sọ̀rọ̀ lánàá tá a mú wá ó ní Buhari is the first president and is the last president for now àwọn àmúbòyá kólódó dẹ́ tó kú mẹ́bòyá náà ó ṣe tó fi Haúsá sọ̀rọ̀ mo ní president àbí head of state bàbá yẹn láwọn ṣàlàyé fún wa tó fi Haúsá bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ẹgbọ́n sí kan mọ̀ síbẹ̀ káàrin olódòdẹ náà mọ́ sóyìnbó mọ́ mo rò pé mo gbọ́ Yorùbá lẹ́nu olódòdẹ rí tó bá ti kan ọ̀rọ̀ official kìíní kan fi Yorùbá sọ̀rọ̀ kí ló wà ń bẹ̀ kí náà wọ́n lọ Brazil ní last year náà wọ́n pàdé àwọn ọmọ kéékèèké àwọn yẹn ń gbìyànjú àwọn ọmọ Brazil tó jẹ́ Yorùbá òyìnbó wọ́n ń sọ Yorùbá sí ẹ̀ ń sọ ẹ̀ ń sèbò sí wọn à ń bọ̀ ń bẹ̀ à ní pẹ́ lórí yẹn rárá bá ti wá kó ń bẹ̀ tán á wà á yà lọ́dọ̀ àpàdàjídé náà láwọn ò dà sí o meanwhile lórí ọ̀rọ̀ ti Ṣèyí Mákindé ẹni tó ti gbà kan jẹ́ olórí àjọ DSS ló sọ fún Ṣèyí Mákindé wípé wọ́n bá jọ ọmọdé gan-an ló sọ̀rọ̀ yìí ó yẹ kán mẹ́gbà kan bó sí fún ni pé ọmọ kékeré pé kò yẹ kó wọn sọ̀rọ̀ báyìí mọ́ orí kó tó sọ̀rọ̀ à ń bọ̀ síbọ̀ sí ìwọ àgbàlagbà tó pera rẹ̀ lẹ́ńjìníà wọ́n fẹ́ sọ̀rọ̀ sí mo ní á fún yín láàyè bàbá gbogbo ọ̀nà ló gbà yín bàbá kò ń bẹ̀ tán á wà yà ní AAU Ambrose Ali University Ẹdó ó súnmọ́ Benin níbi tá a ti gbọ́ wọn ní àwọn ajínigbé
kidnapper wọ́n ní wọ́n rè jí àwọn student mẹ́ta gbé ṣùgbọ́n ọwọ́ pálábá wọn ṣẹ́gi o kí ló ṣẹlẹ̀ kí làwọn student yẹn ṣe wọ́n náà fẹ́ share experience pẹ̀lú wa pé gbogbo owó tán bá ti ọlọ́mọdé yẹn jẹ́ àgbékò ní síbí gbogbo ẹni tó bá ti bọ́ sínú ìlà ìlò ajínigbé pé lórí fóònù ẹ̀ wọ́n ń pè nǹkan kan ní GPS pé ó lè tàn pé òun ló jẹ́ kí àwọn ọlọ́pàá tètè mọ ibi táwọn wà àwọn ti sáré tan GPS yẹn mo ní sàn wá gba fóònù lọ́wọ́ yín wọ́n láwọn ó sì láláì fún abá abádẹ́nu àkójọpọ̀ ọ̀rọ̀ yìí mo ló dáa ó tọ́ ká fi kọ́gbọ́n ká fi kẹ́kọ̀ọ́ bàbá kó ń bẹ̀ tán á wà yà ní Benue níbi tán ti pa àwọn èèyàn lọ́rẹ́pẹ́tẹ́ níjẹta òun náà ni Reverend Ezekiel ó pẹ́ta ti gbúrò wọ́n lọ sí India wọ́n lè ṣe àyẹ̀wò tó rán náà ní jẹjẹrẹ ìyẹn bàbá tí wọ́n pariwo tí wọ́n lọ wẹ̀ wọ́n ti rí pọ́n rù díẹ̀ wọ́n wá padà dé wọ́n ní sẹ́ni táwọn tún dé bá rè wọ́n ń pa wọ́n tún sẹ́ pa wọ́n ní kò yẹ lẹ́yìn àwọn mùsùlùmí kò yẹ lẹ́yìn àwọn onímọ̀ líle yìí kò yẹ lẹ́yìn aláwọ̀ abraham ké tán fi pa àwọn o tẹ́ sọ wípé kì í ṣe mùsùlùmí kì í ṣe ìjà ẹlẹ́sìn aláwọ̀ abraham ké tán fi pa 16 people ẹ tún wá mú bí ìgbà tẹ́ ń fà wọ́n sí ẹ̀yẹ ni pé ẹ̀jẹ̀ àwọn tó kú ò jámọ́ nǹkan kan ẹ tún wá ń pariwo muslim ticket létí àwọn ó fi gbé ta ni obi tá ti ń sọ lọ́wọ́ làwọn gúrùpù kan náà ti kóra wọn jọ wípé gbogbo òlú làwọn mobilize tí ó lọ sí senate complex l'Àbújá ó tó gé ọmọ léèfì à ń bọ̀ ń bẹ́ fún lọ́pdéètì tá a bá dé ìkórìtà yẹn bá a bá ti wá kó ń bẹ́ tán á wà tún yà ní ọ̀dọ̀ ìkànnú àwọn priest l'Amẹ́ríkà tá a gbọ́ wípé wọ́n fún un níwèé pé kó fìlú àwọn lẹ̀ l'Amẹ́ríkà Nigerian priest pé ó sì rè para rẹ̀ ní kí ló dé bí wọ́n lò mọ́ ọ́dà àwọn ọmọ ìjọ yànjú kí ló tó wá rè para rẹ̀ ó lóun ò padà sí Nàìjíríà bí ìgbà tó ń fẹ́ kó nínú èsì tó ń fẹ́ bọ́ sínú ooru ilẹ̀ Haúsá from fry pan to fire ó bá mọ́ para rẹ̀ Ọlọ́run ló mọ bóyá Ọlọ́run sì ń dúró dé ọ̀nà Nàìjíríà ó sá ti para rẹ̀ o kí nìdí à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bá ti wá kó ń bẹ̀ tán àwa ní ìrìjú àlọ́nà àwọn àkórí ìròyìn wa bá dénú àkójọpọ̀ ìròyìn á ṣe kí ni a fẹ̀ lójú kò sí time to check time ó yá ẹja wọnú abala tí wọ́n mọ̀ tẹ̀lé Abala Sanawole wọlé ìtàbà mẹ́nubà tẹ́ bá nú àkórí ìròyìn ẹ mọ́ bínú àyè wà láti jó nǹkan mọ́ nǹkan àjòmọ́ ni ó dá ẹwẹ́ ṣe no space for sharia in Yoruba land no space for blasphemy law in Yoruba land no space for bandit no space for agbésùnmọ̀mí ẹ̀mọ́ mẹ́rin ìbò mi òyìnbó ní fanakula ń bí Yorùbá ní originality ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ̀ improve lórí Yorùbá wa ní kíkọ ní sísọ please ẹ jẹ́ ká mọ̀ improve yọ ìyá kò ní yẹ ẹ̀lẹ́ o èdè wa ni o àmì ìdánimọ̀ wa ni o ẹwẹ́yẹ ẹ ṣe peace ẹ ṣe cheese ó fẹ́ rí yín ta mọ́ mi kan sọ wípé ó wù Ọ̀gbẹ́ni Bobby ò ní rẹ́rìn mo ní Ọlọ́run lẹ̀ ń wò lára mi Ọlọ́run ń pa wá lẹ́rìn kì í ṣe pé agbégbá àwàdà ṣùgbọ́n bá a bá sọ̀rọ̀ débi tá a ti rẹ́rìn Ọlọ́run ó kàn yóò kàn fara gbá pé ṣé orí ń tọ́gbẹ́ ìbò mi sọ ni yóò kàn fẹ́ mọ̀ àwọn àtọ́lọ́run àjọ wọn sí é lórí ìkànnì yìí bẹ́ẹ̀ ni o bàbá wa lọ́lọ́run so Ọlọ́run ò sì lè júmọ́ wa ayọ̀ ni òun náà ló sì ń pa wá lẹ́rìn ní ń pa wá láyọ̀ àfi pàkà yọ̀ọ̀yà kò ní yẹ ẹlẹ́rìn mọ́ mi ti ń imagine pé bó lọ́lọ́run sì ń bá wa ṣàwàdà Ọlọ́run wà lẹ́gbẹ̀ẹ́ wa ó ń yílu àwa náà ń yílu ẹ̀ ń bá ń ta bá sùn tì làmọ́ jẹun pàtì gbogbo òṣè wa ìrìn wa gbogbo bá a ṣe ń lọ tá à ń bọ̀ iṣẹ́ wa sọ́lọ́run ò pa wá láyọ̀ ni ń pa wá láyọ̀ Ọlọ́run kò lọ ń rọ́lù àná ń yílu à ń kọ́ mọ́ olùbọ̀ pẹ̀lú Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ jẹ́ ń dáfìlà padà káwá mẹ́nu léròyìn náà Abala Sanawole ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ ẹnìkan tó jẹ́ ìkànnú àwọn agbẹnusọ ààrẹ Bọ̀dà Sunday níbi tí wọ́n ti tọwọ́ bá pò tán mówó jáde òun ní àṣẹ́fẹ́ fún alówó nìní wọn ní bo ìwà àti àyà ìwọ ló yẹ kó fún mi lówó. nọ́mọ́ ní àwọn fẹ́ẹ́ fi ránṣẹ́ sí àwọn tí wọ́n ṣe gbàálẹ̀ tán ṣe rescue kúrò náà ajínigbé 50,000 èèyàn mélòó gbogbo wọn. mo ní Bọ̀dà Sunday owó ìkéré wọn ní kò kéré o wọ́n ní iye táwọn ní nìyẹn pé ó kéré ní sọ ní dáhùn pé kán bọ̀ lò bẹ́ẹ̀ mo ní tí gbogbo ọmọ Nàìjíríà bá sì wà tọwọ́ bá pò tá a ṣe dáadáa fún wọn mo ní kò ní sí àròyé kankan mọ́ ibẹ̀ náà láti wá rí tí àwọn tó sì wà lọ́sípítù tí wọ́n ti gbà wọ́n jáde tán jó tán yọ arábìnrin kan ti ẹ̀wà tó lójú korokoro báyìí wọ́n ń bí léèrè mo ní ẹ filẹ̀ ọmọ rẹ̀ wà lọ́sípítù wọ́n sì ẹ̀ filẹ̀ ni àwọn yòókù ti lọlé ọkọ rẹ̀ náà dì mú báyìí ni làwọn èèyàn tó ń sọ̀sọ́kúsọ Ọlọ́run ló mọ tí ń rò lọ́kàn kí ni ti yín pẹ̀lú irú ọkàn rẹ̀ kí lèèyàn ò ní rò ajá tó relé ẹkùn tó dé kí ló dé tí táwọn ọmọ Nàìjíríà rí báyìí náà
ẹ jẹ́ àjọ wò. Ọlọ́run ní jẹ́ kó kú lẹ́yìn mọ́ ẹ̀yẹ́ bí wọ́n ṣe ó ti tó. Orúkọ mi dáhùn sí Mary Tèmítọ́pẹ́. Báwo nínú ìṣèlú tó lè ní? Èmi nínú mi dùn jù lágbàáyé. Tí wọ́n bá níta nínú rẹ̀ dùn jù, èmi nínú mi dùn jù lágbàáyé. Inú mi dùn gidigidi. Báwo ni ìrìn àjò yẹn ṣe rìn gan-an? Báwo ni? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àfògo fọ́lọ́run, mo dúpẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba tí wọ́n ṣe lè. Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìjọba tí wọ́n gbàgbé wa sínú igbó. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn agbófinró. A dúpẹ́ fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí wa tí wọ́n jẹ́ ká ṣègbè sínú igbó. A dúpẹ́ o, a sọ pé wọ́n ṣe o. Lágbára Ọlọ́run, irú eléyìí kò ní jẹ́ ìpín gbogbo wa. So sorry. Olúwa ṣeun. We are really happy for you. Àwọn àti ọkọ wọn náà ní láti ìlú kílókọ ní yẹn Yáwọ́ta. Ẹ máa bá lé láyọ̀ o. A dúpẹ́ fọ́lọ́run. Ẹ ṣeun. Wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé pé wọ́n ṣeun. Wọ́n dúpẹ́ lọ́wọ́ ìjọba. Wọ́n dúpẹ́ lọ́wọ́ everybody. Àkókò yìí Tinubu bàbá dùnú ni wọ́n wà báyìí. Lágbára náà oore ni ó máa pọ̀ sí i o. Ó máa ṣe o. No, this is the moment they've been waiting for. Tinu wọn dùn báyìí. Ọ̀nà kẹgbà mi. Ó dáa náà lẹ ti rí yẹn wọ́n ní ènìyàn ń wojú Olúwa ń wọkàn ẹ mọ́ wulẹ̀ wọ ọkàn Ọlọ́run ló lọ́kàn ẹ fọkàn lẹ́fọ̀ Ọlọ́run ojú ni ẹ mọ́ wò kò sí bẹ́ẹ̀ yẹn ṣe rin irú ìrìn àjò yẹn tí ò ní tójú rẹ̀ ò ní kọ́rẹ́ lọ́wọ́ oríṣiríṣi téèyàn ń gbọ́ náà ṣé èèyàn lè tirú irú ìrìn àjò yẹn dé kó wá wọn gbọ́ wípé oríṣiríṣi táwọn ọmọ Nàìjíríà ń sọ wípé irọ́ ni wọ́n kó wọn pamọ́ ni ṣé ojú rẹ̀ ò ní rí bẹ́ẹ̀ àbí kọ́ mọ́ gbọ́ wípé wọ́n fáwọn kan lówó wọ́n fáwọn kan lówó ìjà wọn bẹ́ẹ̀lẹ̀ wọ́n fẹ́ nìkan mọ́tò wọ́n fáwọn mọ́tò èèyàn kan ni wọ́n ń ga máìkì sí lẹ́nu gbogbo àwọn làwọn jọ jẹ ìyà yóò ṣẹlẹ̀ láàrin wọn náà iṣẹ́ ti ẹ̀rí irú ọkọ àǹtí tí mo rí ọkọ àwọn èèyàn tún ń bú pé kí ló dé tí ò lè bá gbọmọ lẹ́yìn lọ́mọ àtìyàwó tó rí fún 50 something days ó tún lè gbọmọ lẹ́yìn rẹ̀ ó sáàdì ìyàwó rẹ̀ wọ́n ọkàn wọn ò tí ì papọ̀ ẹ̀ fi wọ́n lẹ́wọ̀n ẹ̀ sáà ń sọ wọ́n fẹ́ẹ̀ lé nìkẹ́ lómìn kó gbẹ́sẹ̀ rẹ̀ wá kàn wọ abẹ́ àtẹlẹsẹ̀ rẹ̀ pé ṣé lóòótọ́ ló rìnrìn 50 something days ṣùgbọ́n àwọn èèyàn náà ń ṣàdúrà fún wọn wípé ẹ fẹ́ mọ̀ ní àbí ẹ fẹ́ túlétúlé tọ́ bòkú lójú ẹ fẹ́ mójú yín débẹ̀ pẹ̀lú ẹ̀ ó ṣẹlẹ̀ sí mo ní ẹmọ́jì ò ṣẹlẹ̀ sí ọ ọrùn wa ní ó wà aláàtúmọ̀ pariwo lórí ìròyìn pé Ọlọ́run ẹ jẹ́ kán wá wọn o àpé ẹ̀yin agbófinró ẹ bá wá wọn jáde o àwa náà fẹ́ mọ̀ fún láriwo pa. ẹbí tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà oníròyìn iléeṣẹ́ yìí náà ti gahùn sókè wípé lójú táwọn o wọ́n fi ń play politics ní pàápàá jùlọ Sarafadeen Ali ẹni tó jẹ́ governorship candidate fún ẹgbẹ́ APC wípé ẹ ṣe táìmù tó yẹ kó fún wọn mọ́tò rẹ̀ ẹ̀gìn ní kankan wọ́n ní ọ̀sẹ̀ ọmọ Nàìjíríà àríyànjiyàn ò lè jẹ́ kán move on kí ló wà nínú mọ́tò tó fún wa wọ́n ní politics ni wọ́n ní kò yẹ kó ṣe bẹ́ẹ̀ ìwọ Ọlọ́run ayá ní ọ̀gá mi ṣebí kan ní wọ́n sọ ó ní humiliation ni pé wọ́n humiliate woman yẹn ni pé wọ́n kábùkù ẹ̀ wọ́n dínkù wọ́n bùkù wọ́n gbé mọ́tò fún yẹn wọ́n kábùkù ẹ̀ ebi torí wípé woman yẹn sọ wípé mọ́tò òun dà gbogbo ayé náà ló bú nígbà tó béèrè mọ́tò láì tí ìmọ̀ ìdí tó ṣe ń béèrè mọ́tò wọ́n náà juná sí mọ́tò yẹn at the end of the day síbi lára wípé ó dá ilé ọba tó jó ẹwà ló bù sí ni irú àwọn uninformed set of journalists wo lélẹ̀ iná meanwhile lẹ́yìn wọn a tún fi bàbá kan hàn yín níbi tó ń ti ń pariwo wípé Ṣèyí Mákindé gbọ́dọ̀ lọ ni o lílọ ní kẹ́yìn bọ̀ìbọ̀ì ó gbọ́dọ̀ fi wèlẹ̀ ni mo ní kí ló dé bàbá ó ní gbẹ́nu mi sọ̀hún ó gbọ́dọ̀ lọ ni mo ní ojú kan náà lájọ wà péèjì kan náà lájọ wà bàbá ti bú mi o. About this car first before we go to the Senate. Benga. Okay, we can confirm that it's not a brand new car. No, it's not. Car is not in production. They've stopped producing this. Yeah, it's talks. It's talks. Yeah. But we don't know if it's Belgian or it's Nigerian used. Okay. But that's not even the case. I think the case is there are more pictures where he I don't know if we have those footage. Where he posed. Yeah, he posed for a picture, and then they told the principal to hold the key up. Someone that has look at that. Look at that. Let's just pause this. Look at that. Through a traumatic ordeal. When you are going through a traumatic pain, which obviously affects your physical stability, mental stability,
psychological stability. Is this what you need? I mean, these things could wait. I don't know why they're... It looks like cheap political point, and it's very tokenistic and it's insensitive at this point in time. This woman has barely had any time to rest. I mean, the hospital has been a mecca and beehive of activities. The governor coming, she having to recount the harrowing experience every other day, and then you humiliate her with this. How much is a camera? I love the word you use. This is humiliation. Please hold up the key. Let them see what we're doing. I mean, no, Nigerians. It's a tragedy. Oh, Nigerian politicians. The first time, please. Very insensitive and very, very ill-mannered behavior, to say the least. I'm being mindful of my words here because I'm really, really angry this morning. How do you do this to someone that should be getting all this psychosocial support she could get? She needs time off. She needs to be talking to psychologists and caregivers at this point in time. And what we're getting is they've turned a hospital to a sort of mecca and a beehive of activities. Politicians coming there to make tokenistic gestures and score cheap political points. It's such an insult. She can't, I mean, is the card the list of our worries? Benga. Benga tó sẹ́nu sukutu Benga ẹ filẹ̀ sọkúsọ ní sọ lẹ́nu ìwọ tó jókòó síbẹ̀ yẹn, what is the list tó ṣe? Gbogbo ń tẹ̀ ń sọ yìí náà tán bá ń gbọ́ yóò mọ múnú wọn bàjẹ́ ni pé mọ àwọn ọmọ Nàìjíríà yìí náà sí èrà àwọn òfẹ́ pòpòrò dènú bọ́n bá bẹ̀ lọ lórí téèni. Sóyà ọ̀rọ̀ àwọn náà ló wá fàríyànjiyàn báyìí. Oríṣiríṣi nǹkan làwọn sọnù, àwọn míì sọ ẹ̀mí nù ń bẹ, àwọn tún dé láyọ̀. Ilé ọba tó jẹ́ wà ló bù sí lówó Yorùbá. Nàìjíríà kò ń ṣe gbogbo wa. Ó dẹ̀ já tẹ̀wájú bàbá tó ní dandan. Ó gba Ṣèyí Mákindé gbọ́dọ̀ kọ̀wé fipò lẹ̀. Gbọ́ sẹ́ secondary motion. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Bóyá bí tí ó gbà lọ rí àti ìmọ̀. Ẹ já gbẹ́lẹ́nu bàbá yìí. I'm so surprised that the governor of Oyo State can just make such a statement. Why? I'm surprised because this is a chief security officer. But he has no constitutional power over the police in the state. What are you talking about? But did Mr. Agbakide don't allocate security force for himself? This thing has happened in so many states where governors take charge. It has happened before. How can the governors take charge when I'm going somewhere. Okay. It has happened in Ekiti State under Fayose. It has happened in Borno State. We know how the governor takes charge. Putting blame here and there will not help Mr. Makinde. If first anything is hiding, why is he politicizing this? I'm surprised. In a situation whereby 6 hunters died, 3 Amotekun died, a lieutenant in the army died, Ojedokun died. You are here telling us what is not. Putting blame. What effort? What effort when this thing happened? What effort did Makinde make? Immediately it happens. He could even come Mr. President, expect Mr. President to come in. Is that how to work? Is that how a chief security officer of the state work? No, I'm so disappointed. Calling for international intervention on what? Based on what? It shows he has failed. And I'll call on Makinde, the governor of Oyo State, to resign. You are calling on the governor? I'm calling on the governor to resign because he don't have the ability. He's also a presidential aspirant. And so, a presidential aspirant who doesn't have ability to handle security in the state should resign. On what grounds? But security is not in charge of on this ground, number one. When anything happens in any state of federation, the state governor need to inform Mr. President. Yes, Mr. President must have heard about it. He need to inform Mr. President, not vice versa. Not vice versa. Number two, for the first 2 days that this thing happened, Seyi Makinde was politicking. He was unconcerned. He was thinking that it is against Mr. President. And then every effort, what effort did Seyi Makinde make? It ensured that he didn't call no meeting at all. He didn't call the hunters, the Amotekus. He had to make the first move before Mr. President comes in. Ọ̀rẹ́ náà lẹ́sìn gbẹ̀yìn ẹja tẹ̀ wájú second motion. Ẹja kò ń di eléyìí for now. Àmọ̀ síwèé kan nínú àkójọpọ̀ ìròyìn ẹja yà lọ́dọ̀ arákùnrin yìí. Ṣé mo wí pé wọ́n mọ̀ tí ń ròyìn Nàìjíríà lórí ọ̀rọ̀ lithium? Kíní tó fi ń ṣe bátìrì yẹn nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ ni. Tó jẹ́ pé gbogbo kùsàtàn náà ń jí wà ní Nàìjíríà tẹ́ ẹ mọ́ bọ́wọ́ àwọn Chinese ọwọ́ Arab ọwọ́ gbogbo wọn ń bẹ̀. Wọ́n ní Nigeria is becoming one of the names nínú àwọn orílẹ̀-èdè tó ní the largest deposit of lithium. Olúwa ń sọ fún wa ní ìsìn pé ẹ wá Nasarawa, ẹ wá wòye trailers tó ń kọjá everyday tán fi ń ru lithium. Àgbọ̀n ọ̀gbẹ́ni pé Nàìjíríà ò ní dátà wọn mójútó gbogbo ẹjọ́ wẹ́wẹ́ tán wọ́n ń rò lórí ẹ̀rọ agbágbé wọ́n ń rojọ́ ní ọ̀pọ̀lọpọ̀ wọn enrich pọ́kẹ́tì wọn pé láìsí mójútó pàápàá jùlọ bọ́n ṣe epo rọ̀bì ló yẹ kán ṣe mójútó
pé láìsí bẹ́ẹ̀ pé wọ́n máa pààyàn sí ni ó ní í ṣe pẹ̀lú insecurity o. For mining companies to send their data, some of the NGS maybe when they go there they do some earthly data assessment and put on a document for everybody to see. But when we talk about actual data about mining sector, you can spend 3 years trying to work only on one mineral, not just two. Do you understand? Now, the data we have are just normal theoretical data. And most of these data are not actually matching with the minerals we have here. Now, if I tell you every day, over 60 to 70 trucks of lithium, all right, move out of Nasarawa to the port. We're not talking about Kebbi, we're not talking about Kwara, we're not talking about Oyo, we're not talking about Kogi. I'm just talking about just one mineral, we're not talking about Abuja, because the same vein. And lithium is highly sought. Yeah, the same vein coming out from this area, all right, covers this entire axis, all right. Now, let me tell you something. We are not ready to develop our mining sector. That's just the truth. We are not ready at all. Why? Because we don't want to put the right people there. We don't want to do proper work, because you need data to run any analysis. ó lè já tẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹja yà lọ́dọ̀ Macron olórí orílẹ̀-èdè Faransé níbi tá a ti gbọ́ tí ambassador wọn Nàìjíríà ti ń jẹ́ ká mọ̀ wípé ẹ mọ̀ fọ́ o kó mọ́ dàbí ẹni pé àwọn ò sọ fún yín o torí lọ́jọ́ tí àwọn gba ààrẹ Tinubu lálejò ní France gbogbo ayé ló mọ̀ o wọ́n ní lọ́jọ́ náà lọ́hùn ìwé làwọn gbá o pé ẹ̀ ń bá ń wo fúbọ̀ dáadáa yọ mọ̀ wípé ó mà níwèé wà wípé àwọn fẹ́ gbá ohun báyìí àwọn bọ̀ wá báyìí lálejò pé ó ṣeé ṣe kí ààrẹ Macron wá French President Emmanuel Macron will undertake a state visit ó tiẹ̀ ṣeé ṣe kọ́ wọn ló ń bọ̀ ní so Nigeria this fall ìyẹn tí fall bá dé kí ni fall ní Nigeria ṣe é ṣe gbọ̀ yẹnu wọ́n ní the French ambassador to Nigeria and ECOWAS bàtẹ̀wé bá ń jábọ́ bí ni o ní ṣubú láti ọlọ́ Mark Van Booster has announced describing the trip as an opportunity for both countries to reveal their growing strategic partnership and chart a new course for future operation. Van Booster made the announcement while delivering his address at the celebration of France National Day on Tuesday night in Abuja, revealing what he described as a scoop. The ambassador said Macron's visit will come 2 years after President Bola Tinubu's visit to Paris. What's about 2 years? What's about 2 years? See, I don't know Paris. He said, secondly, a scoop. I'm pleased and honored to announce that 2 years after President Bola Ahmed Tinubu's state visit to Paris, the President of French Republic, Emmanuel Macron, will travel to Nigeria for another state visit. State visit, Together, our two presidents will assess the progress of our roadmap and outline the elements. Trust the French. Trust wọn gọ́ọ̀mẹ̀ntì yín ni ó mọ bí ó sì tẹ̀lẹ̀ ẹ já wá fẹ́lẹ́ yà lọ́dọ̀ gómìnà oníjó ijó lójó lánàá ṣùgbọ́n òun ní fílẹ̀ lónìí ó sì ní èèyàn kan tí ń dárúkọ ó ní Wọlé Ọ̀kẹ́ ta ní jẹ́ bẹ́ẹ̀ Wọlé Ọ̀kẹ́ ta ní jẹ́ bẹ́ẹ̀ Wọlé Ọ̀kẹ́ ó lẹ́ẹ̀mẹ́ta ló ń pè ọ́ nítorí bá bá perí ògùn pópó alàyè ní ìdáhùn wípé ó ní wọlé orúkọ rẹ̀ ò ní rú ọ o wọ́n fẹ̀sùn kàn wọ́n ló pa àyàn kan o wọ́n ló ṣe kinní kan o mù ní gómìnà ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ èmi ò gbọ́rú eléyìí o. pẹ̀lẹ́ gbogbo jẹ̀ṣà o Wọlé Ọ̀kẹ́ Wọlé Ọ̀kẹ́ Wọlé Ọ̀kẹ́ nítorí ìbò lẹ wá ń pọn àwọn èèyàn mi káàkiri ẹ ti wọlé nù ṣé wọ́n wọlé. tẹ́ ẹ bá ti jẹ́ kó wọlé ó mi gbé Rọ̀gbà okùgbé nìyẹn o ẹ gbọ́dọ̀ jẹ́ Rọ̀gbà okùgbé o Rọ̀gbà is an hero èèyàn sọ pé àwọn òfin fẹ́ ti yín ẹ ti wà ń bẹ́ẹ̀ lọ́dún méjìlá ìyẹlẹ fi jọ àwọn èèyàn kí ni Wọlé Ọ̀kẹ́ àwọn bíbí ṣe ní jákèjádé. oní ṣe ẹ̀sà òkè náà ni Wọlé Ọ̀kẹ́ wà níbí for 24 years oní kankan ṣe nítorí pé o ti mọ̀ wípé ẹ̀jẹ̀ fẹ́ẹ́ nítorí pé o ti mọ̀ wípé àwọn yóò wọ́n sọ pé ó tó gẹ̀ pé ètò ṣe é tó tó rò pé wà tó bá pa àwọn èèyàn tó bá jẹ́ pé ìlú ẹ̀ ó máa lè yẹ Wọlé Ọ̀kẹ́ ó máa lè yẹ ìwọ lọ́dẹ̀ lọ́mọ àfi tó o bá mọ̀ pa ikú ẹ̀rọ gbani torí wọn náà lọ́mọ ládàradà ló máa bá kú tó bá ikú mọ̀ ìwọ orí kú tábí èṣù ó wà ló kọ́ fọ́nmọ́ ó wá ní pé kó gbé wá so wà wá di tó wá di August 15 torí mo mọ̀ gbàgbọ́ ẹ̀sà òkè ọmọ kọ ní abẹ́ kì í sọmọ kọ́ wọ́n fẹ́ ká máa sukú káàkiri. ó dá ẹ̀ka àbọ̀ padà náà lẹ́rìí yẹn o èmi wá ń wò pé tágbára bá wà lọ́wọ́ gómìnà àyà náà bá mi wò bẹ́ẹ̀ pé kó yẹ kó máa lọ́gun tó yìí ó yẹ kó fọwọ́ òfin gbé e nígbà tó jẹ́ pé tó bá lẹ́rìí rẹ̀ wípé ẹni tó ń pariwo yìí ló lọ́wọ́ nínú ẹ̀sùn tó fi kàn kó fọwọ́ òfin gbé e ṣé láàmú gajo nírè lọ ni ní state sáré èèyàn kan tó tún lágbára tó tóbi tó lọ́rìn tó gbilẹ̀ ju gómìnà lọ ní lọ́sùn state
ẹ̀nà pọ̀ èmi náà ń sí ẹni ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé pé olódò rẹ̀ gan aré èèyàn kan tó halẹ̀ ní Nàìjíríà tó ju olódò rẹ̀ lọ gẹ́gẹ́ bí president? Irọ́ olódò rẹ̀ mi ò gbà bẹ́ẹ̀ o, sóòkọ́lọ̀ rẹ̀ bèbí mi sóòkọ́lọ̀ rẹ̀ kájọ máa rọ́ọ̀kì kọ́lọ̀ tán sóò fún àwọn Fúlàní kò wínrìn. Ó yẹ kẹ́rù tún máa bọ́ náà máa ìbòtù ní wípé ládùúgbò gbogbo kìíní tẹnu kún bẹ́nu ṣe kún un tó o tún àdọ́ọ̀tì òun. Ó yẹ kẹ́rù wọn bà ní. Ó dá yá kó fẹ́ já tẹ̀wájú ẹja wáyà lọ́dọ̀ arákùnrin òun nìkan kọ́ òun àtàwọn gáǹgì rẹ̀ tá a gbọ́ wípé àwọn ọlọ́pàá Ẹdó wọn náà bọ́ọ̀sì wọn ní kí náà ṣe wọ́n ní wọ́n máa ń snatch car ni o. Bẹ́ẹ̀ náà ni àwọn kan wà tó jẹ́ wípé wọ́n máa ń ra àwọn mọ́tò tán bá ti jí lọ́wọ́ wọn wọ́n á wá ṣiṣẹ́ lé lórí wọ́n á change chassis number wọ́n á change àwọn nǹkan tó jẹ́ pé bọ́lọ́pàá bá dán dúró pé wọ́n ń wá mọ́tò yẹn bẹ́ẹ̀ bá yẹ chassis number o tẹ́ ẹ yẹ plate number o tẹ́ ẹ yẹ engine number o wọ́n ní kò ní jọ mọ́tò tán jí yẹn mọ́. Ẹ bá ń tẹ̀sí ẹ̀jẹ̀ àjọgbọ̀. àti gba ta ti jẹ́mi pẹ̀lú Ọ̀túnba bí 4 years iṣẹ́ lẹ̀ ló ń bá wa ṣe ìyá yìí nìkan ọ̀rọ̀ mọ́tò pààmì pẹ̀lú ẹ̀pọ̀ àṣọṣọ ọ̀rọ̀ mọ́tò. So ẹ máa gba 30% àbí. ó ní tá a bá ṣe gbogbo supply tán tó ń bá gba gbogbo owó tó ń bá sanwó fún àwọn olówó tó ń gbà táwa bẹ́ẹ̀ ó ní ká má fi owó sórí ẹ̀ ká má lòdù ẹ̀ but tó ń wá fún wa ní commission that commission wá fún wa ní 30%. Is the 30% the worth of the car or what it costs? owó tó wọ́n fún wa gbà mí tá a bá ti ń lọlé wọ́n máa fún wa lówó mọ́tò bíi 30,000 20,000 50,000. Okay, so does he know that the car is actually a stolen car? Ṣé mọ̀ pé mọ́tò yẹn ṣé ẹ̀yin mọ̀ pé mọ́tò tí wọ́n fún yín yẹn tẹ̀sí káàdì là ń ṣe yẹn ṣé ẹ̀ stolen mọ́tò ni. èmi mọ̀ pé stolen vehicle mi mọ̀ pa ẹ̀ mi mọ̀ pa stolen vehicle mi mọ̀ pa stolen vehicle. Or the sale of the car. So 30% tó máa fún yín yẹn. kò tí ì fún wa ní 30% ẹgbọ́n mi yé o kò tí ì fún mi tó ń bá parí iṣẹ́ tó ń bá gba gbogbo owó tó ń sanwó fáwọn tó lówó kó wọn fún wa pé kí ló fẹ́ fún wa nínú ìpòjẹ́ táwọn ìwà ó lóun wá fún wa ní 30% tó sọ nìyẹn kò tí ì fún wa ní 30%. No, he doesn't own a shop. The thing is that it's like an intermediary between the dealer and whoever's not. Yes, exactly. So you be the one to go and call a dealer To come and buy from them. Yeah, no. He will be the one to intermediate between the dealer and the Otumba. He knows a lot of dealers. He used to be a dealer. Yeah, Otumba, first He used to be a dealer, so he has relationship with all the dealers. Okay. So when Otumba approached him, it was easy for him to approach the dealers. Okay. So based on that relationship they had with him, they were bringing their cars for him on trust. On trust. I understand. So on trust. So he then handed over the vehicles to Otumba. Meanwhile, Otumba and himself will issue a dot check to the dealers. Do you get? Yeah. So on getting to the bank to deposit the check, it will bounce because no sufficient fund in the account. So that was what led to the complainants coming up one after the other. As we speak, we have 5 complainants against 1 suspect. How many cars? The total cars that they've got in were about 28. Yes. Yes. I want to clear you on that 30%. He said you should not inflate the cost of the good. He said, ask him. He said they said how you do it because of the And after that. Like you sell it at the cost of the good, and then you get 30%. Yes. The 30%. The man directly at my back, I may say he's the ringleader because he specializes in receiving the stolen vehicles from other states and then selling them off here in Edo State. The man by my left hand is a panel beater. What he does, once this man brings a stolen vehicle, he will change the chassis number. Then even if the owner is able to see the vehicle again, he will not be able to know it's his vehicle because the chassis number has been removed. It has been altered. Like the one we showed you before, the 2.4, that was not the original color. It came in blue. After they stole the vehicle, that was when they changed the color to ash color. So that's their mode of operation. Now that you have arrested them, from here, what's the next step? Yes, they will be handed over to the appropriate authorities for more investigation and possible prosecution. My name is Uyi Usazuwa. I stay at Sakomba Road, Upper Sakomba Road. I was arrested yesterday for receiving a car that it was a stolen car which I bought from a car dealer in Anambra State. Were you aware that it was a stolen car? I was never aware because I bought the car 1.5 million for the Camry 2.4. Then the Sienna I bought it 1.6. So I was given the necessary particulars, which at least as somebody who is a bit educated, I saw it, and it was, to me, it had an Igbo name, and the person who was selling, who is based in Anambra State, is somebody who I have known over the years.
is into the sales of accessories, car accessories. So he called me and said, there are cars that, because he's into scrap, and sometimes people bring scrap for him, that if I will buy, then I'll have to make it look good, like respraying, doing the appropriate things before I can sell. So that's it. Because no normal human being will buy a Camry 2.4. 2004 model for 1.5 million. No, because of the fact, the fault associated with the car. So I bought it, and I had to do body work, spray the car, work on the gearbox to ensure it comes out clear. Sorry, have you been arrested before for cartel? I was arrested for buying also a stolen car. Before now? Yes. That was last year. I was arrested. They said it was a stolen car. I actually didn't know. The car was shaded along Igbesama Primary School there. I went there, I bought the car, then took it to our car stand, resold the car with necessary documents. Then I had to post it on, because most of my cars are being posted on social media. Somebody came all the way from Lagos, bought the car and took the, not unknowing that the car had tracker, that the person who owns the car was adopted at the gunpoint. Then they took him to Ikobayi River they dumped him there. So at the end of it, and the same man left his original papers inside the car. So they sold the car. I bought the car at 2.2 million. So I now sold the car for 2.7. Yeah. I haven't sold the car. The guy was arrested in Lagos via the tracker. So they brought him to Benin, and at the end of it, we were arrested. And the people who did this, they were caught, and they said, yes, we were never part of it. So that was how we were granted bail. So between last year and this year, you have been arrested twice for... This is the second time. This is the second time between last year and this year. But the question now is, how did this car's chassis number manage to change if you claim not to be aware? It is only one. From the cars that were displayed, there are 3 cars. The Corolla car is for my father. That's the green Corolla car is for my father. The Sienna car which I bought the chassis was never altered. It was never altered. I only approached this, I was calling him that, please, some of the doors are not working. Please, can you change it for me? Because I just worked on the gearbox of that car. That he should come to help me. I was calling him. He was not picking. But as for that of the 2.4, so there was an... chassis number changed? That's the question. For the 2.4, where it was changed, the guy who sold the car to me, his name is Okwi Ima in Obosi, said who sold the car was a young man, that he sold it without the father's consent. That he knows that if I bought the car, I'm going to take it to my car stand, and whoever is buying at the end of it, we always want to do a number plate. And by law, they will call the whoever, yes. And it might it will be a problem. So he now said, please, I should take it to somewhere where they will change the chassis number. That most car dealers, they change the chassis number. They all take... Two questions. Okay. One, you are aware that changing car chassis number is a crime on its own, apart from the stealing part. You are aware of that? I'm not aware. You are not aware? No. Okay, secondly, you are into car business. Didn't it click your mind that somebody is selling a property without the father's consent? Didn't that tell you that it's not for him automatically? Sometimes people different. Àwọn ẹni kó gbé ọgbẹ́nu rẹ̀ sàn inú bí àyà bí ṣe ń sọ̀rọ̀ yìí ni pé amùsùsè kàló náà ìkàwọ́ àánú eléyìí náà tẹ̀lé ojú kòkòrò wọ́n mú ọ lálàkọ̀kọ́ orí yọ wọ́n fi ọ́ lẹ̀ orí òsì kò yọ náà omi rẹ̀ ò tí ì kún ni òjò rẹ̀ tó rọ̀ kò tí ì kún sínú àgbè rẹ̀ tí fi ń gbé omi lọ́tẹ̀ yìí ó tún wá rò pé ó borí yọ èèyàn wá ta káà fún wọn change chassis number olóhùn mọ̀ pé wọn gbọ́dọ̀ change chassis number ẹ̀yin náà wọ ọgbọ́n tán fẹ́ dá torí wípé wọ́n ti mọ̀ wípé kó jẹ́ bàbá rẹ̀ náà ni tán bá wá pè é torí tán bá change ẹ̀ with the plate number wọ́n ta plate number mọ̀ káà mọ̀ ní Nàìjíríà wọ́n bá ta ní káà ní ìsìn ọ̀yọ́ plate number ni tó bá ta plate number mọ̀ káà náà bá rè fi mọ́tò yẹn dáràn orúkọ rẹ̀ náà wà mú ó ti wá mọ̀ wípé bá change chassis number wọ́n máa pe bàbá yẹn ẹ máa wo ìwà ìkà ẹ máa wo eléyìí tó lóhùn tó ṣé eléyìí gbọ́dọ̀ jẹ́ adájọ́ ń tó sọ ẹni wọ́n fi ràn lẹ́wọ̀n. Ó dá àwọn ẹ̀ka àbọ̀ padà ilé láàbìkáde Abala Sanawole ẹjẹ́ wá sọ̀rọ̀ lórí àwọn foreigners tí wọ́n mú wọn ní ká mọ̀ dalẹ̀ ká mọ̀ dákẹ́ o torí bẹ́ẹ̀yàn bá gbẹnu dákẹ́ ààrẹ ò bá dákẹ́ o ká mọ̀ gbẹnu wa fálágbàfọ̀ ká pariwo lé àwọn arábí lórí mú tí ẹ̀ gbọ́tán láwọn mùsùlùmí kan náà sọ pé àwọn fẹ́ Arabic University Nàìjíríà láwọn èèyàn bá kílé ẹ̀ lórí pé abẹ́ fẹ́ sí ni àbí nǹkan ṣe ni ládùúgbò gbogbo gbàgbó stars ń sọ̀rọ̀ lé lórí tó yẹ pé Allahu Akbar náà fi ń sàwọn èèyàn léṣe lẹ́yìn tún bá wọn sọ̀rọ̀ Arabic ní láyéláyé àwọn ti gbọ́ àṣírí yín pé gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń lọ Egypt tẹ́ ẹ̀ máa ń lọ sí Iran tẹ́ ẹ̀ máa ń lọ sí Palestine pé àwọn yunifásitì wọn tẹ́ ẹ ti lọ study mú ní ọ̀pọ̀lọpọ̀ wọn sì rí El-Rufai ní o Àtíkù ní o ọ̀pọ̀lọpọ̀ wọn lé Haúsá yẹn wọn lọ yunifásitì USA ẹ lè rí wọn yunifásitì ní Europe yunifásitì Egypt Lebanon Palestine Iran bọ́n ṣe ń lọ yunifásitì wọn nìyí
ẹ̀sìn gbọ́n tí bàrà jíde bí ké o sọ lánàá wọ́n tàbùkù àwọn northerners ìwé kò tán bí ò tán ẹ mọ̀ pariwo lódódẹ wọ́n bá USA ṣe o wọ́n bá USA ṣe o àwọn náà wà nídìí agbésùnmọ̀mí Nàìjíríà àwọn náà ṣe kìíní kan kò wá tán báyìí ojú ògbà yìí tí gbọ̀dágálá dímà àti ẹ̀gbúrò wọn ti mìtsọ́nu tí wọ́n bá wọn gbàásìgbòs lọ́tún lọ́sì wọn rojú ráàyè ara wọn bẹ́ẹ̀ náà ni Ahmed Baba bẹ́ẹ̀ náà ni Dr. Yusuf gbogbo wọn rojú ráàyè wọn ti gbéṣẹ́ lé wọn lọ́wọ́ wọn náà máa push àwọn narrative kọ́mọ̀ bá ṣe gómìnà wà ń bẹ́ẹ̀ pàápàá jùlọ eléyìí afọ́ntọ́ sí kámẹ́rà ta àyálò mísì báàmì kan náà mísì ẹ̀ Garus Galulo tó náà wọn pariwo kí náà fẹ́ lọ bá Amẹ́ríkà ṣe fún kíní kan Amẹ́ríkà ló ṣe kíní gómìnà ti bàjẹ́ kó mọ̀ pariwo Amẹ́ríkà ló ṣe kíní kan náà wá ń díẹ̀ o Amẹ́ríkà mélòó náà ti wá mú ń díẹ̀ Israel mélòó tẹ́ ń pariwo mọ́ ebi ṣe ju wa náà la ṣe gbé ambassador Israel sí Nàìjíríà àti ambassador Iran wa tọ́jọ́ ń jiyàn kò tán bí ò tán Palestine súnmọ́ Iran wọ́n sì máa bá owó oníran bẹ̀ẹ́ rí ẹ bá ń tẹ̀sí ẹ̀jẹ̀ àgbọ̀. Troops have now arrested a man believed to be a Moroccan national during intensified operations in Abadam local government area of Borno State following a failed ISWAP attack on Kroskawa. According to the Nigerian military, the operation came after security forces repelled the attack and neutralized about 20 suspected ISWAP fighters. Officials say the suspect was intercepted while attempting to flee through the Lake Chad Islands. The military has added that he was immediately airlifted by a Nigerian Air Force helicopter to a secure facility where he is now expected to undergo interrogation to support ongoing intelligence and counter-terrorism operations. As you can see there, this is a foreign national, clearly not Nigerian, and luckily he's been captured by our military. Of course, as always on Trending Now, this development has renewed concerns about the presence of foreign fighters within terrorist networks who are operating in the Lake Chad region as our security forces continue efforts to dismantle insurgent groups. Very interesting debate. I know Ibrahim will have a lot to say. Let's have a look at what you thought about this on the X app. Vari says, Nigerian government just needs to make the country a no-go area for terrorists, a place where terrorists hear our country's name and say no. But is it possible? I doubt that. As long as collaborators exist with porous borders, the government can only try her best. Nigeria was warned that up to 30,000 foreign fighters had come into Nigeria. That was like 2-3 days before the unfortunate Ibadan thing. So I believe that when they are caught, they should be treated as terrorists. And I would just take it from there, from what Thomas said. Very right, very true. When they are caught, they have to be treated as terrorists, because without them, the people will not have continued their operation. So it means that they play a very pivotal role. And for me, to find out that some of them are even foreign nationals as well, you know, it just breaks my heart to see things like this happen, because these people that commit these atrocities, do they not know that one day you yourself will leave this world? Now, do you know how you will leave the world? It's actually a very sad one. And when we have organizations like this, it's not just one person. It goes from different ranks, from the person that cooks for them, because they actually eat, to the person that takes care of them when they are sick, to the person that passes the money. Like, there's a whole lot of people. So we're not just catching one person. If you don't catch the whole network, then we're just moving around circles. This is actually a very sad one. It's not one thing that is very clear, is that they're terrorists. We need to treat them as terrorists, regardless of whatever they call themselves, however they operate. We need to treat them as terrorists, because these are recalcitrant and we need to take them out of this country. I mean, out of this world. Ó dẹ̀ káàbọ̀ padà ní ìgbà ìlọ pápápá káyọ̀ gbọ́ adébẹ̀nu abala ẹ̀yìn olólùfẹ́ àyá pápápá ni o sí orí tọ́ tí mo túlẹ̀ yóò bẹ̀rẹ̀ gbẹ̀kú tó dé o bọ́ọ̀ mọ̀ wá sí mọ́ sọ fún àgbà náà tó bá rán wa ń sẹ́ wọ́n ti mọ̀ pa lè lọ gbá bọ́ọ̀lù. Mo mà tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yìn olólùfẹ́ abala comment section báyà mi olú Adésínà orí pẹpẹ náà wà wọ́n ṣàdúrà fún ara wọn ni a ṣe fáyà mẹ́ta àdúrà wá gbà. Bẹ́ẹ̀ náà ni bámi Kẹ́hìndé Òsèní Sàlẹ́mọ́ ọmọ owó olódò ọmọ atẹ́nigbọ́ ọlọ́mọ atẹ́nigbọ́ rẹ̀ wọ́n ní Yorùbá nation tọkàntọkàn ló wà lọ́kàn àwọn mẹ́mi kó ń bẹ́ o no going back iwájú lọ́pọ̀ ẹ̀bì tí ń ré sí o. At Adunia Ayọ̀ọ́lá wọ́n ní Yorùbá nation no going back rárá o wọ́n ti lọ́ọ̀sì àti nǹkan panu. Mami Abọ́láńlé Ògúndọ́lá mo rọ́wọ́ wọ́n ní hello be my love, I am waiting patiently to hear from you. Happy day to you and the entire family. Love from Mama Dollar. I love you too. I am bínú. Ó ní tí n bá fẹ́ sọ pé I love you kí n mọ̀ wá through òun. Mami Grace Olùṣòtọ́ wọ́n ní mo kí bàbá mi ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé Stephen Emeritus Adébánjí Akíntóyè àti olóyè Sunday Májàsọ́lá Àdìsá Adéyẹmọ sọ́nà Nasibu Osha Ọ̀nkútébù Alápàjìwà ọmọ aládìkún tíátíá pé wọ́n kú iṣẹ́ wa o wọ́n ní agbára Ọlọ́run wọn yóò ṣe àṣeyè àti àṣeyege àṣeparí àti àṣeyọrí iṣẹ́ ológo. Ní àṣẹ Ìdùmarè wọ́n tẹ̀síwájú wọn ní mo kí Obi àtàyà àti gbogbo ìdílé aláyọ̀ wọn káwa náà o. Mọ́ mi gbogbo ara làánà fi kí yín o wọ́n ní a kú ọjọ́ ìṣẹ́gun òní o gbogbo ogun ayé wa ni yóò di ṣíṣẹ́ wọlẹ̀ tí kò ní gbérí mọ́ àwùṣẹ àfọ̀gbọ́n tó àbàwọ́n èṣù. Mọ́ mi àwọn Kìrìsìtẹ́nì kan fojú kọ̀rọ̀kọ̀rọ̀ wò yín bí o pé Jésù làwọn mọ̀ èwo ní àbàwọ́n èṣù mo ní
gbogbo ohun tó ní kálukú bá ti bìlíìfù nù ẹ bẹ́ẹ̀ náà ni mọ́mí àná sùn wọn ni pọ̀ ó di pọ̀ wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu no space for blasphemy in Yorùbá land at all Oòduà nation no going back mọ́mí fún mi lọ́lá bílò mọ́mí dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa àánú Olúwa kò ní fi yín sílẹ̀ àmì o CSI Ọlọ́run á máa ṣe gbogbo ọ̀nà yín ní rere àmì love you sir Obi darling love you I love you too mọ́mí àgbàdo yìí náà ní tó jọ sí ní kì í ṣàgbàdo GMO bẹ́ẹ̀ náà ni àtúrámà títí láyọ̀ alájà mi wọ́n ní ẹ̀ka ilẹ̀ ọmọ Oòduà ní mí ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run ń kí ọ torí àwọn gbìyànjú ní Ọ̀gbẹ́ni Bobby àtàyà àwàráàyè ń tiwa o mo dúró mo sọ yìí mo dúró náà bẹ́ẹ̀ náà ni ẹja wáyà lọ́dọ̀ màámi Yétúndé Ọ̀tíwà àwọn ni Mr. Bobby aláya púpọ̀ àkú ìbẹ̀rẹ̀ ètò màámi ẹ ṣeun o ẹ sì kú ọ̀rọ̀ bí bẹ́ẹ̀ náà ni àtìmáàmì Dorcas Jalo ìyá Bobby Netherlands wọn ni mo kí yín àyà wa àti brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby mi mọ́ mi náà kí yín dénúdénú mo kí yín délédélé gbogbo ara ni mo fi kí yín o ẹ ṣeun ẹ kú ọ̀rọ̀ bí àtìbáàmì Bọ́lájí Bẹ́ńtáì wọ́n bú sẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibo lẹ́tún gbé wa wọlé lálẹ́ ìyá ọ̀dọ̀ ajóbíewé ni a ní kájọ darapọ̀ ká yin Ọlọ́run lógo. mo padà sọ́dọ̀ màámi Fúnmilọ́lá Bello ìyàwó dáadáa lọ́dẹ̀dẹ̀ ọkọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ìbámọ́nà tàánú obìnrin ìyàwó tíṣà ìṣemí gan ni kí Ọlọ́run comfort àwọn fámìlì tí wọ́n pàdánù ẹ̀mí wọn o àmì o. jọba ń kó lọ́ọ̀fù ìwọlé àtàgbàdo mú ilé ìta ti gbàtẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà ni ọ̀rẹ́ nuga Shekinatu alájà ni wọ́n mọ̀ ṣe ń wò wọ́n alálàáfíà wọ́n ní lágbára Ọlọ́run irú àṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó ń fojú kọ̀rọ̀kọ̀rọ̀ tó ń sọ wípé wọn kó wọn pamọ́ ní ẹjẹ́ wáyà lọ́dọ̀ Màámi Dorcas Jalo wọ́n ní Spain is on the winning side 2-0 against France àwọn òwò bọ́ọ̀lù gbogbo ẹ̀yin tẹ́ ń wo bọ́ọ̀lù ta ló máa win World Cup àyà ní Nàìjíríà mo yà ń wòran bí a Nàìjíríà bá ń lọ Báàmì Bọ́lájí Bẹ́ńtáì wọ́n ní Ṣèyí Mákindé ti ṣiṣẹ́ àṣàṣì àwọn ará sákúlà ti mú ìwà òpònú ní ohun tó wù láti máa ké pe United Nations in a sovereign country tó jẹ́ gómìnà nínú rẹ̀. Bámi Adétáyọ̀ Adégẹyè wọ́n ní òbí gbogbo àwọn agbésùmọ̀mí yẹn tọ́wọ́ bá ó yẹ kí wọ́n pa gbogbo wọn ni ó ga o àánú ìyàwó ọkùnrin yẹn ṣe mí Olódùmarè yóò dúró tì í àti ọmọ rẹ̀ àmín. Bámi ó ń yí ayín lẹ́nu ọjọ́ mẹ́ta inú ìròyìn ọlọ́mọlé kọ́mẹ́ǹtì ẹ̀yìn àti mọ́mí dúró olúwa tún mi ṣe sì mọ́ tẹ̀léra tẹ́lẹ̀ ni bẹ́ẹ̀ ni àtìmọ́mí Sarah Kúforíjì wọn bú sẹ́rin ayọ̀ ẹ̀ ní sunkún. Mọ́mí Agnes Ọ̀sáàdé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ara ló ń ta Ṣèyí Mákindé nítorí wípé wọn kò jẹ́ kí ó mọ àkókò tí wọ́n fẹ́ lọ gba àwọn ọmọ iléèwé náà padà ó máa ṣe òun ire kàbì tí wọ́n tẹ lọ́ọ̀fù sí a tó ń bá fẹ́ mọ̀ kò ní mọ̀ já wèrèwèrè kiri kó mọ̀ lọ bá sí. Mọ́mí Victoria Bàdéjọ inú mi dùn mọ́ dọ́dọ̀ yín wọ́n ní good day to ẹbí Aláìobi and my Kitaya Governor Adeleke our dancing governor he always amaze me Governor Makinde's case is more or less like mercy after death he needs deep thinking Oòduà nation going back ire o wọ́n pàtẹ wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Mami Toyinori wọ́n yẹn I love this man vibes ìyẹn Gómìnà Adeleke if he hear music or song I can't even see his walking stick in his hand. Ó ti jọ̀pánú o bẹ́ẹ̀ náà ni Adélẹ́yà Abímbọ́lá wọ́n ní ẹ̀kọ́ ètò àti iṣẹ́ takuntakun tí ẹ̀ ń gbé sí lórí ìkànnì yìí Olúwa ẹ̀yin náà ń kí o ìròyìn àṣálẹ́ olójoojúmọ́ jàre ẹ̀ sì kú làákàyè bí ẹ ṣe ń gbé jáde fún wa jàre Ọ̀gbẹ́ni Bobby jàre wọ́n ní èèṣà mo rò wípé ẹ̀yin ìwé ni gómìnà Mákindé yìí kà kò kójú ìwé bí ó ṣe gba oyè ẹnjìníà ni wọ́n tún sọ ìsọkúsọ lẹ́nu. bẹ́ẹ̀ náà ni lẹ́kṣọ́rà mi Alhaja Fatima Abubakar wọ́n ní sa Bobby ìbáyànnà ẹ̀kọ́ ètò Ọlọ́run nítò yóò máa ju yín ṣe láṣẹ Olúwa mi ò wọ́n tẹ lọ́ọ̀fù sí amúrí kiss èmi náà jù sí yín padà. ẹlẹ́kùn sunkún aláyọ̀ ń yọ o kélédùmarè kó má jẹ́ kára yóò bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà wa mi ìdílé tíjà àti sójà tí wọ́n pa lójú ìjà nǹkan lọ́wọ́lọ́wọ́ ọlọ́mọdé àrí kíkan nínú ilé wa Elédùmarè jọ̀wọ́ tẹ gbogbo wọn sí afẹ́fẹ́ rere Yorùbá nation no going back. bẹ́ẹ̀ náà ni mo yà sọ́dọ̀ bá mi Olúníyì Káyọ̀dé wọ́n ní ìwé Yorùbá kan wípé ilẹ̀kùn tí ò bá ní alùgbàgbà kó jókòó jẹ́ mi ò gbọ́ rí o ọmọ tí ò bá ní bàbá kì í jíjẹ bí òwe yẹn kó máa jẹ́ ti DJ Chicken ọmọ tí ò ní ìyá ńkọ́ kì í dégbò ẹ̀yìn. Màámi Toyinori wọ́n ní kò lára but ó ní ẹ̀mí jìbìtì he will confess jẹ́jẹ́lì ìyẹn arákùnrin Adéyẹmí Adéníyì. wọ́n tẹ̀síwájú wọn ní ìfà Tinubu ti sọjú báyìí o kudos to olóró idẹ o wọ́n thumb up sí pbat fúnra ẹ̀. ìbá wa dáa kán mọ́ sùn padà o wọ́n ṣe ń pa àwọn wèrè náà ní kán mọ́ mú wọn kán mọ́ pa wọn o. Màámi Mrs. C Power wọ́n ní please Tinubu and his administration please wọ́n ní kẹ́ ẹ pín Nàìjíríà now because it is the best solution. Màámi Olúfúnkẹ́ Fájimólú news wọ́n ní Bobby ẹ bá wa pẹ̀tù sí Ṣèyí Mákindé kó má fi UN halẹ̀ mọ́ wa mọ́ o nígbà tí ó ti gbàbọ̀dẹ̀ fún ilẹ̀ Oòduà Ṣèyí kì í ṣe Yorùbá tààrà nítorí pé ìyá rẹ̀ jẹ́ ọmọ Port Harcourt bàbá rẹ̀ ní Ìbàdàn ṣùgbọ́n ìyàwó rẹ̀ wá láti Rivers State please turn over. mọ́ mi ẹ mọ̀ délédélé o bá mi olùkù mi Ọ̀kínlá Adédọ̀tún wọn lólùkù mi Bobby bá mi mò ń jẹ́ mú kí yín dáadáa o bá mi gan kí yín rẹpẹtẹ ṣíọ̀s. wọ́n ní ọ̀rọ̀ Rufai Oseni kì í ṣe ohun tí èèyàn máa fi taratara gbọ́kànlé nítorí wípé partisan politician journalist ni gbogbo wa náà la sì mọ inú oko tó ń kọ ibè rẹ̀ she is a die-hard obedient apologist hence we should learn to sleep only with one eye.
closed ẹ̀sùn kúrun wọn ní ojú kan ní ká fi sùn o ká mọ́ sùn tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ wá rí tí alálẹ̀ bá wọnú wọn náà wọ́n ń sọ̀rọ̀ nǹkan báyìí nítorí ẹ̀ ló ṣe wá ń kàyéfì wípé aláwọ̀ yín Rufai alálẹ̀ kù sẹ́ni ó wá fi ṣe sísẹ̀ntẹ̀lé alálẹ̀ ẹ̀sìn wò ọlọ́run ẹ̀sìn Elédùmarè sí mọ́mí lùjẹ̀sà Elizabeth Oyeniya mọ́mí dáadáa wọn ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ ìbáka síwájú ṣe yí ò pé UN ní ìgbà tí àwọn ènìyàn yìí wà nínú igbó ìwà ìkànnì eléyìí o ẹ̀ka alẹ́ nílé aláyọ̀ ń kí gbogbo wọn tẹ̀lé ọ̀sẹ̀ bá ń kí bá mi náà o mo mí ìsìn wọn bẹ́ẹ̀ náà ni Ọlábọ̀dé Ọlájúwọ̀n mọ́ mi ní síbi oníke ó ti kán máa dé yẹmí lẹ́nu ó bí mo ní síbi tékèwé ní kékeré yẹn tá a fi mọ́ fi sórí tékèwé òun ló fi lọ ń bá èṣù jẹun síbi gígùn ni ó mú bẹ́ẹ̀ ni ẹjẹ́ wa yà pápá sọ́dọ̀ máa. mímí sí power wọ́n ní what part of Seyi Makinde took when the Orire people were kidnapped. Seyi Makinde, why are you playing politics with people's life allegedly. Mami tó iná rí wọ́n ní DJ Chicken ti pa àrò gidigba báyìí o. Ó pẹ̀ràn ńlá. Máàmì òkè ńlá Adédọ̀tún wọ́n ní Olùkùnmi ẹ sọ fún Alágídí Agodi kí ó yé sí ẹnu yànkan mọ́ bí ọmọdé ti télọ̀ ò parí aṣọ́dún rẹ̀ ó sì mọ́ dún yẹn. President Ìkọ́làbà Republic sorry Nàìjíríà ojú àlà ẹ sọ fún wípé ìgbìmọ̀ àwọn èkúté ilé kó lọ máa lé ológìnní jáde lókè àjà ẹ̀sùn kùnrùn ọ̀rọ̀ ńlá. Ó dà mo ti wá yà lọ́dọ̀ bá mi Olúníyì Káyọ̀dé wọ́n ní ẹ̀yin ọmọ ìlú ẹkùn ẹ má pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ ẹ fi àwọn wèrè sílẹ̀ kí wọ́n máa gbó. Máàmì Olúfúnkẹ́ Fájúmọ́lú news wọ́n ní kò sí ọba ilẹ̀ Yorùbá tàbí baálẹ̀ tí kò mọ̀ wípé wọ́n ń wakùsà ní àyíká wọn RRC tí ó fẹ́ mọ ìtumọ̀ rẹ̀ Rapid Response Corps ní o Nigerian close to be come Africa Lithium Powerhouse Sanwó-Olú ń kọ́lé ní Èkó but àwọn politicians ló ń pín wọn mọ́wọ́ o ìyẹn ilé tí Sanwó-Olú ń kọ́ faraàlú ọ̀dà yóò tó wọn tí o Máàmì Dorcas Jallow wọn ní ìbà Ọlọ́run fún oore rẹ̀ lórí gbogbo wa. Máàmì Mary Odùnúyì tèmi nìkan ní o wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi ọ̀wọ́n ibà black and shine ọkọ̀ gbogbo àwọn ọmọge alálùbáríkà lórí ìkànnì aláyọ̀ wa yìí wọ́n ní àṣírí gbogbo àwọn alábọ̀dé kò ní bó àmì Máàmì mo gbà tí yín náà ẹ ṣe alálẹ̀ máa mú gbogbo wọn wọ́n máa mú gbogbo yín láìkò kan o. No more negotiation in our land. No space for blasphemy on Yoruba land. Oòduà nation going back. Wọ́n tẹ love sí wa. Bẹ́ẹ̀ náà ni àti Máàmì Florence Alade wọ́n ní kí Ọlọ́run bá wa tú ìdílé kó bá wa tú ìdílé Bron John àti ìyàwó rẹ̀ nínú iṣẹ́ tí màá gbọ́dọ̀ mọ̀ wípé ọwọ́ epo lọ́mọ aráyé ń bá ní ńlá. Ibi tó wọ ìyẹn tún já sí nìyẹn ṣe mọ́ mi. Wọ́n ìbá ní látẹ̀jẹ̀ wò àwọn ológun wa kú iṣẹ́ takuntakun ṣé dandan ni kí a lọ Libya ní òbí ẹ̀ bá mi káàyè Oòduà nation going back. Where share is not allowed. Wọ́n tẹ lọ́wọ́ sí arẹpẹtẹ àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni Adébáyọ̀ Adédìgbà wọ́n ní good evening dear brother. Mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé aláyọ̀. Wow àánú ìdúpẹ́ lọ́wọ́ yín ṣáájú ń wọ̀gbá. Máàmì tó iná rí wọ́n ní àṣegbòsà fún ìró ẹkùn well done. Ìró ẹkùn crew. At Akórèdé Ìyábọ̀ mọ́mí ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ gbogbo lẹ́ńkì yín ibà fẹnuwú géètì àwọn ọ̀dàlẹ̀ people congress ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún ní Yorùbá nation going back ọmọ aládìkú máa jayé orí ẹ lọ wọ́n ní ìkọ́kan kì í kọ́ ìjò lẹ́sẹ̀ o ẹ jẹ́ kí wọ́n máa ké lọ ìgbẹ̀yìn wọ́n máa kéku ni wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu ọ̀pọ̀ òyìnbó ìdá àti ọ̀gẹ̀dẹ̀. At Abiodun Osinawo wọ́n ní òbí àtàyà ẹ̀ka ẹ̀rọ sórí ètò ẹkújọ́ mẹ́ta màámi àmì sí yín mo kí gbogbo ilé ẹgbẹ́ aláyọ̀ ò báwo lójú ọjọ́ ṣe rí o adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìjọba tí wọ́n gba àwọn ọmọ ilé ìwé sílẹ̀ àní rírú rẹ̀ mọ́ àmì Olúwa bá wa tọ́jú gbogbo wọn àmì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Adelusi Ẹ̀bùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní tó Ọlọ́run á máa wà pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà láṣẹ Èdùmàrè Ọlọ́run máa ṣe ìdájọ́ àwọn amòkun mẹ́kọ̀ọ́ olórí ibú ọmọ àlè láàrin àwọn Yorùbá tó ń sọ ìsọkúsọ sí olóyè Sunday Ìgbòho ṣá ẹ ṣe àṣeyọrí ní orúkọ Jésù àmì Olúwa wa wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Máàmì Stella Ògúnbàjò wọ́n ní àní mo ti sọ pé gbogbo ẹ̀yin Fúlàní láti orí ọ̀gá yín títí dé àwọn ọmọ lẹ́yìn yín ilẹ̀kùn ti mú gbogbo yín lọ́wọ́ yé ilẹ̀kùn kìíní ló tún wá jẹ́ security door ayé gbogbo yín ti sá bálábálá ayé gbogbo yín ti ta ní ayé àtúwà ẹ̀ ní dánrú ẹ̀wò mọ́ tí yín ti ta ó tàbí gúgúrú. Ó yá mòró mú bọ̀ ẹja ọ̀sán Máàmì mòró wọn Adébọ̀ wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling tí nákó àtàrọ̀ o gómìnà oníjó nífẹ̀ẹ́ Ọlọ́run gan-an ni mo nífẹ̀ẹ́ spirit ọkùnrin náà gan-an ni àánú obìnrin ìlú oríire tí ó dúpẹ́ sílẹ̀ di ọpẹ́ yẹn ṣe mí Ọlọ́run aṣọ ìbànújẹ́ rẹ̀ di ayọ̀ àmì no blasphemy and sharia law in Oòduà nation wọn ti lọ́ọ̀rọ̀ rẹpẹtẹ sí àti nǹkan panu mo ti rí ipò yín wọ́n ti deliver mo ti ń wojú ọjọ́ látàárọ̀ Amazon ló wá deliver Máàmì Stella Ògúnbàjò Oòduà nation going back wọ́n ní pọ̀. Máàmì ìyá Jésù evangelist Dorcas jáde sọ́lá wọn ní Bobby Ọlọ́run máa mú gbogbo wọn ẹ̀jẹ̀ gbogbo àwọn tí wọ́n pa òní jẹ́ kí wọ́n ní ìsinmi àmì. Ṣèyí Mákindé ti ṣe ẹni àmì òróró Ọlọ́run wọn mọ̀ pé ẹni àmì òróró Ọlọ́run ní Sunday from Eastern Texas Máàmì Búṣẹ́rì wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu. Máàmì ọ́nìbọn mi Títílayọ̀ Ìbánjí wọ́n ní ọ́nìbọn ni mi ǹjẹ́ kò yẹ kí àwa Yorùbá máa fún àwọn ìró ẹkùn ní pocket money bá a bá lè ṣe gbogbo ohun tá a bá lè ṣe pátápátá ní ká ṣe o Ọlọ́run ọba mọ̀ mọ̀ wọlé tó bá tà kó mọ̀ pé bá mi ó bá wa sọ
ó lè mọ́ jòrí àgbàgbé láti sọ̀rọ̀ nǹkan báyìí torí ọ̀tá pọ̀ jẹ́ ní mi lọ. ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ Ọlọ́ládé Àkànjì, wọ́n ní wòlíì Nasiru ti sọ àsọtẹ́lẹ̀ wípé ìgbẹ̀yìn Ṣèyí Mákindé kò dára pé ó ṣe ẹ̀sìn kúrò lórí ipò gómìnà ní watching from the UK. Ó ti ń ṣe bọ̀ náà ó sì bẹ̀rẹ̀ rẹ̀ ni. Ẹlẹ́yà fún mi ti dé o, wọ́n ti lọ kó bọ́ǹfìtà fún báàmì ẹ̀sùn kun àbọ̀kọ bọ́ǹfìtà àti milk. Wọ́n ní èmi nìkan ló yé kó máa yé ẹnìkan kan. Orin ni Ẹlẹ́yà fi wọlé o, ẹkú lé o, wọlé aláyọ̀ àti ọkọ mi. Ijó ayọ̀ ni mo fi wọlé, mo lọ sílé ọdún ní ilé ọdún, kí ni ọdún wo ló wà ń tà. Ṣé ẹ ò mísì mi púpọ̀? Inú mi yan Cyprian ló ń dùn ni pé òun ò lórogún mọ́ o. Òun ò lọ́fà kan. Gaya welcome back o. Bẹ́ẹ̀ náà ni ẹja padà sọ́dọ̀ Miriam Cyprian náà ní sá. Àwọn náà tẹ̀léra wọn. Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka ẹlẹ́sà o. Mọ́ mi bísí lónìí nù òun ráyè tí a. Àwọn náà tẹ̀síwájú wọn ni mo ti mí sí yín gan ni o. Àkànní mi àníyàn máa fi ọ̀gọ̀ sí. Àkànní ọ̀gọ̀ oníkànga àjípọn owó mi ò sùúrù wọ́jà. Ṣé orí àárín àwọn méjèèjì tí mo kó sí Oyin Kansala nìkan ló lè gbà mí lẹ̀. Bẹ́ẹ̀ náà ni àti Oyèmí Sàlá wọn ní orí ìṣòro rẹ̀ yìí kò pẹ́ rárá, gbogbo àwọn ọ̀daràn ló máa ń gbèsè lẹ́yìn sí ẹni tó fẹ́ ṣe pírẹ́sidẹ̀ntì aláìní ọpọlọ. Màámi Josephine Aláwìyé, màámi grandma láti London, wọ́n ní CSI má wo ariwo wọn aláìmọ̀kan máa bá iṣẹ́ ìgbàlà rẹ lọ. Wọ́n ní ẹ ò ní wọ́ dànù àmì o, ẹ ò ní wọ́ dànù àmì lágbára ẹlẹ́dàá Oòduà nation going back. Wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu girama ẹ̀ṣẹ̀ ṣeun ó kù jíṣẹ́ àdúrà yín. Bẹ́ẹ̀ náà ni Adétọ́lá Àìná, wọ́n ní ẹ̀kú ètò ìdílé aláyọ̀ tí ò ní Ọlọ́run wọn kí yín o. Wọ́n ní èyí kò ní jẹ́ àṣemọ fún yín, àmì kò ní jẹ́ àgbọ́mọ fún àwa ọmọlẹ̀bí aláyọ̀ náà, àmì o. Ó yẹ kí wọ́n sọ́dọ̀fin lórí pípa ẹni tí ó bá lọ́wọ́ nínú agbésùnmọ̀mí ju pé kí wọ́n gbé lọ sílé ẹjọ́. Ó á jẹ́ kí ìbẹ̀rù wà lọ́kàn wọn. Bẹ́ẹ̀ ni Oòduà nation going back. Ẹ kí àyà wọn ní kí ọ. Bẹ́ẹ̀ náà ni Fatau Abdulaziz, wọ́n ní please Tinubu remove Fulani woman at UNN. She is betrayer to Yoruba and other ethnic in Nigeria. Bẹ́ẹ̀ náà ni àti Joseph Akínrelé, first time commenter, wọ́n ní mò ń gbádùn yín púpọ̀ pẹ̀lú àwọn kókó inú ìròyìn yìí, ẹ ṣeun yọ̀ọ̀yẹ̀ yín kò ní yẹ̀lẹ̀. Àti Miriam Cyprian, wọ́n ní Bobby mi ọmọ Fádèyí ní onípàánù ní tóbi tó kú yìí o. Kí ni lèmi mọ̀ ń gbà yẹn Jépron ní Fádèyí àti bọ̀bọ́ kan tó ń pè ní Tiger, ikú Tiger. Ó dá ẹjá tẹ̀ iwájú kọ́lọ́ ń fọ̀rùn kẹ́ o. Mo ti dọ́dọ̀ àti Michael Junior, wọn ní ìmìnì tó yìnyín Michael lọ́sọ̀ náà Hallelujah láti Sùúrùlérè. Ìbá ẹgbọ́n má bí wọ́n mú un jẹ́ Ṣèyí Mákindé, ó máa ṣe Ọlọ́run ló mọ ẹni tí Ṣèyí ṣẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀, ilé yìí kì í ṣe ojú lásán, oṣù 5 ló kù kí ó fi parí. Ó máa ṣe o, kí ló dé tí Ṣèyí kò pé UN nígbà tí wọ́n gbé àwọn ọmọ Ṣèyí dáràn báyìí. Ẹ̀mọ́ mi sọ́nà yín ló dá. Tí Ṣèyí bá wá yín wálé, ẹ já wáyà lọ́dọ̀ mami Stella Odele, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o, máa mú kí yín ẹ sì kú iṣẹ́ ìlú wa alájọbí àgbèwà mi o. Well done everybody on this platform. Ilẹ̀ Yorùbá àgbèwà o kò ní gbọ́dalẹ̀, àkórè oko délé àṣẹ Ìdùmarè. Ọ̀rọ̀ Nàìjíríà ó di ọ̀rọ̀ pé sí jẹ́ mo like love tẹ̀tẹ̀ yìí white pink ìkan náà tún ro àmùrè. Bẹ́ẹ̀ náà ni Adétọ́lá Àìná, wọ́n ní ẹ̀ka alẹ́ òyìnbá múlòdùn Ọlọ́run ní múnú wa dùn, Ọlọ́run ọba ìtẹ̀síwájú amúyín tẹ̀síwájú àmì ní gbogbo ọ̀nà yín àmì ò sọ̀rọ̀ ẹ ti mọ̀ wípé òun ò lè wọlé ìbò níbi kankan nítorí pé èyí tó máa fi bójú tó ọ̀rọ̀ ẹgbẹ́ tó dá sílẹ̀ èyí tí òkan ló ń gbé dání. Ẹ kí àyà Oòduà nation going back ó dárò àyà wọn ní kí ọ ò bá mi Lámìdí, wọn ní alálẹ̀ Oòduà Yorùbá ẹ dìde ẹ má sùn ẹ bá pàṣẹ àṣìṣe mo jẹ́rìí yín parun fún gbogbo àwọn ọ̀tá ọmọ Yorùbá Oòduà. Ọlọ́run ẹ dìde ìdájọ́ fún Ṣèyí Mákindé ilẹ̀ Oòduà Yorùbá ẹ dìde ẹ bá pàṣẹ àṣìṣe fún àyí títí ń ṣe iná yóò tún pọ̀ sí ó bá mi. Àtàbíọ́dún Òsínàwọ̀, wọ́n ní olóyè Sunday Igboho, gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà ń kí yín ẹ kú iṣẹ́ o, gbogbo ilẹ̀ Yorùbá àdúpẹ́dúpẹ́ yínníyínní kẹ́ni ó lè ṣe mí. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella Ogunbàjọ́, wọ́n ní no space for Sharia law in Yorùbá land. Àwa kò fẹ́ kí Olúwa kí ó ràn wá lọ́wọ́ àmín. At Adémọ́lá Samuel Aláyọ̀wá, wọ́n ní Sir Bobby ẹ kú iṣẹ́ takuntakun, olóyè Sunday Igboho ẹ kú iṣẹ́ ìlú. Wọ́n ní kò yé wọn yóò yé wọn lọ́la. Oòduà nation going back from Providence, Rhode Island. Wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni at Michael Junior, wọ́n ní èmi ni tí ó yàn Michael Ṣèyí Mákindé tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ayé ọ̀rọ̀ rádaràda ló ń sọ lẹ́nu ó mà ṣe o. Àwọn ẹlẹ́nu màrímà jẹ́ àwọn onísọkúsọ wọ́n máa padà gbé ẹ̀yin àti àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Wọ́n ní ẹ̀ẹ́dẹ̀ ní rí ẹni tó máa gbà yín sílẹ̀. At Fúnbọ̀ Kúnnáwọ̀, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good evening, mo kí yín taratara ọmọ mi Yorùbá nation no going back, God bless Yorùbá nation, no Sharia law in Yorùbá land. Báàmí Akínyẹmí òní, wọ́n ní ṣé wọ́n mú Ọ̀gbẹ́ni Gàlólò ní kí ló ṣe. Báàmí kí o pé kú ọjọ́ mẹ́ta àwọn ti mú ó ti há sọ́wọ́ Àpábíò.
Mami mo súnmọ́ Ọlọ́run líwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ̀ka alẹ́ o. Mọ́mí àyà náà kí yín o wọ́n ní àyà ńlẹ́ o. Wọ́n ní ẹjọ́ kí ni gan-an ni Alágídí Agodi ń fẹ́ ṣe kò fẹ́ kí wọ́n rí àwọn ọmọ iléèwé gbà ní. Inú Ìgbòho sá máa ń bí sá. Àṣàmàrégé yín o bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Tolúwa ló máa ṣe Yorùbá Nation àwa ń retí rẹ̀ tètè dé o. Wọ́n ti love sí àwọ̀ Yorùbá Nation wọn náà wàá jẹnu panápù yìí kó o jẹ́ kí ni kó o tètè dé ni o. Mọ́mí mo ti jíṣẹ́ yìí. Alájà Mọ̀dínà Solomon wọ́n ní ó máa ṣe o. Mami Yemi Ige wọ́n ní àánú obìnrin ìṣemí kò mọ̀ pé ọkọ ń ti kú Ọlọ́run yóò tù yín nínú àti ẹbí yín àti gbogbo àwọn ẹbí tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ ó ga o. Àtiwá ti mi lórí ọ̀dọ̀ wọn ní Ọ̀gbẹ́ni Bobby ti wá ikú ètò ọjọ́ ìṣẹ́gun tó ní Ọlọ́run ní ṣe o kí Elédùmarè bá wa ṣẹ́gun fún orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé oríṣiríṣi òkè ìṣòro wọ́n ti pọ̀ jù kó ṣàṣẹ débi pé káwa kú ń bẹ̀. Àti Bello Olúṣẹ́gun wọ́n ní Bobby ẹkú iṣẹ́ ọpọlọ o àtọ̀yìn ṣe àjòyìn ṣe náà fẹ́ kọ́ àjòyìn ṣe lágbára Èdùmàrè àṣẹ wàá ṣeun o. Báàmí Adésínà Ọládẹ́yìndé mi ò jẹ́ fi yín ṣeré wọ́n ní òbí àdúrà gbà lórúkọ Jésù àmín mú kí ẹ okú ìfi ọmọnìyàn ṣe pẹ̀lú bí o ṣe ń fi àyè sílẹ̀ láti ka ìròyìn fún àwọn ọmọ Yorùbá ní àgbáyé. Báàmí ẹ ṣeun Ọlọ́run àdúrà ni mo máa ń ṣe fún yín torí àdúrà yín gbà lórí mi. Bẹ́ẹ̀ náà ni àti Vikayo Victor wọ́n ní ibà fogọ́tà gà ó báàmí ẹ mọ̀ fi mí pa o kí ni Àtíkù gbàgbé sí Aso Rock gan tí ó fẹ́ lọ mú tí ó fi ń sọkún kiri òbò àrílulẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kí Tinubu tó gbà sílẹ̀ ta ló fẹ́ gba Àtíkù báyìí orí ẹ̀ ó gbà from Indianapolis wọ́n tẹ lọ́ọ̀fù sí a mọ́ mi mo dúpẹ́ ta wò mo ti ń retí yín o ó bọ́ sígbà tí mò ń wòkè iná ni mo rí wọ́n ní Bobby mi ọ̀wọ́n mọ́ mi ẹ̀gbọ̀kàn lọ́wọ́ mi ẹ̀kú iṣẹ́ àtàrà Olúwa pín in lérè àmì o láṣẹ Èdùmàrè àkẹ́mà wa rí ògo lọ́wọ́ àwọn báńdíìtì yìí Ọlọ́run á gba agbára lọ́wọ́ wọn lórúkọ Jésù ọpẹ́ ni fún Olúwa wa. àwa tún ráàyè o wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu love you Bobby I love you too mọ́ mi mo dúpẹ́ Táíwò at Adépọ̀jù Adémọ́lá Aláyọ̀ wa wọ́n máa ń forúkọ yín pé Adépọ̀jù Samuel Aláyọ̀ gbogbo wa náà wọ́n ní Aláyọ̀ wa àwọn ará Libya wọn ò dé ibi tí wọ́n ń lọ kì í ṣe final destination wọn àyàbá ni kí Ọlọ́run kókó wọn yọ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni Báàmí Adésínà Ọládẹ́yìndé wọ́n ní obì àwọn gómìnà òkè ọya tó ń dá 1 billion ṣé kì í ṣe pé owó nǹkan ogun ni wọ́n dá sílẹ̀ nítorí bí Olódòdé bá wọlé ẹlẹ́ẹ̀kejì tó dábàá àti pín orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bíọ́n dá Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ẹja wá yà lọ́dọ̀ ibà màámi mo ti dọ́dọ̀ yín finally wọ́n ní ibà my darlington mo rò mú bọ̀ ó yà ẹja ọ̀sán ibà Táwà Kálítù o mo bọ́ lọ́hùn dúró Táwà Kálítù ibà alájà mi Àdìgún Rísíkátù Àdìgún alájà mi Àdìgún Rísíkátù àṣàwò orin ọlọ́mọ àyà òtítọ́ ọ̀rọ̀ rèé Fúlàní wá gbogbo ọ̀nà láti dojú ìjọba ìdélẹ̀ṣe yìí sì jẹ́ irinṣẹ́ àṣetánì tí wọ́n fẹ́ lò bala tó jẹ́ kòríkòsù Mákindé ni bàbá ìsàlẹ̀ àwọn afẹ̀míṣòfò ẹ̀gbọ́n tó ní iye àwọn agbésùnmọ̀mí tó wà lọ́dọ̀ ọ̀hún rì ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Yẹmí Ige wọ́n ní rárá o àfẹ́gbọ̀n yín nílé aláyọ̀ tiwa o mú mọ́ ṣe é ní kí lolúwo fẹ́ wá ṣe ń bì. Ibà màámi Ọmọwùmí wọ́n ní Bàlá sọ láìpẹ́ yìí pé over 5,000 agbésùnmọ̀mí ló wà ní Bauchi alone ọ̀dọ̀ yín náà mo ti jìwò tí mo fi rántí. Ṣèyí declared for president and few hours a stroke. It was cleverly planned to rope in federal government and embarrass the administration. Ṣèyí frustrated all efforts to CSR and Ìrẹ̀kùn to rescue those kidnapped. Àtàbíọ́dún Adéyẹmí wọ́n ní àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò méjì tí mo gbọ́njú bá àti èyí tó jẹ lójú mi olóyè Akíntọ́lá àti olóyè Abíọ́lá kò sí èyí tí ó kú ikú ìrọ̀rùn nínú wọn o Gani ò fẹ́ kú ń tiẹ̀ o àní kò ní ògo mọ́ Ìgbòho ṣátìló gbogbo rẹ̀ mọ́ ògo ní tirẹ̀ jàre àbí ló bá tán Ọ̀gbẹ́ni Bobby mi yóò dára fún yín o. àmì Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu ẹ̀ bá mi ẹ̀ ṣeun. Bẹ́ẹ̀ náà ni ibà màámi Ọmọwùmí wọ́n ní Ṣèyí last visit to Satanic Den Bauchi was where he was briefed to globally ridicule this administration. This development is part of Fulani evil device to bring Olodode down at all costs, but they will fail because Olodode is not moved at all. Omar Sheyi ends up in disaster. Rami Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà ìyá bó ní o òní rẹ́rìn ìta ló ń abẹ́ yín rẹ̀ you are too much my brother abẹ́rẹ́ Ọlọ́run ní too much tẹ̀rí lára wa ire from New York City wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu ẹ̀wọ̀ àwọn ò mọ ju nǹkan pín ní sí bí ẹran orí rẹ̀ sì báyìí lọ ṣùgbọ́n nígbà tó Ọlọ́run darapọ̀ tó kún wa òun lẹ fi ní too much bẹ́ẹ̀ náà ni ẹja àlọ́dọ̀ màámi yìí ní baby girl wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ ó tún gbọ́ ọmọkùnrin ní tó ń dó lórí 100% 100 we love you too. Àtbùnmi olùkọ́ èdè Yorùbá àìwá kọ́ wa ń bí o a ní ìdí láti improve lórí Yorùbá wa wọ́n bú sẹ́rìn. Mọ́mí Dorcas Olúwatúnmiṣe wọ́n ní mo wo fídíò tí wòlíì kan sọ pé kí Adélékè máa lọ fijó yin Ọlọ́run káàkiri ìjọ bóyá ibi tó fà náà nù. Mákindé ń ṣe bójúbójú o ó fẹ́ fi rọ́bò òtítọ́ mọ́lẹ̀ irọ́ ló pa. From Providence
Rhode Island. At Adebola Kunle, when you be well done, my bro. God bless you, sir. You are great, sir. God is greatest. I wish Ore knows the wrongdoing and implications of bad news and indiscipline of those youths is fighting for their freedom. Bami Martin, Adebola, when these are paid propagandists, they know they now have nothing to campaign on. Ofo, namu. Wọ́n mi tóyìn Adéoyè wọ́n ní ibà ganu sí emilẹ̀ nkí o ibà kọ̀nfàmù rẹ̀ kó tó sẹ́ndí ibà lè jẹ́lì rìpọ̀tẹ́lì ibà kéde ròyìn ọlọ́mọ ìlú fún gbogbo ọmọ Yorùbá nation káfàtà Yorùbá nation going back Oòduà nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ọ̀pánu gbogbo oyè mi ni mọ́ mi mọ̀ lórí. Báàmì Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní lórí ọ̀rọ̀ DJ Chicken Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ò níyà kí ìdégbò ẹ̀yìn illiteracy is a deadly disease, education is not a scam. Ẹ̀yẹ sáré kí wọ́n mi ẹ̀já sáré kí wọ́n o mọ́ mi Olúwakẹ́mi Bándélé mo sẹ̀rí mẹ́sẹ̀gì wọn kò tí ì ju how many minutes lọ sígbà tá a fẹ́ export ìròyìn. Odd time pátápátá ló bọ́ sí láti lò ṣùgbọ́n àgbọ̀dọ̀ jẹ́ kó ní o lọ ká tó kí wọn happy birthday lọ́ọ̀kì lẹ́ni òun mi o. Olúwakẹ́mi Bámidélé ìgbà ọdún kan wọ́n ní good evening sir Mr. Bobby please today is my birthday July 15th thank you so much for all your love we love you too mami ẹ rí pé 30 seconds ago ní kíní yẹn kàn síbẹ̀ ẹ̀sùn wọn ti jù bẹ́ẹ̀ long time tankai happy birthday to you ìgbà ọdún kan àníwá yín tí o we celebrate you. Bó ti yẹ pé first time tá a kọ́kọ́ rí nínú kọ́mẹ́ǹtì rẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé ti bá wa wà tipẹ́tipẹ́ àtijọ́ ń bọ̀ tipẹ́tipẹ́ àwa ní wá yín tí ò ẹ̀ ní sọnù mọ́ lọ́wọ́ àwa náà ò ní sọnù mọ́ yín lọ́wọ́. Gbogbo ìdílé aláyọ̀ ẹ bá ń rọ̀jò àdúrà sórí mọ́ mi ẹ kọ́kọ́ bá ń dúpẹ́ ọpẹ́ ni ẹ fi tẹ́lẹ̀ tó rọ́pẹ́ làwọn dá lórí ìkànnì. Ó dá o ẹ káàbọ̀ padà èmi náà ti ń lóde yín o àyà orí yọ ọtí ìtọ́ tí mo túlẹ̀ yóò gbẹ o ẹ wá wà nǹkan jókòó léwu ẹ̀yin mọ̀ ọmọ ẹ̀yin bàbá ẹ̀ mọ̀ dúró lórí ìnáró àwọn kan wà lẹ́nu iṣẹ́ ó dá ẹ mọ̀ fi sayọ̀ ẹ mọ̀ fi jẹ̀gbádùn bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan panu tẹ́ mọ̀ fi tì sọ́hùn kí wọ́n á gbé níbẹ̀ gbogbo bí tá ti mẹ́nu bà bọ́ bá dilẹ̀ báyìí báyọ̀ bó bá dénú yẹn bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín alákọ̀ọ́kọ́ tá a kọ̀ fẹ́ lójú ẹjẹ́ bẹ̀rẹ̀ ní abroad ní USA lọ́dọ̀ priest tán ló para rẹ̀ nítorí wípé wọ́n fún ní ìwé pé kó máa lọ lé deportation letter wọ́n ní arákùnrin kan tó jọmọ Nàìjíríà tó jẹ́ Catholic priest ní Massachusetts ló ti ṣẹlẹ̀ o ló ti para rẹ̀ o lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n pa láṣẹ fún wípé kó padà sí Nàìjíríà kí ló ṣe só dáràn ni só ṣẹ̀ ni só apply fún asylum tán fún ni ó sì ti ń bẹ̀rù Nàìjíríà tẹ́lẹ̀ wọ́n lẹ́ excuse tí ń fún wọn nìyẹn pé bóun bá padà bẹ́ẹ̀ wọ́n fẹ́ pa òun. The Reverend Benjamin Okiwe Madu ọmọ 54 years ni o on July 2 nínú oṣù yìí ní ilé rẹ̀ ní Linfield náà ló para rẹ̀ sí o. According to Archdiocese of Boston wọ́n ní àbí Boston lẹ́wọ̀n pé where he had served as a hospital chaplain and parish priest on Cape Annes since 2021 ló ti wà ń bẹ̀. His religious workers visa was due to expire on July 29. Work visa ní ṣé kò wà lè convert ẹni láti 2021 ó ti lo 5 years ń bẹ̀. According to Boston Globe, his home diocese of Abakaliki had gone further, instructing him to return to Nigeria. Even ilé ibi tó ti ránṣẹ́ pé báwa la ránṣẹ́ padà wálé ò tí wàá jíṣẹ́ tá a rán even sooner than the deadline ahead of a new assignment scheduled to begin on August. Wọ́n fẹ́ rán lọ bòmíì iṣẹ́ pọ̀ tán fẹ́ rán wọn ní ṣùgbọ́n even kò tó di pé deadline ọjọ́ tí ó kò USA wọn ló yarí pé wọn ò padà wálé mọ́. In remarks to parishioners the previous month in a farewell message posted to his parish website days before his death, when he said returning home was not for his wish but circumstances beyond my control have warranted that my time in the United States comes to an end. Wọ́n ló kọjọ́ kan tó fẹ́ kú ọjọ́ Sunday gangan ó kú Monday ọjọ́ Sunday wọ́n ní ó ní panic attack nígbà tó ń drive and was treated at the hospital emergency room, a parishioner told Boston Globe. Boston Archbishop Richard Henning told fellow priests in an internal email that Madu had tragically gba ẹ̀mí ara rẹ̀ o. Ṣé ìṣepò lóògùn tó fi rè ní panic attack náà nígbà tí ń drive? Bóòlù ṣe wá kú. Essex County District Anthony Paul Tucker's office confirmed Madu's death was under investigation by the Massachusetts State Police, though a spokesperson said foul play was not suspected. However, the U.S. Nigerian Civil Society Coalition, in a statement sent to our Iroyin and other newsroom, wípé acute emotional distress àti panic over the prospect of returning to a region where Catholic clergy are actively targeted for kidnapping and ìpànìyàn pé ìyẹn ló ń bà lẹ́rù. Wọ́n ní pointing to the frozen visa renewal process under current U.S. immigration restriction as factor in his death. The terrifying reality of this rigid
bó ló ṣe wá para ẹ̀. Only the terrifying reality of this rigid restriction was made plain on July 2, 2026, when Father Benjamin Okwimadu, a beloved 54-year-old Nigerian priest serving the North Shore of Massachusetts, tó gba ẹ̀mí ara rẹ̀. Ẹ sọ bó ṣe gba ẹ̀mí ara rẹ̀, wo ni gbẹ̀mí ara rẹ̀. Wọ́n sì ní wọ́n ti gbìyànjú wípé kán bá extend the visa rẹ̀, wọ́n ní gbogbo ọ̀nà náà ti gbà, ṣùgbọ́n kò sọ́nà àbáyọ mọ́. Wọ́n ló ti pẹ́ títí wọ́n sọ̀rọ̀ wípé kó ń padà sí Nàìjíríà, pé ìyẹn ò sí lára option o, pé wọ́n ń jiyàn gbé, pé wọ́n ń kidnap àwọn èèyàn, wọ́n pàápàá jùlọ àwọn tán jẹ́ Christian, òótọ́ sí ni. So ayẹ kí USA náà sì rú ẹ̀ fún láàkó tán náà ń gbèjà Christian ní Nàìjíríà, tó yẹ kán dá padà. Bóyá torí àwọn tó fi wé pé àwọn tó ránṣẹ́ tán ní kó padà lé, àwọn náà ò bá ti mọ̀ pé wọ́n bá fílẹ̀ wá ohun tó já sí ní ìsìn ẹni ẹlẹ́ni. Wọ́n sọ bó ṣe para rẹ̀ o, ṣùgbọ́n wọ́n ti ń ṣe kòkárí ìbọn ṣe sin o. Kì wá sóun nìkan, wọ́n ní UK base kan náà tó jẹ́ caregiver, wọ́n lòun náà para rẹ̀. Mo ní gbogbo yín ṣe wá ń para yín báyìí, kí ló ṣẹlẹ̀? It was an emotional reunion at the Ladoke. Mo ní gbogbo yín ṣe wá ń para yín báyìí, kí ló dé? A UK based Nigerian caregiver. A coroner court in the United Kingdom has ruled that a 27-year-old Nigerian woman, Beatrice Solomon, ló ti para rẹ̀ o, mental health ló ṣe léyìí o. No mọ̀jọ̀ kó ṣàánú wa o. Beatrice, who relocated from Nigeria to the UK on a skilled worker visa in November 2023, was found unresponsive in her home on Norris Road, Stamford. According to a report by the Sentinel on Sunday, the inquest heard that her husband, Damon Butler, had left home for his delivery job at about 4:30 p.m. on the day of the incident, before returning approximately 2 hours later to use the toilet, where he discovered his wife pé kò mí mọ́. Bóòlù náà tún ṣe wá para rẹ̀. Bóòlù náà ṣe máa categorize pé èèyàn para èèyàn ní ìlú òyìnbó náà. Ibi ní Nàìjíríà ní ìsìn pé èèyàn bá para rẹ̀ yóò fokùn síra rẹ̀ lọ́rùn ni. Ẹlòmíì máa ń lo oògùn àṣìlò oògùn, yóò lo overdose. Ṣùgbọ́n ọkọ rẹ̀ ló já mọ̀ wípé ó ní mental health, ó wípé ó ti ń struggle pẹ̀lú ẹ̀ tipẹ́tipẹ́, kí ló wá dé? And later became aware that Beatrice had made 2 previous attempts. Ó ti gbìyànjú láti gba ẹ̀mí ara rẹ̀ tẹ́lẹ̀. It is clear to me that Beatrice had researched and planned how to para rẹ̀. I can only extend my sincere condolence to Beatrice's siblings, to Beatrice's families and friends. Ikú ti yà wọ́n nìyẹn, ó ló ti gbìyànjú láti para rẹ̀ tẹ́lẹ̀. AI sì burú. Wọ́n ní ó ti nǹkan bọ mọ́ ara rẹ̀, bóyá ó ti mú bọ bìkan ni tí kò rí oxygen gbà mọ́ sí mú. Olóṣèlú Nàìjíríà àwọn ò lè gbẹ̀mí ara wọn tí wọ́n o. Òṣìṣẹ́ ọmọ Nàìjíríà kan tó fẹ́ kú kò dá náà ní kúkú òjijì. Láti ẹlọ́dún ẹjá tẹ̀wájú àròjọ Musolókun, ẹjá wáyà nínú ìròyìn tí ọmọ tẹ̀lé wa ń lọ sí Benue, níbi tí àwọn gúrùpù kan, àwọn ẹgbẹ́ kan ti kóra wọn jọ pé àwọn ò ní gbà o, àwọn ń lọ sí Senate House, àwọn ó jọ ṣe session ní Senate House. Wọ́n pa àwọn ẹ̀wòrán ẹ̀rọjọ́ wẹ́wẹ́ gbégbèsẹ̀ sọ nǹkan kan, Allahu Akbar náà gbà wọlé sáwọn lára. Kí ló dé? Ṣùgbọ́n ẹjá kọ́kọ́ gbọ́ lẹ́nu Reverend Ezekiel níbi tó ti pariwo ó tún jó mọ́ Muslim ticket ká tó wá lọ sọ́dọ̀ tiwọn. Ẹ bá ń tẹ̀sí. I'm begging you in the name of Jesus, stop Islamic agenda all over Nigeria. The Igbos, South Christian, be ready for self-defense. If Nigeria is going to be turned upside, let it be. Please, I'm waiting for my arrest in police custody than to be outside crying every day, mourning, comforting the people. Zakameko, we will kill you like we kill your brother. Wait for our coming. The Fulani didn't know that we have advanced now. I have prepared. I have not finished mourning my people. My siblings 9. Now they are writing a letter to my member that they are coming to him. Come and kill him. You will see what will happen. Governor, this is Ezekiel Akojopo speaking. In a Jersey, take note. If anything happens with my member, there will be mass revolution in Plateau State.
If not, it's going to go down to South. Patient does not mean we are cowards. We are not afraid of soldiers. We are not, because we know some of them have been infiltrated by Boko Haram. And this is what is happening. We are in pain. Once they strike another village. Enough of the rhetorics. It is time for action. Governor Hyacinthe Alia has abandoned the domination, and even victims in camps last food. Medical care, protection, the state has left them to die twice. And this morning, it's counted that the Benue State government had left its citizens to die the third time. With the attack happening today, while government is silent, the Alia or the administration has forfeited the right to govern Benue State, constitutionally and on legal basis. Section 14, subsection 2B of the 1999 Constitution, the security and the welfare of the people shall be the primary purpose of government. Section 305, grants for state of emergency include actual breakdown of public order and public safety. Benue meets all the conditions. When attacks happen 3 times in 3 days in one local government, and the state cannot stop it, that is a breakdown of law and order. The federal government must act now. Our demand today is number 1 on the resignation of Governor Hyacinthe Alia. Governor Hyacinthe Alia and his deputy Samode must resign with immediate effect. You cannot issue condolence on Monday and preside over another massacre on Tuesday. 18 plus dead and another attack today proves that they have lost control. It is time for them to resign and let Benue breathe. Our demand number 2 is on the state of emergency. We call on His Excellency President Bola Ahmed Tinubu Asiwaju, Commander-in-Chief of the Armed Forces, to immediately declare a state of emergency in Benue State. Deploy a joint military police task force to Otukpo local government within 24 hours and to take over security. Else, we will occupy the state government. Else, we will occupy the local government. Else, we will occupy the houses of our senators, House of Rep members, the local government chairman. We will occupy there if that is the only safety areas that the Otukpo people can have and the Doma nation can have. Our number 3 demand is justice and arrest. We demand immediate arrest and prosecution of perpetrators, sponsors, and informants. No more press conference without handcuffs. Èmi náà fẹ́ sọ pé Sanfo Ògùn mú àwọn ará bíi ni. Ṣùgbọ́n àwọn èèyàn wọn náà second motion pẹ̀lú ìpẹ̀tànpẹ́ yẹn pé kí ajá àsíntà kí náà ti ẹ̀ ń jẹ́ tó pera rẹ̀ ní rẹ́fúrẹ́ǹdì kó padà sí ṣọ́ọ̀ṣì kó rè mọ́ rẹ́fúrẹ́ǹdì ṣọ́ọ̀ṣì pé kò ní ẹnu bẹ́ẹ̀ náà ni kò ní fọ́n kò léèkán náà láti ṣe àdarí ní ìpínlẹ̀ Benue pa lónìí pa lọ́la kí ló dé bójú òun ò bá fọ́ yọmọ wò ràdàràdà kò ní agbára kankan kò lẹ́nu kò ní capacity kò ní capability kan lára mo fọ́ gbá bẹ́ẹ̀ náà ni wọ́n ní èyí tó ṣẹlẹ̀ ní Rivers State tó ìtàn fi declare state of emergency kí láàrin olódodo ń dúró dé àbí torí pé ó ti jẹ́ APC state àbí torí pé wọ́n ti jọ ń fọwọ́ wẹwọ́ nínú party ibẹ̀ náà ni SGF ti wá pa lónìí pa lọ́la àfẹ́gbọ́ kẹsùn kún mọ́ àfẹ́gbọ́ kán pààyàn mọ́ 16 people ẹ̀dẹ̀ ń wòran abájọ táwọn èèyàn ṣe ń fẹ̀sùn kan ìjọba ìpè kí ló dé pàápàá jùlọ ààrẹ olódòdó wọ́n níjọba Yorùbá ni wọ́n ní kò tó báyìí lọ́yọ̀ọ́ tẹ́ ẹ ti sáré bọ́ sí action kí ló dé tẹ́ ẹ lè bẹ́ sí action náà lórí ọ̀rọ̀ àwọn ará bí wọ́n ti ń pa àwọn èèyàn jù Benue àti Plateau kí ló dé. At least bó ṣe state of emergency lẹ́ẹ̀lẹ̀ dálé ń bẹ̀ ẹ declare ń bẹ̀ kí ló dé náà. ó dá ẹ káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn o èmi mọ̀ wípé orun ní ó pọ̀ ariwo ní ó pọ̀ ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀ káwá mọ̀ òwe ààrẹ olódòdó wọ́n máa resign the decision wọn láti lọ fún muslim ticket lẹ́ẹ̀kan sí torí ìwò tí àwọn ẹlẹ́sìn yòókù ń wò wọ́n ni wípé wọn bìkítà fún ẹ̀mí àwọn kìrìsìtẹ́nì nítorí àwọn tó ń pa àwọn yìí Allahu Akbar ni wọ́n ń ké lèmi ò ní dá sí ẹjẹ́ àtẹ̀ ìwájú àròjọ mùsùlùkùn ẹjẹ́ àwáyà ní ọ̀dọ̀ àwọn ọmọ skul tán náà jí torí kó yọ tí wọ́n kidnap tán ní ó lọ́gbọ́n tàn ta sí wọ́n ní GPS wọn ni wọ́n tàn lẹ̀ tán ọlọ́pàá tó ń tíráàkì wọn fi ráyè tíráàkì wọn pẹ̀lú fóònù nọ́mbà yẹn ẹ gbọ́ bóun náà ṣe ń tan GPS ilẹ̀ kíká kúkú mọ́ tan GPS lẹ́gbọ́ ẹ̀yìn àgbẹ̀ tẹ́ ń lo kónú jùnú gbó tí skul yín wà lágbègbè gbó fóònù tẹ́ bá ẹ má lo fóònù tí ò ní GPS o
wọ́n ní ẹ máa tan GPS yín lẹ́ àkùsí ẹ ká máa sọ lórí agbègbè o tó ráwọn ọmọ wèrè yìí náà wọ́n lè bẹ̀rẹ̀ sí ní tracking anything tracking GPS náà máa fi ń track èèyàn tó tiẹ̀ ní kíní kan lórí WhatsApp náà téèyàn lè fi share location bí téèyàn bá wà ṣùgbọ́n nínú jìnnìjìnnì tán bá jiyàn yóò dà fọmọ ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. 7 something, me and my sister went to get our power bank. Then on our way back, we were already at our gate. Then we were knocking. Then all of a sudden, so the armed men just surrounded us. Me, my sister, and one other lady that was passing by. So we were like funny numbers, but the fourth girl rather, she ran away. So when they surrounded us, then they told us to move. Then we were going, and my phone was on, like the torchlight was on since I was using it to walk to my house. Then they collected my own phone first. Then while going, I saw some certain people in their compound. Then I just had to wave, like, help. So they shot their guns. So everybody ran. So they took us to this very place. That's where they asked questions of what our parents are doing and all of that. Then they collected my sister's phone. Still, they never knew that our third party was still with her phone because she hid her phone somewhere, so they couldn't find it. So when they wanted to search her, she gave me the phone. Then I had to hide the phone inside the bush. Then after that, they took us to their first hideout, where they had their pots, waters, and everything. We got there around 12 something, going to Towan. Then when everybody slept, around 3 again, we woke up and started walking a long mile to their second hideout. That's when they started asking us, who do you want to call? Then from there, I told them I have a uncle that I want to call. Meanwhile, that uncle in question was a soldier friend of mine. He's not my uncle. So I just told them I want to call my uncle. Then when I called my uncle, I was speaking to my uncle. Then I gave him, I didn't use English. So when I was speaking to my uncle, but my uncle didn't understand. He said, I had to give the phone to his second, which understands what I'm saying. So while talking to the second, they were angry that I wasn't speaking English. So they hit me. I was like, my uncle does not understand English. Then I said, okay. So while communicating, the person at the underhead now told us what to do, how we set the phone on the GPS and sent the location to them. So that was how they were able to find us this morning. Thank you. At around after 7 to 8, I and my friend went to get something. We were walking back home. Then we saw 4 gunmen, and I was surprised. Like I was even thinking it was the vigilantes. Like they were trying to block us. I'm like, why are we walking by this time of the night? Unknown to me that they were kidnappers. Then my friend, luckily for her, she ran away. I was trying to escape, but I couldn't. So I just went along with them. We got to front of my compound. I was still trying to escape. I was like, if I move, they're going to. So we're trying to walk through the bush at the back of our street. Then we saw some of our other neighbors at the next compound, we're trying to wave along the line. One of them fired, it hit the boy. Then they took us to the bush. We had to climb, and luckily for me, I had to quickly hid my phone between my tights so they wouldn't notice. So we walked with them. Then we got to a place. They started asking us questions about what our parents were doing. So I had to follow up with them, and they're okay. They took a yam and we went to their first hideout. I tried to I sent the first location to my friend to send across people that would come and help us. Then I noticed that at that period, I had gone from afar, but they couldn't get the other location, so I just stayed. Then we slept there. After sleeping there, it took us to around 3 a.m. They took us to another location. We tried using my phone again to send the message across to our parents that okay, this is what we told them. So in case they are calling them to ask them for ransom, this is what they're going to say. So we're just playing along from there, trying to get network to the location. Then from there we went to the third hideout. They were like, nobody's going to come get us here. That we're in the midst of animals. That if we do anyhow, they're going to go. Later in the evening, we had to play along and started acting fast. We started sending locations to the soldier people that came to rescue us alongside with the police. Then we prayed. Then luckily for us this morning, we were rescued. Thank you. She has this uncle that she's going to call. They were asking for 20 million each from every person. So she has someone that she's going to call. So he spoke to the kidnapper, and they were like, oh, say money not day, this and that. So he was a little bit calm. They were like, okay, it's going to reduce to 50 million, that everybody's going to share equally. That okay, no problem. That we're going to get back to them. I called my family, she called her family, and prayed to call her family. But unknown to them that we were a little bit smarter than them, if I could use the word. And that's how we got rescued, without paying any ransom. ó rẹ ọ náà lẹ ti gbọ́ yẹn ó depend bí ẹ̀ bá ṣe wà brave sí àbí tó organize ara rẹ̀ sí torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà pẹ̀lú ìlà ìlò pẹ̀lú wàhálà pé wọ́n fẹ́ jí ọ gbé ìbẹ̀rù gan ò ní jẹ́ kéèyàn rántí tó yẹ kó sí aṣáàdùpẹ́ orí kó wọn yọ ìbọn oríṣiríṣi náà bá lọ́wọ́ wọn AK-47 mo ní bò lájí ní gbé bandit nígbò jẹ́ pé agbésùmọ̀mí náà AK-47 ní gbé bandit náà AK-47 categorize wọn pọ̀ ó dá níbẹ̀ jẹ́ wá yà lórí ọ̀rọ̀ Adéyẹmí Adéníyì versus Bọ̀dá Gbajabiamila ọmọ Nàìjíríà sì ń tẹnu mọ́ wípé ó yẹ kí Bọ̀dá Gbajabiamila náà rèé wábì kan jókòó sí náà pé ó yẹ kí wọ́n yẹwọ́ gbogbo wọn wò mọ́ ni wọ́n dákọ̀ Bọ̀dá Gbajabiamila sí mọ́
wọ́n ní is the office of the SGF àwọn kan ni wọ́n ní wọ́n ń ṣe kùrùkẹrẹ ń bẹ̀ wọ́n ní kò kan Bọ̀dà Gbajabiamila ẹ sábà gbọ́ ọ̀rọ̀ tó náà sọ̀dà alẹ́ òun ò rí Bọ̀dà Gbajabiamila rí òun ò ní rìsíìtì tó ń fi sanwó fún ọ ẹni tó ń lò ó ti kú wọ́n sì ti wá tún tẹ́ ọlọ́run wọ́n ní kí ICPC independent corruption kìíní wọ́n ní kán yẹ ọwọ́ yín wò gbogbo yín àwọn Nàìjíríà wá ganu sí máìkì pé kò yẹ kí àwọn agbófinró mú pé nígbà tí ICPC tí ààrẹ olódòdó ti designate ICPC yẹn kò yẹ káwọn ọlọ́pàá tó lè mọ̀ mọ́ ní òun náà ò ṣe yọjú ó ṣe ń sá pamọ́ ẹ bá ń tẹ̀sí àwọn àyà lọ́dọ̀ bọ̀dà BKO náà bàbá kò lọ́dọ̀ bàbá ìtàn torí àwọn àgbààgbà méjì àbí mẹ́ta kọ́ ni hàn níbi tán ti ń sọ̀rọ̀ àfẹ́fojú pọ́n rẹ́ bàbá gbọ́ lẹ́nu wọn tán àyà lọ́dọ̀ bọ̀dà BKO ti wá ní wípé justice must be served àyà ní ọ̀gá mi ẹ mọ́ bẹ̀rù fún adé ní yóò dáa bàbá Fẹ́mi Fálànà ló ń ṣe agbẹjọ́rò rẹ̀ mo ló tiẹ̀ ti dáa bẹ́ẹ̀ ẹ bá ń tẹ̀sí ẹ jẹ́ àgbọ̀n táwọn ọmọ Nàìjíríà ń sọ ń pa yìí. The presidency itself has been happy on one thing, that this man, Adeyemi, faked a presidential appointment letter. Fine, in Nigeria you fake many things, but how did such a fake presidential appointment letter manage to secure office accommodation in the heart of the Federal Secretariat allocated by the office of the ADF, with the office of the ADF asking the ICPC to surrender one of the properties it confiscated to this agency to serve as its office? How did the budget office put this agency in the budget? How did the Accountant General of the Federation authorize the opening of so many accounts, including at the Central Bank? How did the Central Bank open this account? How did the police allocate an orderly and security details to this man? In other words, somebody somewhere looked the other way. I mean, not just one. It has to be. Not just and a whole set of people. Yeah. Unfortunately, the impression it gives is that somebody very powerful was interfering with all these agencies. Imagine there is a presidential embargo on employment, but the head of service of the Federation waived the embargo and allowed this man. It's extraordinary. 300 staff, including 10 directors. I think, as Andrew Mamedu said, this is not a story of individual fraud. This is a story of institutional collapse. That's really what it's extraordinary. And the president, as you pointed out, Dr. Mamedu, has asked the ICPC to investigate. Some say that's perfectly appropriate because it's the statutory anti-corruption agency. Others insist only an independent panel can command public confidence. Which side are you on that, and why? Incidentally, I've argued for both sides. Let me tell you why. Well, which side are you on tonight? So tonight, I think I'll go with the independent investigation. ICP statutory should be able to do this investigation. So there are government agencies. Well, they're already doing it. Yes, they should be able to. Yes, they could do it very well and come up with a result. But because of the level of interest involved in this, the level of personalities involved in this, no other than the person alleged to be involved in this is the chief of staff. When you hear of kitchen cabinets, there is nothing closer than kitchen cabinet than the chief of staff. So the chief of staff is the person, if you want to see the president, you want to get an appointment, you want anything you want with the president, the chief of staff has got all of that power. We're not saying he's guilty, but we're saying that he is involved in this investigation. But how do we outrightly go about dealing with it? So will the ICPC be able to look at the chief of staff in the face and say, okay, this matter concerns you, and we'll be able to deal with it appropriately without any fear or favor? I think that's the fear of Nigerians. And Nigerians have experienced one too many of such cases where we don't get justice, we don't get what we desire. We are hoping that because lots of people are involved, a lot of people are watching this issue, we hope will not be one day new trouble. So tomorrow we get another issue and we forget about this, and then ICP goes about. But yes, they have a timeline. We are hoping that they do it appropriately. But if it comes out and there is any iota of doubt, any shadow of doubt in it, then that independent investigation panel should be set up to deal with this. There are assuming the authorities agree with the doubt. I think it has to be the president. It has to be with the president. And it has to be with the president. The body language of the president in dealing with this issue is very important. And like I said, I still reiterate it. It is one issue, but how do we deal with it systemically and make sure that it does not come correct? Yes. If the public is not convinced and they believe that the agency that did it was somehow under some influence, and honestly, the political and the ethical and the legal purpose is not served. You see, ideally, if things were working well, the National Assembly can handle this matter. It can conduct a public inquiry, which is actually better than the ICPC secret investigation. Why not call all these officials? You who gave the waiver, you come and testify publicly before on camera with television showing. How did you give the waiver? Did you ask because there is a presidential ban? Did you call State House and get clearance before you allow him to? You, CBN, and others that opened accounts, who gave you SGF's office that allocated this office. All these people should testify before, but unfortunately, right now, the National Assembly does not have the credibility to do that. In fact, they pointedly said
that they will not do the investigation because the presidency has asked ICPC to handle. Now, the problem with the ICPC, as you said, is statutory, it's work. But when the presidency has already come to a conclusion, its public statements have cleared the chief of staff and said that it is this Ademi. That rather undermines the investigation. Exactly. That is why, if, for example, ICPC were to come with the same conclusion, people will say, what do you expect? Because the presidency had already said. And the police have now captured this man and arraigned him, even though they did that several months ago. So that is presuming his guilt. Why not wait if ICPC has only 1 month to conclude its investigation? Before you then proceed. Before you decide who is there to prosecute. But when you grab the man now, he is already in detention and you have really jeopardized the investigation. Now, just to stay on that point that we made earlier, Dr. Mamedu, civil society groups calling for any public official connected, even remotely, to these allegations to step aside while investigations continue. Is that good governance? I mean, you're a civil society icon, let me put it that way. Is that good governance, or are we beginning to punish people before the facts are established? Yeah, I think it depends on the magnitude of the issue, and it also depends on the level of compliance, or connivance that you could suspect or establish on the issue. So, for instance, that 300 of staff were released to that person, to him. That's cause for serious question. That accounts were opened, about 40-something accounts were opened that was authorized by official. That offices an office was allocated and all that. So those are severe and strong issue. I think we need to ask these people upon which authority did all of this happen. This is what you call the root cause. So where did it emanate from? Definitely there is a big force, a powerful force behind all of this. I think it's very clear. There's a powerful force. We're not saying it's A or B, but there's a powerful force. But do you think the chief of staff should have been asked to step aside? I mean, that's the fundamental. So the chief of staff being asked to step aside. I mean, in other words, be suspended whilst, not fired, but suspended whilst the investigation is taking place. Would that have been a good signal to send to the Nigerian people? If I were the president, I would do that. I will ask the chief of staff to step aside and let the investigation happen if I were the president, right? But the president thinks otherwise. And again, like Mahmoud said, the initial statement from the presidency exonerating him was a big mistake. Indeed. So it was a big mistake, and that has not been retracted. It may have indirectly because the president has set up ICPC to go around and investigate. Which means if the result of the investigation conducted by ICPC or anyone else is such that it fuels public cynicism instead of dispelling the whole scandal, then the government will really have blundered a big time. Because you see, the matter you said about suspension, actually in the public service rules, if anybody is accused of something, he is suspended. And that does not mean he's sacked or he's guilty or anything, but just to make room for unfettered investigation, because especially if you are sitting on a very powerful position and an agency that is subordinate to your position is conducting the investigation, it's like saying investigate the Inspector General of Police, ask police to investigate the IG while he's sitting. They wouldn't have the guts to do it, would they? Exactly. You know, so the biggest fallout would be to issue a report at the end of 30 days and say, for example, so people have been found not guilty, that it is only this Ademi. And people say, what do you expect? You already prejudged. And don't forget. But if people are saying that it's already been, that means the people are going against that finding. What might be the political implications for the government? Because you've got elections approaching. Well, you can, like Dr. said, you can do a probe that will satisfy public curiosity. But that will not be by ICPC. It must be by an independent panel. Find one retired judge, highly respected one, put some NGO people and some retired security people, satisfy the, as you said, the main issue is justice should be seen to be done. ṣùgbọ́n bá ṣe ń sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bọ́rọ̀ bá ti kan àwọn olóṣèlú ó ní àtàmọ́ kọ́ sí i. Àtíkù ti wá sọ̀rọ̀ wípé òun ó gbèga rẹ̀ gàmú ni gbogbo àwọn tẹ́ bá ṣàtìrí tí olódòdé ṣé kò tún ní dá kí olódòdé tún tú àṣírí ẹni tó ṣe kínní ni wọ́n ní òun ò ní kán mọ́ tú àṣírí ṣùgbọ́n àwọn ò gbé lọ sí abroad. Mo ní abroad wà ní ìjọba gbogbo yín wà báyìí. Ibo l'Àtíkù náà bẹ̀rẹ̀ sí pé USA àwọn ní ṣé mo ti gbàgbé wípé òun àti iléeṣẹ́ USA kan wọ́n ní àjọmọ̀ wọ́n ní kí ni wọ́n pè ní memorandum. Ayé mo ní sọ ti gbàgbé ni ọlọ́gá mi òun ìgbàgbé owó tí wọ́n san fún lọ́bì mo lówó wọn ní ṣiṣẹ́ wọn fowóró yìí ni ó sì ń kọ́ wọn lójú ṣùgbọ́n èmi lérò wípé lórí ọ̀rọ̀ kíní náà fi ṣe politics ọ̀rọ̀ wípé àwọn wà justice tí wọ́n bá fẹ́ deny àwọn ládùúrú gbogbo ẹgbà tán náà kò dùn mí ni. Ó láti sọ lóhùn ó sọ fún
iléeṣẹ́ tán jọ sign memorandum lobby wípé wọ́n bò ń fẹjọ́ sùn Trump. Mo ní Trump ò ráàyè ní ìsìn, Trump ń jagun lọ́wọ́. Bẹ́ẹ̀ náà látún wá gbọ́ wọn ní àjọ INEC ò yọ orúkọ Àtíkù kúrò lórí sáfà wọn ní kódà kò kan Àtíkù ń tiẹ̀. Ayánide play ní ọ̀gá mi yóò kàn án nítorí wípé David Mark òun ló arrange convention tó fi wọlé primaries pé wọ́n sì ṣe convention gan primaries náà ṣe wọ́n ṣe convention àyà nínú kinní báyìí nínú event àbí kìí sàn náà ṣe ni wo kò tí ì yé mi jàre ṣùgbọ́n lọ́rọ̀ kan ó ti lóun fẹjọ́ olódò dẹ̀sùn Trump wọn ni ó dáa ó gbàgbé wípé ìjọba olódò rẹ náà àwọn náà sanwó lọ́bì everybody ń lọ́bì ara wọn ni o wo ẹlẹ́yàbọ̀ bí kèmí náà lọ́bì rẹ o àmẹ́rẹ́ àsìpìánù náà ló ń wò lọ́bì o àyà ìwọ náà rí lọ́bì lọ́dọ̀ mọ́ mi mọ̀mọ́dọ̀là rí lọ́bì bẹ́ẹ̀. Òun náà lẹ ti gbọ́ yẹn wọ́n lọ́sùn state náà ti mú the Nigerian police force on Tuesday arrested Adeniyi Adeyemi ó sì ń gbé ní Abuja kí ló ń sá pamọ́ sí the self-styled Director General of the alleged Presidential Foreign Investment Promotion Council following a bench warrant issued by a federal high court in Abuja after he failed to appear for his arraignment on an 8-count charge bordering on alleged nǹkan mìíràn mú fún o torí ẹjọ́ rẹ̀ ti wà ní kóòtù tẹ́lẹ̀ o gbogbo àwọn tí wọ́n sọ pé kò yẹ kí wọ́n mú mọ́ torí ICPC ò lè override ilé ẹjọ́ o irọ́ o pé wọ́n ní kàn ṣe investigation rẹ̀ kí ló ń sá fún ó farahàn ilé ẹjọ́ ó sì tún farahàn lọ́dọ̀ àwọn ICPC torí ẹ̀ lẹ́sẹ̀ rí tán mú jókòó lánàá wọ́n náà ti mú wọn lẹ́tọ̀ọ́ òfin fààyè rẹ̀ lẹ̀ ilé ẹjọ́ ló sì yú wárántì arrest wárántì ẹ̀ pé kán rè mú ó dẹ̀ já kúrò lórí ọ̀rọ̀ tèmi kan èmi kàn mọ̀ pé òun ti jogodo ń tiẹ̀ ó ti jogodo àwọn tí ó bá wá bá jogodo pọ̀ láàmọ̀ wá wò ní ìsìn. ó rẹ̀ já tẹ̀ wájú àròjọ́ mùsùlùmí ẹja wá yà lórí ọ̀rọ̀ ti Ṣèyí Mákindé ọ̀rọ̀ rẹ̀ náà láàfi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí ẹnu ń kún gan ni ẹjẹ́ àkọ́kọ́ mi lè mọ ẹ̀mọ́ bínú ọ̀rọ̀ Ṣèyí Mákindé mo fẹ́ ká fi káde ètò ẹjẹ́ á lọ sọ́dọ̀ bàbá yìí tí mo sọ wípé mi ò gbọ́ rí mi ò rí president tó ṣe rí mi ò sì rí head of state tó ṣe rí tó fi haúsá rẹ̀ fúlàní rẹ̀ jàre irọ́ haúsá náà ló sọ àgbọ̀lẹ́nu bàbá torí wọ́n lédè fúlàní ó yàtọ̀ sí haúsá fúfúdè kan ní fúlàní sọ wọ́n ló fi àdírẹ́sì nàìjíríà mo ní wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ náà ni òun náà ló tún fi ẹlẹ́yà rẹ̀ sígbákejì rẹ̀ pé ó fẹ́ràn ẹ̀yà rẹ̀ gan-an lè sọ̀rọ̀ ẹ̀yà rẹ̀ láì dá létí rẹ̀ gbogbo eléyìí tẹ́ ń sọ wípé kíní kan portfolio federal character wọ́n lè sọ létí Buhari mo ní ẹ̀là lọ́yẹ̀ o sígbà tó ṣe ààrẹ ológun ni àbí nínú alágbádá ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu bàbá yìí wọ́n fi ń ṣèrántí rẹ̀ ni. Buhari, in a way, it's a bit difficult to talk about him now for the fact that you have people saying you don't speak dead, you don't speak ill of the dead. So that's a constraining factor, in talking about him now. Personally, for me, and I'm trying to be as objective as I can, I think his aspiration and ambition, he achieved it. And that was to live and die as a northern hero, as a hero of the North. I think that was his primary aspiration and ambition and his ideological position. So he achieved that, as he died as a hero of the North. Whatever interpretation you want to give that. His military regime, for instance, dictatorship, was the only regime in Nigeria's history, both military and civilian, where you had this number one and number two coming from the Hausa Fulani stock. He governed unapologetically about it. But he also had, to some extent, value this attribution of being a man of integrity and a crusader against corruption, especially during his military, the era of his military dictatorship. He did well in that respect. And of course, he had the reputation, and if you are in a country that corruption was a top emergency topic, that reputation launched him into politics. But again, it wasn't only that reputation. I remember that when Obasanjo became president in 1999, there arose a kind of northern Muslim reaction against him, which was prosecuted through the introduction of Sharia. And the Sharia was openly, Obasanjo called it political Sharia, was directed at, some kind of northern rebellion. And Buhari was at the head of it. The statement that he made up till now, that they are worthy of being recalled.
He was all over the place, you know, I mean, making very subversive statement. As a member of the National Council, as a former head of state, there was a meeting in the thick of the crisis in the council, where the vice president came after the meeting, announced that they had, you know, reached some kind of reconciliation on the controversy. And barely an hour later, Buhari came on BBC to refute what he had said, that there was nothing like that. And of course, you know, it was during that period, again, we're evaluating as the president of Nigeria. He led the Fulani Muslim delegation to Ibadan, you know, when there was a conflict in Okeogun area, you know, among others, but it was like some kind of presage of what was going to come later. There was a conflict between the Fulani and the host Yoruba community. And he went to see Governor Lamade Shina and saying that he was there on behalf, you know, of those people, of the Fulani people, and more or less, you know, show the red card, you know, to. But also, he was the only president on record who addressed Nigeria in Hausa language as a president, a sitting president. Right, I want to talk about that because, you know, you said that one of the legacies was, and he was a hero of the North. But I want us to probe that because one of the justifications for power rotation regionally is so that, or the belief that if a man from a particular area, a woman from a particular area is leading, then he would serve his people well, and so turn by turn. But I want you to talk about how his tenure as president served the people of the North. Beyond this perception of, you know, say Baba, what did he do for the people in the North? Was education better? Did he provide infrastructure? Was the living condition, was it better? Is it justified to call him a hero of the North just by virtue of him being from that area, or to what extent were their lives better based on him being president? I mean, a hero of the North, well, that was the contradiction about him, and that was the tragedy of his government. He was a hero, but he didn't govern well. I mean, you know, in terms of affecting the standard of living of the people. It was under him that the conflict between the Fulani militia and others, you know, and the farmers in Benue State escalated beyond the operation, and he was making statements saying that they are your brothers, you know, you should learn to live with them. And, you know, he was always, well, look at his appointments. There was something to be, there was categorically, you know, a northern-dominated government. And so he himself, as I said, he was non-apologetic about, you know, about being passive, you know, as that. So, but as I said, Ora bàbá yóò yẹ yín gbogbo àná ló yẹ ayọ̀ yóò yẹ wọn náà lórí question tó béèrè yẹn wípé kí ló dé tán fi ń wò gẹ́gẹ́ bí hero àbí hero ni owó wa táwa ná ń bí hero ni kí ló dé tán ṣe ń wò gẹ́gẹ́ bí kí ló ṣe fún wọn tó yọ wọn nínú òsì ni Sálùmọ̀ jẹ́rìí só dínkù sàríà yìí náà ni nígbà sàríà ṣẹlẹ̀ ẹ wo gbogbo ṣe gbogbo tán ló ṣe bẹ́ẹ̀ náà ni lórí ti òkè Ògùn àṣé wàhálà ti wà nílẹ̀ tipẹ́ àbájọ wọn wò pé ta ló fún àwọn ará bíi ní liver ta ló fún wọn ní ìgboyà nílẹ̀ Yorùbá ibẹ̀ ni mo tún ti wá rántí ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni kí ló kọ rẹ̀ àwọn alábòsí wọn yìí tó sọ wípé àjẹ̀ndà Fúlàní làwọn gbé dání àjẹ̀ndà sàríà náà ò fi gbà kí OPC kò rí imú mí nílẹ̀ Yorùbá páwọn ò fi Buhari sórí oyè láti wá ṣèjọba Nàìjíríà àwọn fi síbẹ̀ Galadima wọ́n fi síbẹ̀ gbogbo aláran tí kò yẹ kí n tún mọ̀ sọ àtúnwé asán ṣùgbọ́n necessary kó lè yẹ pé àwa náà gbàgbé o ẹ̀ ń lè ẹ̀ ń ti su ó lè ti gbàgbé ẹ̀ ń kó gbàgbé o so àwa náà tán bá ń bú wa tán ń fàjẹ́ndà wa bú wa Yorùbá ní ìṣèjọba Yorùbá nìkan ni olódòdó ń ṣèjọba lé lórí nítorí ẹ̀ náà ni àwọn tó ń jí gbé lọ náà ṣe tètè rí wọ́n ti dán lóhùn o DSS ti dán lóhùn àgbé DSS bọ̀ wá yá ni yóò bá yín sọ̀rọ̀ lórí rẹ̀ wọ́n fẹ́ lójú gan-an gbogbo ìgbésẹ̀ tán gbé àti ẹ̀ǹgbẹ́ wọn láwọn mẹ́rin ti kú nínú àwọn tọwọ́bà tán arrest nípa oríire ẹwọ ẹjẹ ń fìyẹn lẹ̀ fà àyà ẹjẹ àtẹ̀wájú ẹjẹ kò lọ́dọ̀ bàbá yìí ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o bàbá Sunday Igboho náà bá bi léèrè wípé kán wá sọ̀rọ̀ nípa Buhari
èpè ní bàá mi ọmọ fún nítorí ó ní tó fojú wa rí bọ́n ṣe gbé dìde pé kó kọlu OPC pé kó wọ́n jẹ̀ kán gba Kwara mọ́ lọ náà tún gbé dìde lòdì sí Sunday Igboho ó náà ló tún dífá ròyìn tí ń lọ káàkiri gómìnà wọn ti ń ka ọjọ́ táwọn alálẹ̀ ti ka ọjọ́ fún pé yóò tó kúrò lórí oyè kò jẹ́ kí irú ẹ̀kún wọ Kwara só láṣẹ ni báàmì ẹ̀ wo àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò láṣẹ lórí rẹ̀ o nítorí federal lélẹ́yìí o kò sí baba ńlá baba kú ẹni tó lè dá federal ọlọ́pàá federal dúró ní state yẹ o federal ti fọwọ́ sí o ó sì ṣe orin mandate lòun náà ń kọ bó tiẹ̀ jẹ́ wí ó mọ̀ lórí àwọn gómìnà eléyìí yóò bó lọ́wọ́ ẹ mọ̀ wòran ẹ jẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹ jẹ́ à lọ sórí ọ̀rọ̀ ti Ṣèyí Mákindé. ó rẹ káwọ̀ padà kò bá dùn máa wa náà nú o káàrí olódò rẹ kán ṣe press brief fún gbogbo ọmọ Nàìjíríà kán sì sọ Yorùbá kán mọ̀ ọmọ túmọ̀ kán tiẹ̀ sófin yẹn kò tiẹ̀ ní ìdìmọ̀ ó ti léètì àrí olódòdẹ náà ní last kìíní ó ti léètì ẹjẹ́ àtẹ̀ ìwájú àròjọ mùsùlùkùn kí làwọn èèyàn wá ń sọ lórí ọ̀rọ̀ aircraft tí Ṣèyí Mákindé tó promise gbogbo àgbáyé wípé ara tóun ó fi dojú kọ àwọn tó jẹ́ àwọn ọmọ gbé nìyẹn kí ibo ni aircraft wà tán fi tú àwọn ọmọ ńlẹ̀ àbí ṣé n tó ń bínú ni wípé òun lòún fẹ́ gba credit yẹn torí ẹ̀ ló ń ṣeré kówólé aircraft òun ti wá rèé kówólé aircraft tán ẹ wá rè ṣáájú òun ẹ gbà àwọn ọmọ yẹn lẹ̀ òun lòún fẹ́ gbà wọ́n lẹ̀ ṣé kí wọ́n á tán ọmọ ọlọ́mọ padà sínú ìgbèkùn àwọn èèyàn sáà ń béèrè aircraft lọ́wọ́ ẹ̀ o pé ara tó yẹ kó mójútó rè pé kò yẹ kó mọ̀ tó àtòdànù pé ẹjọ́ wẹ́wẹ́ bóòlù òun àti ìyàwó rẹ̀ sí gbẹ̀nù lé bẹ́ẹ̀ náà ni bàbá Fẹ́mi Fálànà náà ganu sí máìkì wípé ẹlẹ́jọ́ wọn mọ́ lẹ́nu pé rémọ́ bẹ àwọn tán jí because ó ti ṣẹ̀wọ̀n ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́ná ní ẹnu àwọn tó ń béèrè aircraft bá a bá padà dé àáyà lọ́dọ̀ ẹni tó ti gbà kan jẹ́ director DSS náà sọ̀rọ̀ bá a kúrò lọ́dọ̀ tiwọn a wà gúnlẹ̀ sọ́dọ̀ ambassador UN ambassador Nàìjíríà ní UN AC tó sọ wípé UN yóò fi dá lóhùn kó kọ́kọ́ dá lóhùn náà torí yóò yẹ̀yẹ́ ara rẹ̀ tó bá ń dóde sí UN gangan ẹ bá ń tẹ̀sí. Now, we know that the UN Charter does not make any provisions for a sitting governor of a state to lead an investigation for the UN to make an inquiry. In fact, the permanent representative of the United Nations, Ambassador Jimoh Ibrahim, has come out to say there's no provision in the UN Charter for this. The UN does not allow this, and they will not get into the internal domestic affairs of a sovereign state like Nigeria. What I was suggesting earlier on is that perhaps a more constructive way for Governor Ṣèyí Mákindé to have approached this matter would have been to look to the military and security agencies' report and say this is where there are lacunas, this is where there are gaps, this is where the story is not adding up. So the Nigerian Court of Public Opinion would not be trying him so harshly, don't you think, Etuma? Well, the guy has just given us a reason to talk politics on the streets, in the bars, on this table. I mean, for today, the guy has taken at least 40 minutes of our time on the program. Honestly, or more. We need to call it the Mákindé breakfast show. As I said earlier on, I think the guy was just seeking attention, trying to politicize something, because in politics, no publicity is bad publicity. All right, if you ask me, I'll say that you said we should be rowdy, so let me go ahead. I believe that his quest to be president is actually blinding him from the realities of life. And Olamide, I'll say something. The fact that he's politicizing this for me is quite scary, and it also shows the kind of person that he is. This is a person that, oftentimes he has committed a lot of atrocities that we should have invited the UN, but we did not. But now he wants us to bring the UN to this kind of issue. At this point, what Governor Ṣèyí Mákindé should be doing is making sure that he's protecting the security architecture in his state. He's the general overseer of his state. He should make sure nothing like that happens. But now, because politics is, election is coming, he wants to use any means he can, as opposition to tackle, the current government. And the fact that he's using the lives of people, the fact that he's trying to insinuate that this was staged. Now, if you say this was staged, so do you mean that the soldiers that lost their life, the principal that lost his life, the man that was beheaded, so all of that was staged as well? So it seems that he didn't take any advice, or maybe he got the advice from a madman. That's where I'll leave the conversation. Well, I'm not going to say much because I think I've actually given a peace of mind since yesterday. But one thing I'm really keen on seeing is the aircraft that Governor Ṣèyí Mákindé, actually promised, actually said he already procured 7.7 billion. Ibrahim and this aircraft. Yes, we need it. Yeah, because it's meant to be a surveillance aircraft. Governors actually do that. We know of different governors who have procured different, drones and all of that for surveillance. We actually need it. We need it in your state. So he said he had procured it. It was in Lagos at the time, and it will be ready 2 weeks. And this is more than 2 weeks after. We've not seen the aircraft because people in your state and also Nigeria as a whole are asking. Even people in the APM are asking, well, where is the aircraft? So we need it. Not because we're doubting whether he has bought it, but because we actually need it to get to work as soon as possible. That is, some of the things that he can do to contributing to the security of his state. I think the simplest way to conclude on this matter is what senior advocate Femi Falana said. He said Governor Ṣèyí Mákindé was not properly constitutionally advised before he went on to make that statement. Thank you for your input, team. ó dá o ṣe ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ lẹ́nu gbogbo wọn Bàràjídé náà fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n mo fẹ́ ká kọ́kọ́ ka ti torí Bàràjídé náà dọ́gbọ́n sọ̀rọ̀ sí mo fẹ́ dọ́gbọ́n
ẹ̀sìn mọ̀ pé tá a bá ti gbọ́rọ̀ lẹ́nu Bọ̀dájídé àti ní TVC afẹ́fẹ́ tó ń fẹ́ láti Aso Rock afẹ́fẹ́ yẹn ló fẹ́ wá torí ẹ̀ ni mo ṣe ẹnujọ́ mẹ́ta ẹ̀ rí pé mò ń gbé wọn wá ó dẹ̀ jẹ́ kọ́kọ́ mẹ́nu létí ambassador UN. Aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní àjọ ìṣọ̀kan àgbáyé UN Senator Jimoh Ibrahim ti rọ gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kó tọrọ àforíjì lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ oríire tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbòmìnira lọ́wọ́ ajínigbé. Senator Ibrahim sọ̀rọ̀ yìí lẹ́yìn tí Mákindé ti ké pe àjọ UNO láti ṣèwádìí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún tó wáyé nílé ẹ̀kọ́ girama Ìsílẹ̀ àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yáwọ́tà níjọba ìbílẹ̀ Oríire l'Ógbómọ̀ṣọ́. Ó rò wípé UN kàn déédéé máa gba prompt tàbí brief lọ́wọ́ òun directly through ẹni tó ń represent Nàìjíríà ní through ẹni wàá lọ. Ẹ rí pé nígbà tí Senator kìíní lọ Natasha lọ UN táwọn obìnrin lọ́jọ́ sí through aṣojú láti Nàìjíríà ló ṣe lọ. Wọ́n ti ẹ̀ ń bú aṣojú yẹn, wọ́n ti ẹ̀ ń sọ̀rọ̀ sí aṣojú yẹn gbà ẹ̀. Senator Ibrahim sọ̀rọ̀ yìí lẹ́yìn tí Mákindé ti ké pe àjọ UN láti ṣèwádìí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún tó wáyé o. Wọ́n ní aṣojú Nàìjíríà ní àjọ UN ló ṣàlàyé pé àforíjìn ló yẹ kí Mákindé tọrọ torí ó kùnà láti pèsè ètò ààbò tó yẹ fáwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé l'Ógbómọ̀ṣọ́ dípò bí ó ṣe ń ké pe àjọ UN láti ṣèwádìí iṣẹ́ náà. Sí àjọ UN ní ó bọ̀ ṣe ni ìwọ ló pèsè ààbò, ìwọ ló lè ṣe gbogbo ọ̀nà tó bá mọ̀ ní kó fi pèsè ààbò lé wọn lórí nígbà tó ń kí àwọn ọmọ Nàìjíríà kú oríire lórí báwọn èèyàn náà ti gbòmìnira lọ́wọ́ ajínigbé. Senator Ibrahim rọ gbogbo ìjọba ìpínlẹ̀ ní Nàìjíríà láti mú ètò ààbò ní ọ̀kúnkúndùn. Ibrahim ṣàlàyé síwájú sí wípé àjọ UN kì í dá sí ọ̀rọ̀ abẹnú láwọn orílẹ̀-èdè tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ náà bí orílẹ̀-èdè Nàìjíríà mélòó ni wọ́n fẹ́ dá sí. Ìjà ibi tó ti ń jagun gan-an ní Ukraine sí Russia, Amẹ́ríkà, Israel àti Iran náà bára wọn fà. Mélòó ni UN gan ti ṣe? Mélòó ni UN ti ṣe? Kágbàlagbà ọmọ àgbàlagbà tó àwọn ẹgbẹ́ rẹ̀ ní pé UN o ó jù mí lọ́nu wọn o. Superiority complex àbí inferiority complex náà máa ń pè inferiority complex ó jù mí lọ́nu àwọn ọmọ inú rẹ̀ ní pé o. wọ́n sá ti ròyìn bùsá ọmọ inú rẹ̀ ní pé o. Bákan náà ni ó tún rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe ìrànwọ́ fáwọn ọmọ àwọn olùkọ́ táwọn ajínigbé ṣekú pa iṣẹ́ tó kàn nìyẹn rèé sí ìrànwọ́ fún wọn. Mọ́mọ́ wí àwàwí àtàmọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti sọ pé lóòótọ́ làwọn èèyàn ìpínlẹ̀ náà lè gbé igbá ọpẹ́ báyìí lẹ́yìn táwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ táwọn ẹ̀ṣọ́ elétò ààbò dóòlà ìwọ náà ló náà lè gbégbá ọpẹ́ kí ló wáá dé tó tún fẹ́ mọ̀ dá ìrònú kún ìrònú. Àwọn tán jí gbé àwọn tó rí kó yọ ní ìsìn nǹkan Ọlọ́run ló mọ tí ó mọ̀ lọ nú èrò ọkàn wọn pé ṣé àwọn náà fi ń ta káàdì báyìí pé orí ló mọ̀ kó àwọn yọ. Imagine kan náà wà lọ́mọ bìlífù pé lóòótọ́ bóyá ìjọba kan ló wá já wọn kú. Bẹ́ẹ̀ ni wọ́n ń wojú arábìnrin kan wọ́n ní ojú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ wọ́n ní Ọlọ́run ló mọ èrò ọkàn rẹ̀ bẹ́yẹn lára àwọn tí wọ́n dóòlà ní o. Bó lójú rẹ̀ ò ṣe ní kọ́rẹ́ lọ́wọ́ kán kó yàn jáde nínú àhámọ́ tí gbogbo wọn ti ń wò pé ẹ fi ọwọ́ àlàáfíà ọwọ́ ayọ̀ gba àwọn ẹ embrace àwọn ẹ tọ́jú àwọn ìmí inú wọn bó ṣe wà yẹn pé yóò ti ní lọ́kàn pé òun ò ní tòsí mọ́ láyé kò sì yẹ kán tòsí mọ́ torí ẹ ti fojú wọn ráre jù àwọn ló yẹ kẹ́ ẹ dáàbò wẹ̀ yín lẹ́mẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ mo rí tán ẹwù bọ́n ṣe ń sìn wọn lọlé mo ní ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ ló yẹ kó ṣe arìnjí wọ́n ṣe máa kó wọn lọlé ilé ìtọ́sẹ̀ ìfilẹ̀ lọ́sítù sóyẹ kán ti yá sáré mójúkò lára wọn àmọ́ wo ó yẹ kán kọ́lé fún wọn kán ra mọ́tò fún wọn ẹni rárá kán tọ́jú wọn torí kí níyẹn kò ní kó lára tán ká nílò òyìnbó ni kò tí ẹ̀ ṣẹlẹ̀ ńlò òyìnbó rí ṣùgbọ́n anything to close irú nǹkan bẹ́yẹn tó bá ṣẹlẹ̀ tán sì rí wípé àwọn aláṣẹ ìlú ló yẹ kán dáàbò bò ló yẹ kán ṣe ẹ̀tọ́ tó jẹ́ pọ́n náà kùnà kò lè rí bákan náà mọ́ fún irú ẹni bẹ́ẹ̀ tó bá wà position yẹn. tó bẹ́ẹ̀ bí tá a ti ń sọ ni bọ̀dà Abíkẹ́ náà ti ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n dára rẹ̀ láàmú fún mi lọ́rọ̀ sọ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Bíkẹ́ o. àyà kí ló wí kì í ṣe bọ̀dà Bíkẹ́ o. àyà ò sì ti jẹ́ ń ṣe introduction sáwọn aráalé pé èèyàn kan wà tá a lè lo analyst kí ló sọ àbí ẹni pé gbọ́rọ̀ tá a sọ lọ́jọ́ sí. ó ní wọ́n fẹ́ lò fún campaign lòdì sólódò dẹni ó lóun ló ń bí wọn nú
lóun wá disappointed ṣùgbọ́n ká tó lọ sọ́dọ̀ ẹ̀ a ní lò ju 1 minute sí 2 minutes lọ lọ́dọ̀ bàbá yẹn ó sọ̀rọ̀ tó make sense lóòótọ́ àyà ti gbé sí mi létí ṣùgbọ́n ẹjẹ́ adélẹ́gbìmọ̀ asòfin kí n sáré fún yín níròyìn níbi tí a ti gbọ́ wọn sọ wípé ilé-ìgbìmọ̀ asòfin ti buwọ́lù 50 million naira owó gba ilé ìṣọwọ́ náà di eléyìí múná ẹ máa fi ra oúnjẹ sílẹ̀ ẹ máa fi ṣètọ́jú ara yín títí dìgbà tí a fi ronú kankan ńlá tá a ṣe fún yín torí kò gbọ́dọ̀ jẹ́ owó tán máa fún gbogbo wọn rè kò gbọ́dọ̀ jẹ́ owó yìí nìkan jàre kò gbọ́dọ̀ jẹ́ owó yìí nìkan 50 million mélòó gbogbo wọn 40 something àbí 40 something gbogbo wọn tán bá fi pín 1 million point 1 àbí 1 million and 50,000 owó ti tán owó gidi nìkan fún wọn o kàn náà mọ rántí kó pàrònú wọn rẹ kàn mọ rẹ́rìn músẹ́ báyìí kàn mọ wò wípé kàn mọ jíyàn gbé wọn lè rò bẹ́ẹ̀ ayé onísọkúsọ ni ọ ṣùgbọ́n kínú wọn dùn wípé àtúbọ̀tán pé wọ́n já àwọn gbé tọ́lọ́run sì dóòlà ẹ̀mí àwọn. àyàwó ni ọ̀gá mi àwọn tí èèyàn wọn kún kọ́ mo ní wọ́n á ṣe papambarì fáwọn yẹn o wọ́n á ṣe papambarì fún wọn gidi ni owó ò lè ra ẹ̀mí wọn padà o in fact àwọn tí ò kú ìgan owó ò lè ra mentality wọn padà state of mind wọn ṣùgbọ́n yóò dìbì kan jọ kan bá wa tọ́jú opó tí àwọn méjèèjì tó kú fi sílẹ̀ kan jọ ó dá o ẹ̀já wa gbọ́rọ̀ lẹ́nu analyst ọ̀rọ̀ wọn dùn mọ̀ràn. I'm not only disappointed but surprised because I don't know what Makide's statement calling your United Nations to prove, I don't know, is it the kidnapping or the recovery of the children? I don't know what he's intended to achieve because this is something that happened. These children were in the bush for over 56 days? Yeah. For 56 days. He was in the state. He couldn't bring them out for 56 days. And then people sacrificed their life. Soldiers died. Security agencies died. Even Ameteko, I understand Ameteko people died. And those are members of his security in the state. Instead of him to sympathize with the family of those who died, he's calling on United Nations. To do what? To achieve what? For instance, Chibok girls were kidnapped well over 60 years ago. Close to 60 years ago. Not all of them have been recovered up to now. Why has he not called on United Nations to play a role here? What role has United Nations got to play? Rather than for United Nations to congratulate Nigeria for securing the release of these children. You know, the last time I spoke on this your program, I did say that the federal government is trying to take over the whole security of the nation for itself unnecessarily. The first article of the Constitution says that those who are ruling, the president, the governor, and the local government, the oath they sign, the Constitution says that is to see to the welfare and security of its citizens. The president signed that oath. Makinde governor signed that oath. Local government chairman signed that oath. So why must it be only the president trying to cover the 36 states of the federation? It's not possible. I think that we should place it squarely. You know, security, civilian securities in every state should be in the hands of the governor because he's the chief security officer of the state. And he has signed the constitutional oath that security and welfare of citizens is his first assignment. To that extent, we can say that Makinde has failed. The presidency needs to make it very clear. Every state protect your people. When the problem is beyond the state, the federal government joins. Of course, federal government will make available the ability and everything. But the governor, it should be the governor's first responsibility to recover anybody that is kidnapped. In fact, they should make it known nationally that if anybody is kidnapped, whether it's school children or individual, the first person they should report to is the local government chairman and the governor. Those are the people that they should report to, not even the presidency. Because if Makinde knows the oath he signed and his duty, he would not be saying what he's doing, because what he's trying to do is to undermine the efforts of the federal government and to discourage the security agencies who did this work. Okay. The whole world is applauding the government for being able to recover these people. They know that this security challenge has been there before the president. And now that it's coming close to election, they are trying to use it for campaign so that people will say, oh, the president is not able to secure security of the nation. I think we must make it known that it is the governor's first responsibility. Every governor knows the bush, the wilderness, the forest that is in this location. The president does not know the forest that is in your state. It's the governor that knows it, which is local government chairman. President does not know the bush that is in the Sokoto state, or in Katsina state, or in Borno state for that matter. President does not know. Okay. The presidential team are far off from there. Okay. So what I'm saying is that I'm disappointed that Makinde is bringing that kind of thing. I understand he's going for presidency, but this should not be the way that he should do it. ó rẹ̀
ẹ káàbọ̀ padà ọ̀nà ẹ̀lẹ́sìn gbọ́ nígbà táwa kó gbogbo ẹ̀pọ̀ náà kí ni gbogbo wọn ń sọ fún bọ̀dà Ṣèyí Mákindé wípé ẹ rè sọ́ra yín ẹ tọwọ́ ọmọ yín bọ́ṣọ ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ẹ mójú táwọn aráàlú gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yìí èèyàn mọ́ lose guard ni àwọn ọ̀tá tó sì ń gbèrò àti tún ṣiṣẹ́ láabi Ọlọ́run ti ẹ̀jẹ̀ ká sì rí tú kámẹ́ tó wà níbẹ̀ torí báwọn ṣe ń fẹ̀sùn kàn jọba làwọn èèyàn fẹ̀sùn kàn wọ́n náà ẹ̀yin lẹ́gbùra yín ràn ẹlẹ́gbẹ̀ẹ́ helicopter wà àárín kankan ẹ̀ ń fọ̀rọ̀ wọn ẹ̀ ń fi ṣe òṣèlú kí ló kan àwọn tán jí gbé lọ pẹ̀lú ọjọ́ tẹ́ ẹ̀ declare àtọjọ́ tẹ́ ẹ̀ declare tẹ́ ẹ bá lẹ́rìí rẹ̀ kò ní ìdíkẹ́ wa mọ́ forí àgbò méjì sọ́ra wọn ẹ mẹ́rin jáde àní rí jù bá lọ́nù ìròyìn tòní jáde ká mọ́ fagúnjò àyà ti ń dóde wà nímọ́jú pẹ́rẹ́pẹ́rẹ́ báyìí bí egbèrè pé kẹ́kọ̀ọ́ ń sáré gbé àwọn èèyàn wa débẹ̀ torí asúré tètè kò ní kọjá ilé ó ní torí pé asúré tètè ní wojú ọjọ́ arìnbẹ̀rẹ̀ ń wojú àwọn èrò pé kí n mọ́ wojú àwọn èrò mọ́ kí n mọ́ rìn bẹ̀rẹ̀ kí n wojú ọjọ́ táìmù ti lọ ó dá o àwárá yìí o ẹ jẹ́ kí n mọ̀ ṣe gúdùbà yìí ní ìkórìtà yìí àáfìrè pàdé lọ́la láti Èdùmàrè bá dénú yín báyìí ẹ bá yọ bí ọwọ́ bá dilẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó kó mọ̀ ju 5 likes lọ God bless you and I love you ire lójú owó orí asífìlà bẹ̀rẹ̀ ètò àfi kí Ọlọ́run àtúnwá yin Ọlọ́run nígbà tá a parí ètò torí òní ìbẹ̀rẹ̀ àti òpin alpha àti omega ẹ mọ́ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run on my behalf ẹ mọ́ béèrè nǹkan kan o gbogbo àtẹ bá ń gbàdúrà bẹ́ẹ̀ bá rántí Ọ̀gbẹ́ni Bobby Àtàyà ẹ mọ́ béèrè nǹkan kan o àwọn ò ní request kankan o ẹ kàn sọ fọ́lọ́run pé Ọ̀gbẹ́ni Bobby Àtàyà ni a mọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o gbòjúbà náà lọ ayá gbé wa débẹ̀ náà abalẹ̀ ń bára ìyàwó àtúnrà yìí o. ó mà tún kí n káàbọ̀ sínú abalẹ̀ ń bára ìpápàpà láṣẹ ẹjẹ́ àyà lọ́dọ̀ ẹni tó sì gbà kan jẹ́ ex-DSS ADG ọ̀gá ni wọ́n ganu sí máìkì mo yọ̀rọ̀ kan gbọ́ lẹ́nu wọn ni wọ́n ní lára àwọn afurasí tí wọ́n mú ní ti oríire Ọ̀yọ́ tí wọ́n jí àwọn ọmọ Èkó tí wọ́n mú ní òkìṣe léyìí tí wọ́n dojú ìjà kọ nínú igbó eléyìí tí wọ́n mú wọ́n ní mẹ́rin ti kú ibo náà kú sí sákàtà wọn ni ṣé lẹ́yìn ìgbà tán mú wọn ni ṣé nígbà tán kó wọn bọ̀ ni bó ló ṣe jẹ́ àgbọ̀ lónìí wọ́n sọ àwọn àfilé ọ̀rọ̀ míì o ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ wọ́n sọ̀rọ̀ sí bọ̀dà Ṣèyí náà mú gbogbo ayé ló sàn bú Ṣèyí Mákindé ó mà ṣe o ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ lẹ́nu wọn tààràtààrà. Transparency, that's why it's a security operation. It is not an operation that is supposed to be carried out on the pages of newspapers or on radio or television stations. If you permit me, you give me time, I will take you through the operation. In the first place, the terrorists chose the Orire school abduction for a purpose. The purpose is to pressure the government to release their leadership that have been arrested and are being prosecuted by the service, especially counting on the fact that the president is a Southwesterner and the media in Nigeria is inclined toward the Southwest, so there will be a lot of pressure, and that is good for them. Unfortunately for them, that was not to be, because the service went into other activities, especially the arrest of their own their own assets, like their parents, their wives, their children. All of them are collaborators. Don't mistake me. It is not just picking them for the sake of picking. All of them are collaborators. So they are all subject to be picked and interrogated. Upon this happening, the terrorists now opened communication with the service and asked what needs to be done. And they gave those conditions. Those conditions were denied flatly. And the terrorists now were put under pressure. The pressure was transferred from government to them, and they had to now look for a way out. They knew that if anything happens to these children, their own people who are in custody will also suffer the same fate. So the option of killing any of them was out of the issue. Now the problem to them was how to resolve the matter amicably. Amicably in the sense that they wanted a lifeline. And that lifeline did not come because the security forces did not accede to it. In between, there was a congregation of security forces. That is the synergy I had somebody talking about in the last clip. There was a congregation of security forces, and positions were taken after the location was isolated. And the whole community around that place was dominated. They were denied access to food. They were denied access to weapons. Their informants were taken out and used as assets. Videos of all these operations were ferried to them, and they saw that they had no option than to surrender. It was in the process of closing in on them after they were encircled that the three forces from the police, army, and other security services that were lost,
through IED. They marched on IED and they were killed. So getting to the level where they were to be annihilated completely, they gave out the children, thinking that that will resolve the matter. After the children were successfully resolved, the forces engaged them. Unfortunately for them, all of them were all surrounded. They were engaged. Some of them were eliminated, and about 4 of them were critically wounded and picked, and the other ones among them were picked with the minor injuries. The 4 of them that were critically injured died in hospital, while the other ones are being processed to be prosecuted. So it is not an issue of transparency not being there. At every stage in operation, there are steps that needs to be taken. At the right time, if time permits, the nation will see every detail of what has happened. After all, the thing has now become a matter of public public interest. So it is not going to be swept under the carpet for whatever reason. But I think the time is not right for all these kind of comments to be made on the operation. I think we should be eulogizing the state services, and other security services for doing what they have done and doing it very well. Oh no, let's go and kiss and let's go. Mẹ́rin nínú àwọn tí wọ́n kó sí hospital. Wọ́n kú sínú jù, wọ́n kú sínú Ọ̀yọ́ National Park o. Wọ́n wá kú sí hospital ni wọ́n ní 4 lára àwọn ti kú náà báyìí nítorí àwọn náà gbọ́gbẹ́ gidi. Bẹ́ẹ̀ náà ló tún mẹ́nubà wípé ìdí tí àwọn wèrè yìí ṣe gbé ìgbésẹ̀ yìí náà ni wípé wọ́n fẹ́ fi dojúkọ ìṣèjọba olódòdẹ wípé ṣé bí ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ náà sì ni oníròyìn pọ̀ nílẹ̀ Yorùbá. Tí àwọn jọ ṣètìlé fi jó wọn mọ̀ páwọn dánìkan sí oúnjẹ ni. Ìjọba wọn lọ́wọ́ sí iṣẹ́ oúnjẹ burúkú tán ṣe. Kí ló wá fà á tí n tán ṣe nílẹ̀ Yorùbá yìí pẹ̀lú adúrú àṣeyọrí táwọn Haúsá wa ń pariwo pàápàá jùlọ ní Borno, Plateau, Benue? Kí ló dé tí wọ́n lè replicate irú nǹkan báyìí? Kí ló dé tí wọ́n lè gbérú ẹ̀ náà kalẹ̀? Ẹ jẹ́ á gbọ́ èsì tí bàbá yìí fi dá wọn lóhùn. Àyà kí ló wí? Ṣé pé nǹkan rẹ̀ ń wo àwọn náà? Wọ́n dá wọn lóhùn. Kán rè kọ́ bí wọ́n ṣe ń wùwà àlàáfíà, kán tiẹ̀ kọ́kọ́ rè yọ sàríà kúrò lọ́rọ̀ wọn. Wọ́n rí wípé gbogbo ẹ̀ ó dùn yóò padà sípò. First of all, I want to address the issue of trust deficit. Nigerians, please, you should learn to trust your servicemen. These people are working hard and they are achieving successes in their own way. For every successful operation that you see against Nigeria, more than 5 to 10 such operations must have been foiled. And these are no easy successes to achieve. So the issue of trust deficit should please be closed. Nigerians should align with their servicemen. They should cooperate with them, give them time, give them understanding, and give them all the necessary cooperation that they need to be able to do what they have done. Be that as it may, coming to mass abductions in Borno and other locations in the country, I want you to understand that every case, every security operation, every case has its own dynamics. What happened in Orere might not be the same as what is happening in Borno. And those dynamics that I told you, the political aspect and other considerations that weighed on the minds of the terrorists to go into Orere are not the same considerations given to the issue in Goza. I am from Goshe, and Goshe was attacked. A lot of our people are still in captivity. Our circumstances are completely different from what happened in Orire. DSS has capacity, but every operation has to be approached depending on its own dynamics, in all its own difference. Look at the situation in Plateau, for example. A lot of people are saying, why are there no intelligence on them? The problem in Plateau, if you look at it critically, has a lot to do with the retaliatory attacks. When you attack a Biro man and kill him, as a Fulani man, you should know, without anybody giving you intelligence, that you are going to be attacked by Biro people. And if a Biro man should attack a Fulani community, raise them to the ground and kill people and rustle their cows, nobody needs to tell you that they are going to come after you. So these are the differences that Nigerians have to know regarding the kind of operations that was carried out in yes. díẹ̀ tó nínú nǹkan ní nǹkan ṣùgbọ́n èmi àtàyà ojú ara wa nígbà tí bàbá yẹn dé ìkórìtà tó ti sọ wípé kí ọmọ Nàìjíríà trust àwọn security force àwọn security force náà láti gbìyànjú dáadáa ṣé ẹ rí bàbá ń bọ̀ ọmọ Nàìjíríà náà wípé ìnígbàgbọ́ yín ti pọ̀ jù nǹkan kan ló fà á o bó ti ẹ̀ jẹ́ pé àṣejù tiẹ̀ náà pọ̀ wọ́n mọ̀ béèrè bí ẹni wípé kò rí ìlì ni
ọlọ́run ó ṣàgbẹ̀yìn méjèèjì lọ́wọ́ ara yín ṣùgbọ́n wọ́n ní ká celebrate wọn lélẹ́yìí o wọ́n ló ti pẹ́ tẹ́ ẹ ti ń rí ìjákulẹ̀ tẹ́ ẹ sì ti ń criticize wọn lélẹ́yìí tí wọ́n tún wá ṣe dáadáa ìbábá wá rí èèyàn tó fẹ́ sọ dáadáa wọn di burúkú wọn ní kélé ó gbé o ní rí jù báyìí lọ àwọn èèyàn expect kí n lo kíní olúwo ẹni tó lọ òwò gan tó jẹ́ VDM wọn náà fi joyè kan mo ní àwọn náà mọ̀ ń tán ṣe o torí kì í sóò nìkan náà fi joyè mo ráwọn ọmọ Saudi méjì náà ń bẹ mo ní ẹja ní sùúrù òkun ìhóoru káwa ruru VDM fúnra ẹ̀ tó lọ gan tán fi joyè kì í kú ṣeré oyè ilẹ̀ Yorùbá oyè gbogbo Nàìjíríà sọ́ba kan wà tí ń fi ìyẹn joyè gbogbo Nàìjíríà olúwo ìṣàn tó dáa wò náà ṣùgbọ́n VDM gan ò tí ì upload ẹ̀ ṣe kí wàá lè fẹ́ upload ẹ̀ VDM ò tí ì upload ẹ̀ sórí kíní ẹ̀ kankan ẹja ní sùúrù yóò nídìí tí ṣe ń fún gbogbo wọn lóye tí ò kò tí ẹ̀ yé mi oyè òòṣà kí ló kan ẹbọ olóò gbàgbọ́ ní òòṣà kí ló kan òòṣà pẹ̀lú oyè tó tún fún VDM kíní kan of Nigeria of we're confused. ó dá o ẹ bá pín wá dénú yín o àfìrìpàdé lọ́la láṣẹ Ọlọ́run ká sùn láyọ̀ ká jí láyọ̀ love you.